Yes, as you can see, our men are on ground. We are looking for Fulanis men inside bush. We are looking for Fulanis men. We are here in Nsuka, Enugu North, Nigeria, district. As you can see, more men are dropping in. More men are coming in. As you can see, men at work. You see? You can see? See our men. Boy, leave our land. There are many. Mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní o lábala lérè fìtá mọ́ gbà yọjú náà ni ibo la gbà yọjú láti Nsukka láti ń gbọ́ ariwo leave our land, ariwo ìbọn ó dàpọ̀ mọ́ ariwo ẹ fi ilẹ̀ wa sílẹ̀ àfẹ́yìn. Mo kọ́kọ́ rò pé àwọn báńdíìtì náà léwọ́gbó ìró ìbọn tí mo sì ń gbọ́ kì í ṣe àwọn oní pump action. Bẹ́ẹ̀ náà ni wọ́n pa màálù rẹpẹtẹ, àwọn tó ní màálù ti sáwọ́gbó ìfẹ́ àfẹ́wé leave our land, àwọn làwọn ò fẹ́ wọn mọ́, àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá criminal ni wọ́n àbí wọ́n ṣe criminal tí wọ́n ní wípé àwọn ò fẹ́ wọn mọ́. Lórí ilé àwọn mọ̀ra wọn kan náà tán ganu sí máìkì ní iléeṣẹ́ ìròyìn àwọn Haúsá kan tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé kán mọ́ ganu sí máìkì nípa Sunday Igboho wọn sọ̀sọ́kúsọ náà ju o, ṣùgbọ́n wọ́n ń sọ pé kí Sunday Igboho kó jọ kó fi ẹ̀rọ wẹ̀lẹ̀ kébò sí o, àwọn àtàwọn Fúlàní tí ń live wọ́n ti jọ mọ́ wọ ara wọn tipẹ́tipẹ́, àwọn ń wọ aṣọ wọn, àwọn náà kò ní. Mo ní gbogbo tí àwọn apààyàn Fúlàní ń ṣe Ọlọ́run ó jẹ́ òkan yín o, gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbèsè wọn lẹ́yìn o, kò sẹ́ni tó sọ wípé àti ìjọ líìfù tipẹ́tipẹ́ o, ṣùgbọ́n ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn lé wọn kúrò lórí ilẹ̀ wọn ni àwọn ò tiẹ̀ fẹ́ fi division sí àwọn pààlà sí wípé àwọn kan dá àwọn kan ò dá rárá. Ìbá wa làwa ń sojú ayé ta ní àwọn kan dá àwọn tí ò dá lábẹ́ lé làwa náà sì mọ n tó jẹ́ ká mọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, àwọn eléyìí wọ́n rán yàn kankan, wọ́n rán ìjọba o, ọ̀kan yìnbọn lọ tàkòtàkò ní o, kán wá jọ o, torí àwọn eléyìí tó kó bọ́lá ní wọn ìsọlọ́pàá o, ara àwọn security outfit tán dálẹ̀ ní ilẹ̀ Igbo to be precise ní Nsukka òun lélẹ́yìí o, ìbọn gidi náà sì kò lé wọn lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣe dáadáa fún ìran Yorùbá o, ẹ kó ìbọn gidi fún ìró ẹkùn o. Náà wá ló dífá bí tá à ń lọ ní ìsìn àti Nsukka yà lówèrè níbi tí àwọn fìjìláńtẹ́ tí wọ́n ti ń fẹ̀hónú hàn níwájú police station kan. Mo ní kí ló ṣẹlẹ̀, wọ́n ní DPO bẹ́ẹ̀ ló gbàbọ̀dé o, wọ́n ní ọwọ́ tẹ afurasí ọ̀daràn bandit ni o tó sì jẹ́ ọmọ Fúlàní náà bá mú náà bá ṣe bọ́sẹ̀ ṣe sojú náà bá kó àwọn náà lọ sí operation táwọn ń dáàbò bòlù, àwọn ò ní gbà gbogbo ayé ni ó bọ̀ dà sí ń tán sì ti lè fi jó o. Wọ́n náà lẹ́tí rí yẹn o, wọ́n ní àràmé ìrírí ni o, àwọn làwọn ń dáàbò bòlù DPO kan ní Àgbàlá police station. Wọ́n ló wáá kó àwọn ọmọ àwọn fìjìláńtẹ́ sí àkàtà rẹ̀ ń fìyà jẹ wọ́n nítorí wípé àwọn fi ojú ìkan lára àwọn Fúlàní darandaran tó ń jiyàn gbé tán sí ní ẹ̀rí rẹ̀ tán gba ẹni tó jí gbé lọ́wọ́ rẹ̀ tán sì sojú rẹ̀ bó ṣẹ̀ṣẹ̀ sojú pé wọ́n wá mú àwọn èèyàn àwọn pamọ́ àwọn onígbà o. Wọ́n ní Obi Bezena and Igwa axis of Owerri West ló ti ṣẹlẹ̀, wọ́n ní dandan ni kí DPO yẹn kókó ń lu àwọn. Níbi tá a ti ń sọ yẹn lọ́wọ́ àti ìkófà rẹ̀ ńlẹ̀ tí fámìlì fi ń ṣẹ́ o, wọ́n ní káwá máa dúpẹ́ lórí ayé àwọn ọmọ ológun Nàìjíríà o. Wọ́n ní lára àwọn tó ń dojú kọ àwọn agbésùmọ̀mí ni wọ́n kófìrí ara fún wọn wípé wọ́n ti lé ambush lẹ̀ fáwọn náà bá dúró. Ẹ wò ibi tí ambush tó ti dún àdó lóró IED pẹ̀lú jìnnìjìnnì pẹ̀lú ẹ̀rù lára ni wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wọn wípé orí ìyá àwọn kó àwọn yọ orí àwọn ò gbàbọ̀dé, pé ẹlẹ́dàá àwọn ò sì burú ṣàdédé àsáwọn wèrè yẹn àṣé wọ́n ti lúgọ sínú igbó náà bá bẹ̀rẹ̀ sí yìnbọn takotako. Wọ́n ti rò wípé kíní IED yẹn ti mú wọn náà bá dàbọn bolẹ̀. Abẹ́ẹ̀rí ó ní kó síná bọ́lẹ̀ wèrè làwọn ará bíi gbogbo ìgbà tí wọ́n bá fi IED síbì kan kẹ́ ẹ ti mọ̀ wípé wọ́n wà lára. Nítorí ẹ̀ mo sì sọ lọ́jọ́ sí pé kán jọ gbogbo ìgbà tí Ọlọ́run bá ti kó wọn yọ tàbí tí nǹkan kan ṣẹlẹ̀ kódà kó jẹ́ IED yẹn pa wọ́n kán náà mọ́ fi bẹ́ẹ̀ lẹ̀ bọ̀rọ̀ kán rí páwọn gbé nǹkan kan síbẹ̀ ń ló wá dífá àwọn tẹ́ ń wò. Lójú pópónà Sókótó sí Zamfara wọ́n níbi ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà ní ṣẹlẹ̀ lọ́hùn yẹn náà dá wàhálà alẹ́ náà fẹ́ lójú délẹ̀ Yorùbá kò sí rẹ̀ ńlẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Wọ́n ní lójú pópónà báyìí oníkálukú máa ń wọ̀ tún wò sí ni mọ́ bàbí kan jẹ́ nítorí ẹ̀rù bandit.
olóyè lágbára o nǹkan yan ogun bandit lọ́tún lọ́sì hàn gan-an lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ eré àwọn kan tún mú jókòó lẹ̀ báyìí wọ́n ń retí kí bandit kú lọ́nà. Ó dà ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ wá sáré yà ní Benin níbi tí ọwọ́ ti bá arákùnrin kan afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lòun ó lóun ìṣe bandit ṣùgbọ́n nọ́mbà wá àwọn nínú ẹgbẹ́ òkùnkùn kan yóò fẹ̀nu ara rẹ̀ dárúkọ rẹ̀ ó so ọkọ rẹ̀ náà ẹjẹ́ agbọ́lẹ́nu rẹ̀ bọ́mọ sí fáìn tó síngbọ̀nlẹ̀ ṣe lè lérò pé ọmọ ẹlẹ́gbẹ́ òun ní nọ́mbà wá àwọn ni ó lóun ò pààyàn rí mo ní nọ́mbà wá òun ní pààyàn. New Black Movement of Africa, aka what? Black Axe. Black Axe. Another name again? Aye. Aye. How many people have... None, sir. How many people have you initiated into your cult group? No specific number, sir. But you have done many. And what is your position in this group? The number one. The number one. The number one is here. And you can see him. The number one is here. And maybe after this parade, if you want to have one-on-one with him, we are going to allow you to do so. What are you doing with all the very powerful guns with them? The guns were given to us by the former leaders. Former leaders? Yes, sir. To do what? It's usually for initiation. Initiation? Yes, sir. So they are part of handing and taking over? Yes, sir. Oh, so there's continuity in your government? Yes, there's continuity in your government. After your own tenure, are you giving somebody to hand over to? Do you have somebody you want to hand over to after your tenure? That's the rules, sir. Yes, sir. That's the decision. Decision of the group. Okay, we are going to... ibi tí a tẹ àwọn ọmọ wa fún àwọn gómìnà ní Ògbómọ̀ṣọ́ lórí àwọn babaláwo tí wọ́n lóògùn mo sọ fún wọn ológun ìgbé abẹ́ẹ̀rí ogun àbẹ̀wò sísùn kí wọ́n sóògùn yẹn fáwọn jagunjagun kan wọ́n ti ní àwọn jagunjagun ní àwọn jagun so kí wọ́n bá àwọn náà yẹn sì máa babaláwo ní wọ́n sóògùn fún jagunjagun so ẹ̀yin olóyè tẹ́ bá fẹ́ balógun àti ike bá sọ bá èkó lóògùn dáadáa náà babaláwo kí wọ́n sóògùn fún ike bá lọ sórí ẹ̀rọ bá kó àwọn ọmọ wa ní èmi náà pé àwọn tó lè ṣiṣẹ́ yìí nítorí èmi ń fìgbà yìí mo fi ń dágbà yìí mo ní pé àti pé AK-47 DMD DA RPG Robert Opegene drums èmi náà pé àti lè jà intelligent èmi náà èmi ọ̀ máa ń pa oògùn tó lè ṣe báwọn tí wọ́n máa ń pa oògùn tó lè ṣe tí wọ́n sì máa sóògùn owó káwọn èèyàn lórí tẹlifíṣàn àtàwọn pásítọ̀ tí wọ́n fẹ́ báwọn bá síkì ọsùtù yẹn máa ń lọ ṣùgbọ́n tó máa dọ́là síkì omi ni kó gbé wá wọ́n gbàdúrà fún ó mà ṣe ò ẹ sáwọn ìbínú pé mo kàn jálu ọ̀dọ̀ olúwo láti ọ̀dọ̀ ọmọ tí wọ́n interrogate lọ́wọ́ nọ́mbà wá àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀rọ̀ rẹ̀ náà bí àjálù nítorí wípé ṣé àwọn ọmọ tán kó lọ ló fi ń ṣe ẹ̀ lójú ara rẹ̀ òun ò bá tiẹ̀ wá mọ́ tí ń ṣe ọ̀gá ọlọ́pàá tó jókòó síbẹ̀ náà mo mọ̀ kó fẹ́ fi àwọn olóyè tán wà lẹ̀kẹ̀ sọ́rùn yẹn tán jẹ́ ti ìbílẹ̀ ó fẹ́ fi wọ́n pa ni o ṣùgbọ́n ṣé tọ́pìkì eléyìí ṣó gba kéèyàn máa fi ṣàwẹ̀dẹ̀ ọ̀gá ọlọ́pàá náà jókòó bẹ́ẹ̀ ìwájú ń rẹ́rìn àwọn babaláwo kan àwọn oníṣègùn kan àwọn ẹ̀tún wá ga kámẹ́rà síbẹ̀ táwọn ọmọ ọlọ́mọ sì wà nù gbèkùn so make sense ó borí pípé wá sá ogun tó yẹ ká mọ gbọ́n sí is a serious thing tán bá gba àwọn yẹn jáde tán ó lè padà wá mọ́ ṣe content tó tá a mọ̀ mọ́ ṣùgbọ́n pípé wá kéèyàn máa fi ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ kọ́ máa fi pàwọ̀ ẹ̀dẹ̀ àwọn táwọn ogun ṣe èmi àwọn ogun ṣe o kí ló kàn ẹ́ pẹ̀lú àwọn tí ń so ogun ní tó bá ní kó jáde fẹ́ni fáwọn ẹlẹ́ni ilẹ̀ fáwọn ẹlẹ́ni ilẹ̀ fún lóògùn ilẹ̀ fún ní bíbélì ilẹ̀ fún kúrán gan lẹ́yìn tí wọ́n bá mọ̀ ní kó o fi ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba kí ni ìwọ fẹ́ ṣe wọn náà sá ló lágbára ju àwọn ológun lọ pàjùwọ́ náà kò tí ì jáde pé tí a kó mẹ́ẹ̀já yà lọ́dọ̀ sí Mákindé o wọ́n fún wa lọ́pdéètì láti bẹ̀bẹ̀ náà làwọn ọlọ́pàá náà ń sọ̀rọ̀ torí wọ́n láwọn alákatakítí kan wọ́n ń gbé àwọn ìròyìn fògànà
nípa pé wọ́n ní àwọn kìrìsìtẹ́nì kan àwọn pásítọ̀ kan ọ̀nà wà ní ọ̀nà kóbọn ọ̀nà tàbọn fún àwọn tó jí ọmọ gbé ní Oríire lọ́yọ̀ọ́ l'Ógbómọ̀ṣọ́ àwọn ọlọ́pàá ti wá dìbò ń kẹ̀sùn bí Kọ́lá ti sọ ilé ìtafẹ́ sọ ń bí ó ní í ṣe pẹ̀lú àwọn tí ń wakùsà tán fẹ̀sùn rẹ̀ kan bọ̀dà sí Mákindé wípé wọ́n láwọn ọmọ Fúlàní kan ń wakùsà tán sì ń gba ìgbẹ́tì Ṣakí nǹkan gbé jáde tán ń gbanú oko wọ́n sọ iye tán ń gbà wọ́n kan ní 12,000 lọ́lọ́kadà ó gbà ṣùgbọ́n tó bá ti dé ilẹ̀ Haúsá tán ó níye tí wọ́n ń dààmú ní kúrú kẹ́rẹ́pẹ̀rẹ́ sí ìyá àti gómìnà Bauchi yẹn Ọlọ́run ni ó tú wọn láṣìírí ṣùgbọ́n bọ̀dá kan ló wá ní àṣírí wọn ti tú sóun lọ́wọ́ ń tòun o ọ̀dọ̀ brọ́dà mi bàbá mi dáadáa White Lion ni mo ti pàdé wọn àjò sọ lónìí gbogbo àṣírí tán tú àpò kan pọ̀ méjì àwa náà àfojú sùnùkùn wò pé jọgàtè kò jọgàtè ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀ o ó ń ṣe gàtè àrínjà náà ló ti wá bọ́ sí títí ń catwalk á rí gbogbo ohun tí ń fi ń catwalk lónìí. òun náà lẹ sì rí àwọn fọ́nrán tó ń pín lára àwọn fọ́nrán tí àwọn èèyàn ń pín látàná rè wípé ẹ wá wo àwọn ọlọ́kadà yẹn gangan rè wípé wọ́n bá sọ̀rọ̀ ẹ̀rí wà pé ọ̀nà ibi tó ń gbà rè àwọn mọ bíi dáadáa wọ́n ní bẹ́ẹ̀ ni òun ló wá dífá Ọ̀yọ́ National Park náà tá ń lọ akófìrí àwọn fìjìláńtì àwọn ọlọ́dẹ kan tán náà lọ bẹ̀ wípé sẹ́ẹ̀ mo sì gbọ́ wọn láwọn Àgbẹ̀kọ̀yà náà ti múra wọ́n ní àwọn ọmọ pé tó tó báyìí ní inú igbó yìí òun lẹ́ẹ̀mọ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ iṣẹ́ tí Sunday Igboho ń ṣe iṣẹ́ akọ gidi wọn mọ̀. ó dọ̀ Ọ̀yọ́ National Park ọyá àlẹ́nu pé àwa gan ṣe wàá fojú ara wa rí bó ṣe tó. igbó ńlá ni o. igbó ńlá ni o. ìṣèlú kékeré rárá. ó dẹ̀ yẹ kí àwọn ìjọba wọ́n tètè mọ tí wọ́n ṣe sí wa yìí. eléyìí kọjá gbóòórùn wọn lẹ o. ìṣèlú kékeré téèyàn kan lè dé orúkọ. tàbá wa sọ fún àwọn èèyàn táwọn èèyàn bá ń sọ pé ọyọ wọn ti kó wọn jáde ọyọ wọn ti kó wọn jáde omi tó bá mọ wọn ni wọn rẹ láti o. ìṣèlú kékeré o. igbó ńlá lè lè yẹ bó ṣe lọ ní. àárín igbó yìí lórí ọ̀kadà tó ń sáré gidi more than 45 minutes. 1 hour láàrin. almost 1 hour. 1 hour láàrin. láfi rin igbó yìí nìkan lórí ọ̀kadà pẹ̀lú eré. ẹ̀yìn sọ wọ́n bí náà ọlọ́mọ fàbú rẹ̀ bóyá lónìí sí rẹ̀ ìgbà burúkú ṣé ẹ rí bá ṣe ń sọ bẹ́ẹ̀ náà gan ni ó tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ ẹ wá wò bọ́n tán gbélé àwọn tí ń sọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn National Guard ẹ wò bọ́n tán gbélé lọ́wọ́ ìbọn pọ́ńpà kìíní ẹ jẹ́ àyà lọ́dọ̀ bá mi Sunday Igboho wọn lọ́nà fẹ́ gbójú àwọn síta kí gbogbo ayé rí àwọn tí wọ́n wà troubled wípé àṣé wọn ní nǹkan kan ṣe wọn ní nǹkan kan ò ṣe bá mi ṣe. káàkiri all over the world èyí ni 28/6/2026 ọ̀pọ̀lọpọ̀ rúmọ̀ ti lọ lóríṣiríṣi òmùdé sí àtúntò sọ fún ẹgbẹ́ olólùfẹ́ mi káàkiri pé àlàáfíà ni mo wà àwọn tó ṣe léṣe wọn ti wà ókè so ẹ̀yin bàbá níbí náà bá tẹ́lá sọ ètò ti tán lè tán náà ó dìgbà tí gbogbo àwọn kòlòrò ajínigbé tó ń dà wọ́n yẹn láàmú lórí ilẹ̀ wa tó bá kúrò láàbò sí ilé pẹ̀lú àwọn ilé ìwé ẹ̀sìn ìpínlẹ̀. ó dá òun náà lẹ́sìn báyẹn o àwọn kan lè ní àwọn ìka ẹjá wa lọ sí Ugeli ní Delta State mọ́tò tẹ̀ ń wo yìí accident ni wọ́n sì sọ wọ́n ní ó pa àwọn èèyàn lọ rẹpẹtẹ mo ní kí ló ṣẹlẹ̀ sẹ́ni tó wà á sóyó ni wọ́n ní rárá wọn náà ṣe gbèdé látàbúrọ́dù ni o wọ́n ṣe clear lẹ́kọ̀ọ́ wọ́n wá gbé wọ Delta lónìí wọ́n ní iná bá pàdé àwọn ọlọ́pàá lọ́nà lọ́lọ́pàá bá gba mọ́tò lọ́wọ́ rẹ̀ wípé kí ló dé tí wọ́n wa mọ́tò tí ò ní plate number ṣé wò ó ti gbọ́ lẹ́nu ọ̀gá àwọn ni wípé èèyàn kankan gbọ́dọ̀ wa mọ́tò tí ò ní plate number wọn àwọn ò fẹ́ gbọ́n kankan lẹ́nu rẹ o ó dé station o ló bá gba steering ló gba key mọ́tò bẹ́ǹsì ni o bẹ́ǹsì ọlọ́yẹ́ new model owó burúkú ló bá gba key ní bá ń wà lọ ìwọ náà ń wa mọ́tò tí ò ní plate number bó ṣe rí kọlu márúwá nìyẹn tẹ́ ẹ bá rí wọn ló pa àwọn èèyàn lọ rẹpẹtẹ olóhùn náà ń kọ́ só yẹ kó náà yé ni. So, what is? But the problem is how they come over here. And because he motor like this, so he get catchy. He get the steering. The problem is how they come over here. Let's see what the police do. New motor, I just saw this motor come back. Now the guy just takes the motor, I'm pretty sure. Police don't hold and just scatter the motor. Take a kick him. Now police, yo. My police drive. Worry about it.
How person go take survive it? Take survive. Yeah. Now when I see you, this one for Ogbeni happened just now about some minutes ago. Just now it happened here. See clown. For Ogbeni just now. Tọ́lá mọ́ sọ wa kó má jẹ́ àárín lọ́jọ́ ebi ń pọ̀ náà. Àwọn ọ̀gá wọn tó sì ń sọ̀rọ̀ fún wọn orí pípẹ́ làwọn fi ń ṣe àwọn ní tó jẹ́ pé tá a bá rán ọmọ níṣẹ́ irú àmọ́ fìtọ́mọ jẹ́ àwọn náà ìfìtọ́mọ jẹ́ o. Àwọn ọ̀gá wọn gbọ́njú hàn lọ jẹ́ wá lọ sí Àbújá lọ́dọ̀ CP gangan là ń lọ Commissioner of Police níbi tó ti ń kìlọ̀ fún àwọn ọlọ́pàá wípé ó lè láníkẹ́ wá mú ẹ mọ́ sọ̀rọ̀ ayín dolè ọ̀sán gangan o tẹ́ ẹ mọ́ ń lọ àwọn èèyàn lọ́wọ́ gbà extortion náà ń pé o ọwọ́ olè láàfin mẹ́yìn náà ẹ̀ ń tọ́ bá bá o mo sì jẹ́rìí rẹ̀ n tí ó ṣe ló sọ yẹn. We don't want to hear also stories of extortions here and there, stopping again and again, stopping Ogana Bugui and extorting them. You will hear that you will lose your it. And a thief is not supposed to be only a thief and a policeman. Then you say that thief, you don't pass, be careful. So we will choose one. It's either you will be a thief or you will be a policeman. So whichever you choose will be seen from your action. We are watching, we have ears on ground, we have people reaching out to us from various forums and giving us details about each and every one of you. You must be civil in your interactions with members of the public. Then finally, we have to be relentless. We should not get tired of chasing after them. Like I said, and it's applicable to everyone. If we notice, if we hear, if we see that one chance operates, traffic covers operate, splatters of the roads, there are some that will drag a woman's put in here. And if we hear that, believe me, I will remove you. There's nobody that will call me and talk to me about it. Maybe by the time I will leave here as the CP, they can bring you back, no problem. But when I'm here, I don't work like that. You understand? Like I said before, leave the bush to us, take care of the town. We will go out into the bush and take care of the bush. That's what we want. If we ask you to go to bushes now, you will be complaining that this one wants to do it. Is that not so? I say, okay, don't go. I will go myself. I'm not going to offense by doing that. Yes. So it means if I go myself and you are able to do what you need to do here in the township, it means you are incapable. No, that's the least that you can be asked to do. That's why you are DPOs, you are DCOs, you are area commanders and whatever. Is that not so? Yes. So play your game well, we play our own well. And then we are good. Ẹ tún bá ń gbé gbòòsà mẹ́sàn-án lèmi ó gbé fún bíi fún CP wọn ní Àbújá bàbá ń gbìyànjú àwọn ọ̀gá ní bá sọ̀rọ̀ yẹn o ẹgbẹ́lẹ́gbẹ́ àwọn DPOs àwọn náà tó jọ yẹn o wípé a ti mọ̀ pé ẹ̀ mọ̀ complain ẹ̀ nífẹ̀ẹ́ wọnú igbó òun ó sì léwájú ogun ọlọ́run ó bọ̀ ń lọ yóò bọ̀ ń bọ̀ ẹ̀yìn ẹ̀ one town tẹ́ ẹ bá tún wá dúró sí òun ò fẹ́ gbó sí o òun ò fẹ́ gbọ́ pé ẹ̀ ń lọ́yàn lọ́wọ́ gbà wọ́n bá mú ẹjọ́ yín déwájú òun ò ní gbà o kì í gbọ́ kì í gbà lòun ò lè rọ̀ mọ́ lọ́mọ fara kó kí àṣà nínú igbó òun fẹ́ mi òun wéwu lọ kẹ́yìn wá mọ́ jẹmùlà kẹ́ jókòó kẹ́ fẹ́ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kẹ́ ní ọ̀gá òsì ńlé kẹ́ wá mọ́ fọ̀rọ̀ sí àìsílé ológbò ilé ìdílé èkúté òun ò ní gbàgòjẹ́ o yóò dà fún yẹn ọ̀kẹ́ jẹ́ wáyà lọ́dọ̀ àwọn arákùnrin nípa ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn olóṣèlú tán para wọn tán yìnbọn lura wọn ní Ọ̀ṣun state kan mọ̀ ti jáde o ó náà fọ̀rọ̀ sí ńlẹ́nu ni ó ní kì í ṣe ẹgbẹ́ APC lè yìnbọn lu ń o ó ní èèyàn kan ló wá tán fọ́ọ̀sì ń sọ̀rọ̀ ó ní controversy ńlá lélẹ́yìí o propaganda ni o ìwọ tọ́lọ́ ń kóyọ torí kóyọ ìwọ náà tó tún ti ń sáré sọ̀rọ̀ kò dà. mẹtọrọ ẹsẹ lẹtọ láàárọ̀ táwọn ọfíìsà kan wá bẹ́ẹ̀ tán ní kan tọ́jú mi tán ní kí n máa lọlé ara àwọn tí mo láwùjọ ṣe àbọ̀ àkọọdù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n gbé mi university tí wọ́n gbé mi báyìí ọ̀dọ̀ SSG ni mo bá rà mí tọ́lẹ̀ bíbélì àwọn kan tí ò ṣẹlẹ̀ látara pa àwọn olówó ayìnbọn sí mi àwọn náà kọ́rọ̀ sí mi lẹ́nu pé kí n máa dárúkọ àwọn ọmọ wáìkì yẹn kí n máa dárúkọ àwọn ọmọ ẹ̀dátẹ̀dọ̀ àwọn mòkíọ́lá àwọn náà wáyìnbọn sí mi so after the báyìí gbé mi kúrò bẹ́ẹ̀ tán ní ká máa gbé mi lórí area commander ní SSG ní ká máa gbé mi lọ sí area commander látara pé ká lọ gba statement mi ní area commander nígbà mo dẹ̀ dé area commander nǹkan tán ní kí n sọ ẹ̀ náà nìyẹn pé kí n sọ pé àwọn ọmọ báyìí ni wọ́n wá yẹn ìbọn sí mi èmi àtàwọn ọmọ yẹn ń so níjà ara wa èmi ò rí àwọn kan náà wá yìnbọn sí mi o ká dákú ká sànú mi o mi ìdẹ́ni kankan mọ̀ gbogbo àwọn ọmọ tán dárúkọ tán ní kí n máa dárúkọ ẹ̀ àwọn náà ní kí n dárúkọ ẹ̀ gbogbo àwọn SSG náà ní kí n máa dárúkọ ẹ̀ àtàwọn tán gbé mi lọ́bẹ̀ náà gbé mi lọ́bẹ̀ pé ní kí n máa dárúkọ ẹ̀ àwọn yẹn SSG wo ọ̀gá àwọn àkọ́dù kí ló kọ́ rẹ̀ ẹ̀sìlẹ̀ àwọn náà ní kí n máa dárúkọ àwọn wáìkì kankan àwọn ọmọ yẹn ò sẹ̀mí wọn rí wọn rí mi o káwọn ọmọ yẹn ká dákú ká dárí mi o wọn sẹ̀mí mi àti wọn ṣe ń jà ara wa o àwọn tán gbé mi lọ́dọ̀ SSG alága àràbà kàpó àwọn méjì náà wá gbé mi nínú ilé. ọ̀rọ̀ fìlà báwo lọ̀rọ̀ fìlà sì jẹ́. ọ̀rọ̀ fìlà tán bí mi lóore àwọn náà ní kí n sọ wípé àwọn ọmọ à ń bọ̀
náà ni àwọn ẹni tó kó pa àwọn àbọ̀ náà yìnbọn sí mi àwọn ẹni kọ́ mi lọ́rùn pé kí n sọ̀rọ̀ báyìí torí tí mi bá sọ bẹ́ẹ̀ mi máa kan tí ọ̀rọ̀ mi lè já mọ́ nígbà tí mo wà nínú GRA tani kí n máa dárúkọ àwọn ọmọ YK kọ́ àwọn Nàìjíríà lápẹ̀ ṣàánú mi o APC ni mo ń ṣe láti ọmọ ti di káàpù báyìí wà láti dé ẹ dákun ẹ ṣàánú mi ẹ̀yin ọmọ Nàìjíríà o àwọn YK gbogbo àwọn mọ̀kí ọlá àwọn dédé àwọn àṣẹmí wọn wàá bá mi wọn wàá yìnbọn sí mi o àwọn náà tó yẹsẹ̀ jì náà lọ́wọ́ ní ká máa bí mi lọ sí dáàbọ̀mọ̀dà ìgbà tí mo dé dáàbọ̀mọ̀dà náà látara pé mo ti wà ní kọ́sítọ́dì wọn gbogbo kátà ní kí n máa sọ ìní mò ń sọ torí tí mi bá sọ bẹ́ẹ̀ yóò di wàhálà mọ́ mi lọ́wọ́ ibi mo dẹ̀ wá kí sípẹ́ nìkan fọ́ọ̀sì mi ló wá sọ̀rọ̀ kí sípẹ́ nìkan ló fún mi lágídí pé kí n máa sọ̀rọ̀ tí mò ń sọ yìí bá sì fọ́ọ̀sì mi lọ bẹ̀ yín ni o àwọn YK gbogbo wọn dá mi mọ̀ wọn rí mi wọn wá yìnbọn sí mi. ọ̀rọ̀ òṣèlú bọ́ọ̀lù òṣè tún ní yí ẹnu padà lọ́dọ̀ ẹlòmíì báyìí wá tún dọ̀la tó tún sọ pé lè tó sọ ń bì nísìn wọ́n fọ́ọ̀sì rẹ̀ náà ni. Ọlọ́run ni ó yọ arákùnrin ẹ̀mí rẹ̀ kò dé rárá o torí sójú rẹ̀ SSG ó fojú rẹ̀ o SSG mọ̀ èsì èèyàn kékeré ó dẹ̀ jẹ́ àkọ́mọ́ ẹja yà lọ́dọ̀ àjọ NDLEA part A lélẹ́yìí part 2 ń bọ̀ arábìnrin kan lọ́wọ́ bá wọ́n tiẹ̀ ní ló lóyún síkùn báyìí nígbà tán máa sí igbá awo ọ̀gbẹ̀rì sí igbá awo àṣegbá ló gbé síkùn àṣoògùn olóró ló dì bẹ́ẹ̀ òun náà ló dífá fún gbogbo báàgì rẹ̀ tán túì China náà ló ń lọ kí wá sóun nìkún àtàwọn arákùnrin kan náà mú o part 1 láfi lè ìṣẹ́já sí ohun rẹ̀ lẹ́bùn àgbọ̀ 1 or 2 things ká tó wá lọ́nà àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe di oògùn olóró wọlé láti Republic of Benin inú tírélà wọ́n wẹ́ẹ̀dì ẹ̀ wọ́n fi rin wẹ́ẹ̀dì ẹ̀ ni wọ́n sì ń fi rin gé iná náà fi gé ẹ̀já ọkọ̀ wọlé iná. 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37. ẹ wo ká ní bí àwọn NDLEA bí wọ́n ṣe mú àwọn tó ń gbógun olóró tó ń bọ́ọ̀sì wọn gidi every time náà ni àwọn agbófinró ṣe mú àwọn bandits ni àtàwọn agbésùnmọ̀mí àti kógojá ti pẹ́ mi ò mọ tí àwọn àjọ NDLEA ń lò ẹjẹ́ agbékùndùsì fún wọn ń gbìyànjú ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà wọ́n jẹ́ kógun omi ogun olóró náà ló fa ti arákùnrin náà òṣèré tíátà ní lára àwọn ọmọ Ìgbò ṣùgbọ́n wọ́n ní ẹ wá ohun tó dà láàrin ìgboro wọ́n wá ń solicit fún help fún ló mọ̀ ga o àfọwọ́fà kọ́lọ́ ṣàánú wa àfọwọ́fà ń tẹ́lẹ̀ yìí. I can't imagine how. It's not a matter of online. It's not like what people that are helping me now like this. It's not online matter. But He's not even talking. no, you don't really want to touch him. But right now, what's going on is just like say Bishop. Maybe Bishop said, don't tell us say hi. You don't want to touch him. I won't tell him. Let's go inside. No, you don't meet the Bishop now. Bishop, man, I hear from you. ẹjẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ wá sáré yà lọ́dọ̀ àwọn alákatakítí ẹ̀sìn yìí ẹ ti mọ̀ pé wọ́n dé bẹ́ẹ̀ ọ̀rọ̀ kan wà tí mo máa ń yọ ọgbọ́n wọn mọ́ gbọ́ pé àwọn àfáà kan pé wọ́n máa ń sanwó fún wọn láti Mecca láti Saudi láti UAE láti Iran láti Egypt mo ní mi ò gbàgbọ́ ọ̀ǹtì tí mo tó rí fídíò yìí ó yà mí lẹ́nu o so wọ́n ń sanwó fún wọn láti wá fi da Nàìjíríà rú ìkànnù wọn lọ́mọ̀ sọ ẹ̀rùn ẹ̀ láti gbọ́ òótọ́ ọ̀rọ̀ ògidì ọ̀rọ̀ ni o ẹ̀jẹ̀ àjọgbọ́n náà. gbogbo ẹnu wọlé bí sọ èmi àti lárúbáwọ̀ ládàá papọ̀ mi ò sínú àwọn afá mi ò lòdì sí ọpẹ ọ̀dà o mo wá àwọn orí o àsọlọ́wọ́ òjò rí nítorí ọjọ́ òní ní ìfirisẹ́ mo kú láàfà tí wọ́n ń fún lówó oṣù Saudi Arabia mi ò sì gba búrọ́yẹ̀tì Saudi mi ò bá ti Kuwait mi ò bá tẹ́múrẹ́tì mi ò bá ti Egypt mo fi èmi ò sínú àfà tí ń bá Saudi ṣiṣẹ́ èmi ò sínú ẹni tí ń bá Kuwait ṣiṣẹ́ gbogbo mi láti lọ wọ́kọ̀ yẹn lọ́wọ́ kọ́ mi ẹlẹ́rìí. Abalajọ mò ń wo pé gbogbo ọmọ ṣe máa ń sọ̀rọ̀ lòdì náà àṣà wà lórí payroll àwọn ọmọ aráàbù ni pé wá fẹ́ torí ẹ̀ báyé jẹ́ Ọlọ́run ní fún iṣẹ́ jákòó bẹ́ẹ̀ já yà lẹ́kọ̀ọ́ tírẹ̀nì mo rí tó wù mí wípé yes àwọn nǹkan tá à ń sọ rèé Èkó wéńjẹlẹ ẹ mọ́ fèkó wébò mí o ṣùgbọ́n wọ́n ní kì í sòní náà yá o wọ́n ní kí n wá lọ wo fọ́nrán ilé ìtàn yà lẹ́kọ̀ọ́ lónìí pé omi àrómi sálẹ̀ gbẹlẹgbẹ ni o pé omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù mo ní eléyìí kì í sòmi yalé òbí kò ṣe rí nìyẹn o lọ́wọ́ bá fi máa rí ìṣẹ́jú mélòó kan nísìnyí á ti lọ wọ́n lọ ṣàánú wa wọn mójútó ọ̀rọ̀ omi ní Èkó abẹ́ ẹ̀rọ omi ni.
bẹ́ẹ̀ náà sọ wọ́n ní àwọn boys àwọn ọmọ ráìsà wọ́n kún síta ni wọ́n ń retí mọ́tò tó máa takú tàbí àwọn èèyàn tán fẹ́ tẹsẹ̀ bomi èyí tí ó pọ̀ wọ́n èyí tí ó gbégi dínà pé ẹ mọ́ gborí igi orí igi ni ẹ tó kọjá wọn náà fi ń pa owó ni wọn ní chance opportunity ni wọ́n máa ń wálé kù ara àwọn boys yẹn náà lè rí tán sá lọ ẹja kó ń bẹ́ o kò síbi tí àìtí dáná alẹ́ ọbẹ̀ ló dùn jura wọn lọ flood náà mọ́ wà níbí o àfi bú èkó ó dáhùn àyà ìwọ là ń lọ ní ìsìn ọ̀rọ̀ bàdàdáre Sunday agbẹnusọ ààrẹ à ń gbé wọn bọ̀ wọn náà fẹ́ sọ̀rọ̀ lórí tí ìyàwó ààrẹ sọ lánàá pé gbogbo ẹ̀yin tẹ́ ń pe family the first family in Nigeria first lady àti president tẹ́ ń pè wọ́n ní family alágbàdo kúlíkúlí àti gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ àwọn kan ń kọrin alákàrà gbé wá wọ́n ní wọ́n kọ fún ya àwọn ọmọ wọn ló nídìí tán fi sọ̀rọ̀ yẹn o ṣùgbọ́n a mú wá nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn já kọ́kọ́ yà lọ́dọ̀ Dr. Yusuf èmi ti mú dókítà kúrò níwájú orúkọ rẹ̀ tipẹ́tipẹ́ o kẹ́ẹ̀kan lè fi dààmú mo ṣe fi dókítà sí o níbi tó ti ń sọ wípé àwọn family tán ń sọ yìí tó jẹ́ àwọn ní first family in Nigeria pé wọ́n ní ìmọ̀lára ìyà tí ń jẹ àwọn èèyàn pé wọ́n serious. The wife is busy running around scooping votes from Christian notes. They will vote for you. The son is running around city boys, disconnected from realities of our people. You are dancing when our people are in the forest, under your father, when our people are hungry. You are dancing, city boys, disconnected from the daily realities of our people all across this country. People are hungry. And you think rise when the time for election comes. Sorry, Dr. Yusuf, arásà nǹkan ni ara rẹ̀ gbẹ́ kan ó sì ń sò lára rẹ̀ kó sàmọ́ para rẹ̀ dànù. Ẹ jẹ́ wá yà lọ́dọ̀ Akpabio tó jẹ́ Senate President. Ó sọ̀rọ̀ níbi tí ààrẹ olódòdó ti buwọ́lu law tí wọ́n ṣe pass lórí NIMC lánàá tán sì sọ wípé lára òfin tuntun yẹn náà òun ló ṣokùnfà bí wọ́n ṣe mú àwọn ọmọ ẹgbẹ́ ISWAP àti Boko Haram 7 tán lọ hajj tán padà bọ̀ èmi ò kàn mọ́ lọ hajj mi ò mọ̀rú àdúrà tán fẹ́ lọ gbà ó mi ò mọ̀rú àṣetánì tán fẹ́ lọ ju òkò lù gan ló yẹ kán da ojú òkò kọ ṣùgbọ́n aṣáàdùpẹ́ pọ́wọ́ bá wọn. wọ́n rí wọn mú lálọ ṣùgbọ́n nígbà tán fi padà wá ọwọ́ sìnkún òfin náà fi mú wọn ẹjẹ́ wáyà lọ́dọ̀ Akpabio níbi tí ó ti ń rán àrí olódòdó létí nípa ọ̀rọ̀ kan tán sọ ní ìbẹ̀rẹ̀ ìṣèjọba wọn wípé by the time táwọn bá máa fi true pẹ̀lú Nàìjíríà pé àwọn èèyàn ò ní dá Nàìjíríà mọ̀ mọ́ àwọn èèyàn bá yí wọn lọ́wọ́ wípé àwọn ò dá Nàìjíríà mọ̀ mọ́ rẹ̀ dí. Mr. President, I don't think if I speak we are going to reopen the debate on why we passed this piece of legislation for you to assent to become an act of parliament today. But let me say it's part of your innovation, part of your intuition, part of your reform for Nigeria. You had promised that under your tenure, by the time you are through, that Nigeria will never be the same again. So even from the achievement so far made by the Ministry of Interior. n tó sọ nìyẹn o wọ́n ní Nigeria is not the same again wọ́n ní ọ̀rọ̀ àrẹsẹ̀ yìí àwọn ni wípé to be the same again is relative ó ní í ṣe pẹ̀lú táwọn bá ń là kọjá táwọn ń là kọjá ní ìṣe ó jẹ́ kó yé àwọn tí ààrẹ olóró rẹ̀ ń sọ nígbà náà mo ní ọ̀rọ̀ yín ò sí dá sí àtẹ̀yìn àtàrẹ yín tó ráwà àti pálariwo títí dáhùn pẹ̀lẹ́ wọn gbàtún ara yín yóò tó yé wọn lọ́la. ẹja wáyà lọ́dọ̀ ìyàwó Mr. Ibu the first wife mo gbọ́ wọn ní ìyàwó 5 ló mọ̀ fẹ́ lọ́jọ́ ayé rẹ̀ alákọ̀ọ́kọ́ ló wá jáde ní ìsìnkú ń fẹ́ sọ̀rọ̀ jàre ìyàwó wo ló ń ké kiri orí ẹ̀rọ agbágbé wọ́n fẹ́ gbọ́kẹ́ lẹ́nu rẹ̀ mọ́ àwọn tó yẹ kàn mọ́ pariwo rèé ó yan àwọn jẹ. Stella, you are the 5th wife of our husband. Why I am the first wife of Mr. Ibu, late Mr. Ibu. Stella, when our husband was in a sick bed, Stella, you arrested my son and Jasmine, people that have been taking care of our late husband. You make sure you arrest them because of the money that Nigeria donated for their father. Later we released them. Finally, our late husband died. Yet, Stella, you never stopped there. You are still after the money. You sold the land in Enugu. About 18 million, if I'm not mistaken. That one is apart. You didn't tell anybody. You go on, you and your children, share it. Stella, bear in mind that your children are the last children that my husband had. Because you are the 5th wife. Stella, after that, you sold the house in Lagos.
The storehouse that you claim that water used to enter there, that you cannot enter there, that makes the police people to ask my son to rent another duplex for you, which my son did. Stella, after the burial of our husband, Stella, you and your gang took away all the home money. They bury our husband like today, the second day you left the village. Stella, you go the cruise. With the money all of us have, only you took it and went away. And you think that karma will not come after you. My dear, the one you are seeing now is just the praise of karma. You haven't seen real karma. I assure you that karma is real and is coming after you. All this one you are going on social media begging money is none of our business. Oh, because I know, come rain, come sun, you must give the account of what you did. Yes, because karma must surely come. If you like, you and your children should turn to Babila, going to social media to be begging all the whole Nigeria to help you. Even if they donate a lot of money today for you, Stella, tomorrow you must surely come back to social media to beg again. I know you. You know they ever did the belefu now, but let them belefu you. But don't let them belefu you. If you say now wiseness, if you say now you did there, the man who made you what you are today, the man who made people to know you, and yet you don't want to give him peace. Even as he has already died now, you don't want to give him peace for the grave when he died. When you push and put. For the grave where you push and put, you never want him to get peace. Keep on going to social media, begging people around. That's the way you used to do. So you have already turned yourself to Babiala. Keep on begging. But I'm showing you one thing today. Stella, the one you are seeing is just the breeze. It's the breeze of karma. The real karma will come. And when the real karma will catch up with you, you will know, say, yes, there is God. You will know, say, there is God. Keep on begging. But all I'm telling all Nigerians, to beg you, will be Stella, to allow Mr. Ibujo Okafor to rest in peace where he is lying down in his home. Let him be. You don't finally finish him. What else do you want? He sell all the whole property. What else again do you want? I just want to know what you want again. What else do you want? After selling everything, every time you present your children as the only Mr. Ibu children, the only daughter. What about Amara? What about Valentine? What about Onyebuchi? What about the twins in Port Harcourt? What about the ones in the Ghana? Are they not my husband's children? And you are claiming every time, my husband, Mr. Ibu's only children. Mr. Ibu's only children. You are feeling yourself, so you can't fool everyone. Keep on begging on social media. That's what you know. Keep on going social media to beg. Who want to dash you as Babiala? Let them keep on dashing you money as Babiala that you are. Abanikan yín dá àwòdì tó lọ síbà lọ́rẹ̀ ẹ̀wọ̀n ṣe bí ẹyẹ kú. Abanikan yín dá o àwòdì tó lọ síbà lọ́rẹ̀ ẹ̀wọ̀n ṣe bí ẹyẹ kú. Ọ̀rọ̀ mi lọ bí òwe fọlọ́yè kó mọ̀ yí olówe o. Ọ̀rọ̀ mi lọ bí òwe ọ̀tá gbàlù wọn ń jó wọn ń yọ̀. Ọ̀tá mi máa yọ̀ mọ́ ẹmú rìvásì. Àyìndé òkú lọ bá rìsáàsì. Sunday òkú lọ bá rìsáàsì. Ìgbòho òkú lọ bá rìsáàsì. Àwòdì òkú ẹyẹ wà láàyè o. Wọ́n ṣe bórin tó orin kùn ní kùnmí. Wọ́n ṣe bórin tó orin kùn ní kùnmí. Wọ́n ṣe bórin tó orin kùn ní kùnmí. Ọ̀tá gbàlù wọn ń jó ń yọ̀. Ọ̀tá mi máa yọ̀ mọ́ o kó mú rìvásì. Àyìndé òkú lọ bá rìsáàsì. Àgùntàn tó fẹ̀yìn rìn lọ agbára lórí wa. Ìgbòho òkú rè bá rìsáàsì. Àwòdì òkú ẹyẹ wà láàyè o. Wọ́n ṣe bó ti tán ó kù síbẹ̀. Wọ́n ṣe bó ti tán ó kù síbẹ̀ rẹpẹtẹ. Ọ̀tá ṣe bó ti tán, ọ̀tá ṣe bó ti tán ní aṣọ pọ̀ síbẹ̀ yànfùyànfù. Kò tí ì tán ó kù síbẹ̀ jabrata. Ẹni pé yan lẹ́gbẹ̀ẹ́ bá. Èmi mọ̀ pọ̀ ní tọ́hún ò mọ nǹkan ẹni fàdàbàwé tólótòló.
ẹ má fi kú oòrùn ẹ̀fọn ní òpó nítọ̀hún ó dá mi lójú. Ìyá lọ́mọ wò lẹ́yìn ẹyẹ o, ẹ ò lẹ́yẹ rí o. Orin bàbá wa Barrister, wonderful Barrister, wonder ó ní mo fi gbé yín wọlé o. Bàbá dáadáa kọ́lọ́njọ́ kò foríjì wọ́n, kò dẹ̀lẹ̀ fẹ́ni rere iwájú tán dojúkọ kó mọ́ bàjẹ́ ẹ̀yìn tán fi sílẹ̀ kó mọ́ dàwó ọmọ wọn pọ̀ jaburata. Ó ti ẹ̀ lọ́mọ wọn kan tí mò ń rànjú mọ́ lórí TikTok báyìí, ọmọ bàbá ni gbogbo ẹ̀kẹ́ gbogbo kíní ló fi jọ bàbá. Mo ní tí n bá mu délé yóò mọ̀ kọrin fún ẹlẹ́yà àti Mariam Cipriano lè mọ́ gbà. Ọ̀tá wa máa yọ̀ mọ́ ẹmú rìvásì, Àyìndé òkú o, Àyìnlá òkú o, Àkànkẹ́ òkú o, Àmọ̀kẹ́ òkú o, Àdùnní òkú o, Àdùnní ò lè kú, Àlàkẹ́ òkú o, Mòróhùn Fáyọ̀ òkú, Mòróhùn Múbọ̀ òkú, Orísíkàtù mi òkú, Mọ́tọ́láni òkú o, Cipriano mi òkú o, Akínyẹmí òní kú, àní kò ní kú o, Akíngbàlà òkú o, Oríọlá òkú, a ò dẹ̀ ní kú o, a ò dẹ̀ ní kú orin. Mò ń wá orúkọ ni mò ń wá orúkọ ó fẹ́ sá lọ́mú ẹ bá mi mánéjì ẹ bẹ́ẹ̀ àníkú ànírùn. Yèyé níjẹ̀ṣà òkú o, Dorcas Jalómi òkú, Dorcas Tódolúwa òkú o, Adégẹyè òkú o, àníkú ànírùn. Orúkọ tí mo rántí nù yọ yẹn kò níyẹlẹ Solomoni òkú, àbátún mẹ́nu lé ní ìsìn nǹkan tún lè láàdá ọkọ wọn. Ìyá Tóyìn òkú, gbogbo àníkú ànírùn láti Ọlọ́run. Amúrìsáàkì ní káwọn ta wá mú rìváàsì àwọn orin yẹn nílé Àgòdò. Ó dá o, ìbà Àgòdò iná rẹ o, ìbà àníkú láìláà láti Ọlọ́run. Èdùmàrè Sunday Igboho kò sí ní tó ṣe o, kò sí sí ní tí ó ṣe, kò sí ní tó ṣe lánàá, kò sí ní tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ibi ò sì ní bá lọ́la láti Ọlọ́run. Ó pé Ọlọ́run ló jí orí bẹ́ẹ̀. Ibi ò ní bá wa náà rẹ o, ibà kò sáàyè abẹ́ẹ̀rí tú táwọn ọlọ́pàá ń pa nísìn nílẹ̀ Yorùbá. Èkó àtògùn wọn fọwọ́sowọ́pọ̀ kí àwọn yòókù náà rè kọsẹ̀ kán rè kọ́ bọ́ sí ń fọwọ́sowọ́pọ̀. Kì í ṣe pé oníkálukú ó mọ púṣì controversy propaganda. Enough is enough, ó tó gẹ́ ọmọ Léfì. Ibà kò sáàyè náà rẹ o, kò sáàyè fún blasphemy, kò sáàyè fún sàríà ní Yorùbá land. Wọ́n mọ̀ fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wò mí, ó yẹ àwọn mùsùlùmí alálàáfíà. Ó ra ìbí náà ń pè ní ibà rìn gínìgínì tí kú mìíràn tí kú yìí rìn gínìgínì bọ̀ pàpà parada níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada dá ìyanu abala comment section. Abẹ́lẹ̀ yẹn lólùfẹ́ mọ́ máìdì ohun mi o, omi tútù ní ọ̀rọ̀ ẹ̀yìn ooru yìí kò sí ẹ́ kí mọ́ omi tútù jù blọ́ọ̀kì wọ́n fọ́ jẹ ni kò dáa tó, ṣùgbọ́n wọn ò lè wá fòrò síra mi léṣe. Ooru yìí ti pọ̀ jù, apọn yìí sì títí ti ṣe ní bíìlì ó ṣe gele wọn báyìí ni mo tún wá sùn mo tún wá rí ètí àyà sí èsì ẹwò mo jí báyìí ohun yẹn ń ṣe kọ̀ọ̀kan ní mo ní àyà ò tí ẹ̀ lè ta méjì. Ọlọ́run ní jí wa kì í sàlámù kì í ṣe nǹkan kan o. Bó òun bá gbàtọwọ́ ọmọdé tó gbàtọwọ́ àgbà yóò sì fi dájọ́ báyìí níṣẹ́jú wọn yóò sì kó síwájú wọn báyìí wọ́n sì ní ilé ìfọwọ́kàn wọn ti sùn lọ. Ó dá ibà Ọlọ́run ní jí wa kì í sàlámù náà ní ibà ìbòyìn náà ní ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ nítorí ẹ̀ ní mo tún ṣe jẹ́ ọkọ mọ̀mọ́dọ́là ọ̀gá rẹ̀ náà parada ó dá ìyanu abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa. Èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pọ̀ ẹlẹ́ àti mu ibà Mariam Cipriano ibà Oyin kan sọlá. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà san láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ wọ́n àti covid-19 ò rìn sàn pẹ̀lú rẹ̀ mọ́sẹ̀ mistake rìn sàn pẹ̀lú rẹ̀ orí ìgbálẹ̀ símọ́ náà tán kọ́ ọmọ bá gbálẹ̀ símọ́ ní àtàbí kó kúkú rẹ̀ ìgbálẹ̀ ṣàgbùdù number 1 ilé olókè 12 òkè gbogbooro kó rẹ̀ ìgbálẹ̀ sí tí landlord bá ti occupy ibẹ̀ tẹ́lẹ̀ san double fún landlord. Wá jẹ́ 2 million ló ń san tẹ́lẹ̀ lóṣù, san 4 million fún landlord. Yóò fi rẹ̀ lẹ̀ fún ọ tọ́mọ ọrùn pákó tọ́mọ da itọ́ dàtọ̀ ìdájí sórí àwọn ọ̀tá rẹ̀. Ó dá ìmíràn ni mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mo sì ń tẹnumọ́ náà mi ò tí ì mẹ́nu kó ń bẹ́ o mọ́ bá ń sẹ́ndì ìròyìn fún gànà o. Kò sí bí ìròyìn yẹn ṣe lè dùn tó kó sì jẹ́ wípé ọ̀tá rẹ̀ tàbí ọ̀tá alẹ́ Yorùbá náà ń darí ẹ̀ sí tó bá ti jẹ́ irọ́ náà ń pa á mọ́ wo kò lè rìn fáà o, kò lè rìn fáà o. Ṣùgbọ́n tó bá jẹ́ òótọ́ náà ń sọ òótọ́ yẹn ó wà tú láṣìírí kan lẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ náà ni èmi ni mò ń jẹ́ ibà gbọ́n débẹ̀ ibà wálẹ̀ jìn ibà ṣe lálàyé ibà kéde fún Yorùbá nation fún Oòduà nation káfàtà alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa níbi tá ti mọ́ dami tútù wájú tá ti tẹ̀lẹ̀ tútù torí àkójọpọ̀ ìròyìn sì ń bọ̀ o. As you lay your bed so shall you sleep on it. Bá a ṣe fẹ́ lay bed wa nú ìròyìn tòní la fẹ́ rí báyìí ó yẹ ẹja lay bed wa ẹ jẹ́ n kọ́kọ́ fi yẹ̀yẹ̀ bẹ̀rẹ̀. Picture ni mo rí wájú èèyàn kan tí mo mọ̀ ṣùgbọ́n mi àtàyà ṣe ń wo and zoom ẹ̀ mú níta ló jọná wọ́n ní you are not a man enough
mo ní sàn fi ń bá èèyàn kankan wí ni ṣùgbọ́n lójú tèmi ó fẹ́ jọ Ìbà Gani bóyá èèyàn wọn bóyá bí àbúrò wọn bóyá picture àbúrò wọn ni wọ́n mú or something ẹni fine Ọlọ́run ọba wọn you are not a man enough anyway mi ò wo text yẹn kọ́ ló kàn mí but ẹni tán wégele fún tó ṣe regede yìí ká ní obìnrin ní Ìbà Gani wá ni wọ́n máa fine gan bàbá lẹ́kìtì bàbá lẹ́kìtì ń design ó dáwọ́ akànfihàn bẹ̀rẹ̀ ní ẹjá lọ sínú àwọn àkórí ìròyìn wa alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjá yà lọ́dọ̀ bọ̀dà Ṣẹ́gun Ṣówùmí ó ti pẹ́ ta ti gbé wọn wá wọ́n ganu sí máìkì wọn sọ̀rọ̀ sókè wípé governors can no longer give excuse not in charge of security wọ́n kàn forúkọ yẹn pé wá ní ajá inú ìwé lásán ni ẹ̀sìn inú ìwé ni tí ò lè sáré pé irọ́ pé ní ìsìn tí state police tó ti bẹ́ẹ̀lẹ̀ pé káyà àti yín náà bẹ́ẹ̀lẹ̀ kò sí excuse fún yín mọ́ o ẹ mọ́ wulẹ̀ wà mọ́ wà wí pé gbogbo àwọn tó bá sì ń wá excuse pé kán mọ́ dà state police lẹ̀ ní tí ó ṣẹlẹ̀ sí wọn ẹgbọ́ lẹ́nu wọn nígbà táwa kò ń bẹ̀ tán á yà lọ́dọ̀ English Alhaji arákùnrin kan ní mọ̀ ń sọ̀rọ̀ nípa insecurity gan-an ní mọ̀ ń dáàbò iléeṣẹ́ ológun Nàìjíríà gbàgbó sí mọ̀ fún wọn gan àwọn náà dẹ̀ mọ̀ ń wọ̀nà ìgbà kan láti ẹ̀rọ pé wọ́n máa tó gbé ṣùgbọ́n síbẹ̀ náà tó bá rí ní tó dáa yóò sọ ọjọ́ tí iléeṣẹ́ ológun bá ṣe dáadáa yóò sọ òun ló wá ju fọ́nrán kan síta pé àṣírí tá à ń wá òótọ́ ọ̀rọ̀ tá a fẹ́ mọ̀ wípé lẹ́nu àwọn bandit ló ń ti rí mu ni bóò ló ṣe ní connection pẹ̀lú wọn ohun tá a fẹ́ gbọ́ yìí ibo ló ti rí ó ní ká fi ibi tó ń ti rí ilẹ̀ wọ́n bá bi wá pé ibo la ti rí pé ká dárúkọ òun tó bá sì ṣiṣẹ́ ìwádìí náà wọ́n rí pé òun ló ń jù síta òun ó ṣàlàyé ibi tó ń ti rí bóun ṣe mọ́ gẹ̀ẹ́tì ẹ̀ pé Kàchàlà ẹni tí spokesperson àwọn iléeṣẹ́ ológun tẹ́lẹ̀ tó kú sí àkàtà rẹ̀ tányìn ìyàwó rẹ̀ náà ń gbọ́n kan tó filẹ̀ bàbá yẹn Major General Rabe wọ́n ní wọ́n ti mọ àṣírí ikú tó pa wọ́n lè jòlò san lóòótọ́ wọ́n ní kì í ṣe ẹ̀jẹ̀ ríru tàbí tọ́ ṣúgà wọ́n lè jòlò san wọ́n ní Kàchàlà sì ń sọ nínú fọ́nrán ọ́díò tá a fẹ́ play jáde wọ́n ló sì ń sọ ń bẹ̀ wípé òun rí nígbà tẹ́jọ́ sàn nígbà tí tó jẹ́ wípé òun ti kìlọ̀ fún ìjọba gbogbo ohun tó sọ ẹja sọ nínú àkójọpọ̀ ròyìn ọ̀rọ̀ pọ̀ ń bẹ o Kàchàlà náà ló wá di nǹkan lè mú Bello Tuji náà òun náà ń ṣe tiẹ̀ ń Sókótó ọjọ́ wo lẹ fẹ́ mú bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà tún pé wá wípé ẹ mọ́ bọ̀ ní Mọ́ríkàsí o ní Agége mo níṣẹ́ lọ́dọ̀ bàbá ní babalágége wọ́n ní rárá wọ́n ní lórí ọ̀rọ̀ tí USA sọ láìpẹ́ yìí wípé ilé kan wà wọ́n dárúkọ nọ́mbà wọ́n sọ àdúgbò tó wà pé àdúgbò Mọ́ríkàsí ló wà wípé ibẹ̀ ni Ọ̀gbẹ́ni Mukta tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ń ṣe burúdé change wọ́n níbẹ̀ ló wà láwọn èèyàn bá lọ ọbẹ̀ wọ́n mọ̀ ti gbé ilé tipàtipẹ́ láwọn èèyàn wá béèrè náà bá kọjú sí satellite USA pé USA ibólẹ̀ tí ń ráwọn ìròyìn tẹ̀ ń fún wa ibólẹ̀ tí ń ráwọn information ṣé iṣẹ́ àwọn ọmọ Nàìjíríà ló ń fún yín ní information fẹ́ fi ba ojú yín jẹ́ lágbàáyé nígbà tẹ́ bá ń fún wa ní information pé ibi lọ ọ́fíìsì ẹ̀ tá a wá débẹ̀ ní ìsìn wọ́n ti gbébẹ̀ pàtipẹ́ mo ní ṣé kì í ṣe ìgbà tí Trump kọ́kọ́ ṣe ìjọba ni wọ́n ti wá ní ọ̀rọ̀ ti wà ńlẹ̀ làṣírí intelligence ti wà ńlẹ̀ tá a gbọ́ lẹ́nu Biden ó padà débẹ̀ ní ìsìn bóyá tún síwèé kan á gbọ́ àbọ̀ lẹ́nu US alọ́lágbọ́ yìí o pé wọ́n ti san padlock síbẹ̀ ti pẹ́ kò tí ẹ̀jọ́ bí téèyàn ń gbé mú láàbọ̀ mẹ́bí tá a ti ń sọ̀rọ̀ náà ní àwọn ẹgbẹ́ CAN Christian Association of Nigeria tilẹ̀ Haúsá North náà ti ga òun sókè wípé báwọn akẹgbẹ́ àwọn tán bá dá sí ọ̀rọ̀ àwọn ó sọ tàwọn ó ti pẹ́tẹ́ tí ń wà wọ́n ràn tẹ́lẹ̀ ìwọ Trump dúpẹ́ lọ́wọ́ rẹ o iṣẹ́ ribiribi tó wá sí Nàìjíríà ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ́njẹta fọ́nrán rẹ̀ wà bí tó ti sọ̀rọ̀ yẹn wípé ti pa gbogbo àwọn tí ń da Kristẹni láàmú àti wípé kò sí ìpànìyàn Kristẹni mọ́ mo ní Trump ajẹ́pàwọn kan ṣe wà lára di Trump àbí wọ́n ti ń ṣiṣẹ́ owó lọ́bì tán gbà nìyẹn ta ló sọ fún Trump wípé wọ́n pa Kristẹni mọ́ àbí ẹ̀rí èèyàn tán sì pa ní Benue ẹ wo èèyàn tán Plateau èmi gan sinmi agbájá ni toró ti sú mi òkú èèyàn lọ́tún lósì lójoojúmọ́ 22 la kà níjẹta àbí jẹrin ni tán pa ní Benue bí Plateau ìkànnú ẹ̀ tó jẹ́ pé Christian náà nìyẹn ta ló wà lọ ń sọ fún Trump rí mórè sóòsùn ni ṣe ẹ ti rí bó ti pé méjì báwọn wọ́n débi àdírẹ́sì tí wọ́n ní àwọn tí ń ṣagbódegbà fún agbésùnmọ̀mí wà báyẹn bẹ́ẹ̀ kò tí ẹ̀jọ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ń lo bẹ̀ láti bí ọdún pípẹ́ eléyìí náà ní ìsìn Trump náà tún jáde ta ló ń fún Trump ní information
tó o bá tiẹ̀ wà fẹ́ fi mú yan gan ó pa àwọn olórí àwọn iswap lóòótọ́ sí ẹ̀ wá ti túmọ̀ sí wípé àwọn tí ń pa kìrìsìtẹ́nì ló ti pa yẹn ó mọ̀ yá àwọn kìrìsìtẹ́nì tán sí pa ní Benue àwọn kan láwọn ọgbà wọn náà fẹ́ sọ̀rọ̀ wọn ni á fún yín láì kẹ́ sọ̀rọ̀ jàre ibẹ̀ náà látún ti wá gbọ́ tán sọ wípé àwọn Ọ̀yọ́ State Police lẹ́yìn ìgbà tí bọ̀dà Ṣèyí Mákindé tí wọ́n ti yọwọ́ kílà ń kó wọn kó nú ọ̀rọ̀ kọ́fíù wípé àwọn ò ṣe kọ́fíù mọ́ òun ni ìgbó lẹ́bẹ̀rẹ̀ kọ́fíù ìgbó lẹ́tún ti yá apá ojú ẹ̀dẹ́ mo gbọ́ pé ariwo pọ̀ lórí wọn lórí ọ̀rọ̀ kùsà wọ́n sì kó àwọn Fúlàní sí kùsà mo ní mo rí fídíò yẹn báyìí lọ́dọ̀ White Lion mo ní ṣé lóòótọ́ lọ́rọ̀ yìí Ọlọ́run ọba àṣẹ ní mọ́ni ní ṣe ni bí tí mo ti wá ń rò lọ́wọ́ làwọn ọlọ́pàá náà ti wá sọ̀rọ̀ sókè Ọ̀yọ́ State Command ó ní ẹ̀wọ̀ ẹ lọ sí mi agbájájarí ẹ̀yin tẹ́ ti bójú ara yín jẹ́ ẹ̀ láwọn òbójú ara àwọn jẹ́ o wọn láwọn fẹ́ ṣèkè lọ ní kí n bọ́n gbé o mo ní àbá yín gbé àwò ti bọ̀dà díìsù IGP yín mọ́ yín lára wọ́n ní Ọ̀yọ́ abduction police warn against fake report wọ́n léwo ní fake report àwọn wo ló gbé ibo náà ti gbé láti ibo náà ti ń gbé bọ̀ ibo náà ń gbé lọ wọn láwọn ó ṣàlàyé fún wa bá dénú àkójọpọ̀ ròyìn àpògbò ẹ̀pọ̀ ní tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀yọ́ bàbá ti wá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ brọ́dà mi kan ó ń dàbẹ̀ ni pé ọmọ Ọ̀wọ̀ ni wọ́n dúró tán wọ́n jáde wọ́n láwọn ọmọ Gani Adams dáadáa wọ́n tú àṣírí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà ni mò ń rẹ́rìn ó fẹ́ bá àwàdà dé ṣùgbọ́n seriousness pọ̀ nú ọ̀rọ̀ wọn à ń gbé wọn bọ̀ nú àkójọpọ̀ ròyìn láti lò ó. bàbá tí wàá kó mẹ́ta ayà lọ́dọ̀ Ṣeun Ọ̀kínbalóyè níbi tí ó ti gba ìkànnì àwọn agbẹnusọ Ààrẹ Olódòdẹ lálejò bọ̀dádáre Sunday náà bá bí wọ́n wípé ẹgbọ́n tí ìyàwó ààrẹ sọ pé káwọn ọmọ Nàìjíríà tún padà sí di àkàrà kàn mọ́ ta popcorn kàn mọ́ ta àgbàdo yíyan kàn mọ́ ṣé gbogbo ohun tíjọba yín ní fún àwọn ọmọ Nàìjíríà rẹ̀ pé the first family in Nigeria ìyẹn family bàbá Tinubu wípé àwọn ọmọ pé àwọn ọmọ tó ń rí nínú ọ̀rọ̀ àgbàdo wọn èyí sọ̀rọ̀ àgbàdo láì ṣàgbẹ̀ wọn èyí ṣàgbẹ̀ àmọ́ má gbẹ̀ bàbá wọn kálámọ́ bàbá wọn ní ìsìn ní àní àbóyá gbẹ̀ ń bàbá wọn. àwọn bẹ́ẹ̀ kí ni Dáre Sunday tó fi dá Ṣeun àtàwọn ọmọ Nàìjíríà lóhùn ọ̀rọ̀ yìí à ń fà á kí wọ́n sọ̀rọ̀ kékeré ẹ̀ẹ́dà àní ìjú àlọ́nà àwọn àkórí ìròyìn àbáwádé náà àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú torí ìròyìn pọ̀ nínú Abala Sanawole bóyá ìjáyà fótó wa ẹ̀wọ̀ ẹ̀yẹ ẹ̀sẹ̀ cheese Mushin Olóòṣà àfi pákà ẹ ló ti fásitì jù ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀ nítorí ọ̀rọ̀ tí àwọn tán kó lọ ní Ọ̀yọ́ State yẹn kò tí ì jẹ́ aráyè wẹ̀ dẹ́ dáadáa. Ó dá alákọ̀ọ́kọ́ mẹ́já padà sórí ọ̀rọ̀ Dangote kì í sóhun ló sọ̀rọ̀ lánàá ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ ló sọ̀rọ̀ wọ́n sì sọ wípé ọ̀rọ̀ tán bá fẹ́ kí adití gbọ́ etí ọmọ rẹ̀ ni wọ́n ti ń sọ nítorí ẹ̀ wọ́n fẹ́ ká gbọ́ wọ́n fẹ́ ká mọ̀ wípé anytime from now ni Dangote ló lè declare kó n fẹ́ ṣe gómìnà ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ọmọ Yorùbá pàápàá jùlọ a ti ń dá lóhùn dáadáa wípé kò tó bẹ́ẹ̀ sìn yóò wà jẹ gómìnà lẹ́kọ̀ọ́ kí ló fẹ́ fà á what can fa olówó nífọ̀n ò lè kanná lóòótọ́ ó ní connection ṣùgbọ́n sóò nìkan ló kọ́ lówó ní mọ iye olówó tó wà ní kíní tó wà ní ilẹ̀ Yorùbá èrè olówó mélòó ló wà ní ilẹ̀ Haúsá ẹ wá wo iye olówó tó wà nílẹ̀ Yorùbá olówó gidi ni mò ń sọ kì í sáwọn olówó tó ṣèjọba tán kówó jẹ olówó afa mokomoro lórí ọ̀rọ̀ tá a sọ lánàá fún àwọn bandits tán mọ́ sújọ bí eṣú bí ìgbà tí oyin move tí wọ́n mọ̀ wà lórí ọ̀kadà anita ló ń ta epo fún wọn tíjọba ọba tí ìmójútó ọ̀rọ̀ yìí tán tí ìwalẹ̀ jìn tán tún sùdésàlẹ̀ kòkò lórí àwọn tó ń ta epo pẹtrol fún wọn tán fi ń répo rà sínú ọ̀kadà ọ̀rọ̀ yìí ò lè lójútùú ni màmá mi kan wá fi voice note ránṣẹ́ sí mi wípé Bobby wọ́n dára rẹ̀ láàmú wọn láàgùn jìnnà ebi ní last year kó tó dípa wọnú ọdún yìí láyé ní fọ́nrán jáde Koiki Media náà gbé tán lọ ọbẹ̀ gangan lẹ́kọ̀ọ́ tán fi mọ́tò tírélà kó àwọn wèrè wọlé tán bí wọ́n pé kí lẹ fẹ́ wá ṣe wọ́n náà fẹ́ wá sanko fún Dangote ò rí èèyàn kó lẹ́kọ̀ọ́ láti lọ fi sanko rìfàìnẹ́rì rẹ̀. See Baba, they say they come from Katsina. They want come work for Dangote refinery. Kebi, Dangote refinery. Say they want come work for Dangote refinery. So we saw them this morning. They say they come from Katsina. This is Ibejileki, front of Dano, Legal Free Zone. Kano, Katsina. Okay, you come now from Katsina. You come.
Are you in Nigeria? Yes. Where are NIN? Where ID card? Let me see your ID card. NIN. Make I see. Wait, make I see now. Okay, this is your NIN. Idan ka tafi kamar zaka je train. Ó ń kó yẹn bọ̀ láti ìlú rẹ̀ kó wọn sínú tírélà jọ rẹpẹtẹ. Wọ́n ní so bẹ́ẹ̀ bá pa ó kan pọ̀ méjì. Wọ́n ní kárán ti fi àlẹ́ jẹ́lì sí pé kí lọ́kàn ti yín sọ fún yín. Mo ní tọ́kàn tèmi ń sọ fún mi màmá mi. Wọ́n ní àbọ̀rọ̀ la sọ fún wọn lọ́wọ́ àbíwá dénú rẹ̀ yóò dòdìdí àbọ̀rọ̀ lẹ́ fún mi. Ẹ̀bàjẹ́ ó dòdìdí. Wọ́n ní rárá ọmọlúàbí ni ọ́ àbọ̀rọ̀ ló yẹ ọmọlúàbí. Tó bá ti wá dénú rẹ̀ yóò dòdìdí. So kí n fi sínú awo mọ̀sínú wọ́n ní kí n fi ṣe bẹ́ẹ̀ torí nígbà tí Yorùbá ó pòwe wọ́n ní inú náà ni yóò ti dòdìdí kí n mọ̀ sọ òdìdí rẹ̀ ta. Ààbọ̀ tá à ń sọ iná tó wà ń ta torí ta ló ti wọlé sínú tó dòdìdí wọ́n ní kí n mọ̀ sọ. Àyà níṣẹ́ wá mí ni ẹ fún mi etí ló gbà wọ́n bínú síbẹ̀ torí pé mò ń ṣe báyìí ìgbà tó wọlé sínú etí mi ó wá dòdìdí lọ́kàn mi. So inú náà ni kí n fi sí mọ́ mi. Mọ́ mi owó yẹn ò yé mi tẹ́lẹ̀. Àbọ̀rọ̀ ìdajì àbọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá ti wá dénú rẹ̀ wọ́n níta o ìtakọ́lọ̀rọ̀ yẹn rìn mí sí ó wọnú o tó bá ti wá dénú rẹ̀ jàre ó gbé tí tún ti ń ṣe báyìí yóò wá di odidi kó lè rí múlò dáadáa. Gbogbo ọ̀rọ̀ kan náà máa ń sọ wọ́n mi àbí ẹ jẹ́ ń sọ ó dá jẹ́ ń bi ẹ̀yin ara lé kílẹ̀ ẹ̀yin rò pẹ̀lú ọ̀rọ̀ yẹn tó tí ìbá wa sọ ọmọlúàbí lẹ́sán sàbọ̀rọ̀ fún kọ́ wọ́n lódìdí náà máa ń sọ fún ọmọlúwàbí wọ́n ní odidi náà máa ń sọ fún ẹni tí ìbá sọ ọmọlúwàbí so kì í padà sínú ìta náà ni ó wà. Mo ní abálájọ tako bá sí wọ́n bá ẹni tí ìsọmọlúwàbí wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bọ́bí mi ò mo ní yes màámi wọ́n ní remain ọmọlúwàbí tó wà mo ní mo ti gbọ́ òwe ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ẹjẹ́ àyà ní ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Ọ̀pẹ́bólò bẹ́ẹ̀ náà ní pariwo tóun rẹ̀ ń gbọ̀n ń sọ̀rọ̀ fún àwọn aráàlú rẹ̀ wípé when you get home tell everybody in your family, tell your girlfriends, tell your mama, tell your father, tell your mother, tell your brother, tell your mother, tell your sisters, tell your father, tell your brothers, tell your landlady. Daddy Shoki come back again, daddy come. Kì í ṣe Daddy Shoki ló come o. Òun ló ń sọ wípé sẹ́ àwọn ti dé tí 2027 wọ́n bá fi kanlẹ̀ pé olódò ẹnìkan dìbò fún o ẹ wá wo bẹ̀bẹ̀ tí olódò dẹ́ ṣe fáwọn gbowó tẹ́rí tóun ná tóun ṣe project olódò dẹni o ẹ gbọ́dọ̀ dìbò fún ti promise on your behalf o ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́. All our mind is for Asiwaju. Is that not so? Yes, so. When you get home, tell your mother, tell your child, tell your husband, tell your boyfriend, tell everybody that government has promised 2.5 million gold. Let me tell you one secret. All the jobs, all the construction, all the market, everything you see we are doing today, whether school or whether hospital, it is Asiwaju that is giving us the money to do it. Asiwaju Oje! What I'm seeing today has shown to me that we are ready. Are we ready or not? Yes, we are ready. Are we ready? We are ready, Excellency. We are here to talk about local government. The man that believes in local government is Asiwaju. That's our father. First time I met him, one advice he gave me was, don't touch local government money. He said, don't what? Touch local government money. I said, Baba, I've had you. I don't touch. Now, I don't touch. Now, I see what the local government chairman they do. I see one in Ogbeni the other day, he sent me a note that he's signed. They are working. That is why this is the best time to do their own election. When Baba won't come, what do we promise Baba? What do we promise Baba? Are we ready for it? Are we ready? Yes, sir. Is it not settled in Nesala? It's settled. Is it not settled in Edo State? It's settled. Kúrẹ́ káàbọ̀ padà inú ìròyìn tá ń lọ ní ìsìn ó ṣe ní láàánú o mo rí àwọn ọmọ yunifásitì uni Ọ̀ṣun state
uni Ọ̀ṣun tán ké tí wọ́n wà nù ìbànújẹ́ ọkàn. Mo ní kí ló ṣẹlẹ̀, wọ́n ní kan náà àwọn ló kú ládùúrò owó táwọn ń san ní skul yìí, wọ́n ní ẹ wá wọ hospital àwọn, wọ́n ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo ní ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ ní Port Harcourt láìpẹ́, student kan, àwọn student tán lásìdẹ̀ntì tán rọ́ọ̀sì lọ́bẹ̀. Mo ní wọ́n ní kò sí nǹkan kan lọ hospital ni wọ́n ní bó ṣe rí nìyẹn o, àwọn òmẹ́ni tán ń ṣe ìjọba lé lórí o, tán wá ń fi ẹ̀mí àwọn ọjọ́ ọ̀la ṣòfò, wọ́n sì ní ọmọléèwé tó kú yìí ó ti wà 400 level criminology ló lọ rí. Mo ní abẹ́rẹ́ nǹkan lọ́mọ tí ò bá wúlò fún wa, tí ò bá mọ́ bá wa mú àwọn agbésùnmọ̀mí, tí ò bá mọ́ bá wa fi ẹ̀kọ́ tó kọ́ criminology kó mọ́ bá wa fi mú àwọn agbésùnmọ̀mí. Wọ́n ó parẹ́ máa yé nítorí wípé wọ́n rọ̀ sí ẹ̀dọ̀ hospital, kò sí, wọ́n ní kò sí nǹkan lọ hospital, ẹ̀ bá ń tẹ̀sí ẹja wò. We have clean here with us. They told that they built us there. It's not functional. Every single year, we lose students. Our parents trust, that's why we are here. Our parents trust, that's why we are here. Because we can't keep our mental health, release us. You are cleaning us here. You built us there for doctor. You pay clinic has us here. We don't have anything here. You are just cleaning us here, You are tired of this. Our parents trust this, that's why we are here. You can't save us anymore, just release us. We are dying every single year. You only have our blood over here. Nothing is happening. We are dying every single year. We can't do anything, just release us. We are tired of this rubbish. Please, you beat us again. Nothing is happening. This is not good anymore. Our parents trust this, that's why we are here. We can't take this anymore. Every single year, we are losing students. We are tired of this bullshit. We put us in the front door. Nothing is happening. Clinic we don't have. But everything we have. Then what do we have? What do we have in Osun? What do we have? This thing we are posting the fire. And it's going fire. We are posting this. What do we have in Osun? We pay clinic for them. Clinics are not functioning. We are hostel. Everything is not functioning. What's about this thing? Hostel are for the doctor. Doctors are not available. Doctors are not available. We took students to clinic just to receive treatment. Nothing is good to them. We pay school fees. We pay for this. They are extorting us. They are extorting us. We pay for everything over here. Nothing is done. Every day we are dying over here. This person is not go. This bush. This still underdeveloped. What is happening? We need help. We need help. If you can't help us, then release us. So now this is the we just on 400 level. She just finished her defense on Monday, which was 24th of June 2016. And she 25th of June 2016. She had an attack. She fainted. She literally fainted. And all she needed was oxygen. Just oxygen to stabilize her. Sẹ́yìn náà ti gbọ́ o, every department, every corner, every nooks and cranny ní àwọn ìjọba ìtàn tí wọ́n fèlè aráàlú, wọ́n ti ẹ̀nà ní ẹ̀mí àwọn tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la wọn. Ẹ̀rí wọ́n mọ̀ sáré kiri ní ìsìn, wọ́n mọ̀ foríkorí fíkúfé, wọ́n mọ̀ ṣe pìtìpìtì ayé ó bá wọn ní ìsìn, wọ́n á sáré kó àwọn nǹkan tán ní ìdílé ọbẹ̀. Wọ́n nínú gbóná káwọn sí láìsọ̀bọ bẹ́ẹ̀ bá lè tọ́jú àwọn ẹ̀sìn gbowó lọ́wọ́ àwọn extort àwọn ẹgbẹ́ ọ̀tá ló lẹ̀bi. Ṣé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni àbí àwọn alákòóso skul yẹn gangan? Ṣé gómìnà òríran ni kò sí nǹkan kan bẹ́ẹ̀? Ṣé kò sí àwọn aláṣẹ torí wọn pé kí lẹ kó àwọn èèyàn lọ sí inú oko fún tẹ bá ti mọ̀ pé skul yẹn ò tí ì rẹ́dì, ẹ jẹ́ wọn mọ́ skul mi tó rẹ́dì ńgbà yẹn. Kí lẹ dá skul lẹ̀ fún Union Ọ̀ṣun sì ti bẹ̀rẹ̀ ní ìsìn, ó ti pẹ́ díẹ̀ bẹ́ẹ̀ bá ti lè mójútó. Ṣé gómìnà tí ó mójútó state police náà rèé tí ó ti mójútó ordinary university? Àyá ni mọ́dàn lóhùn ọ̀rọ̀ òṣèlú náà mójútó, ọ̀rọ̀ òṣèlú tó sì mójútó iná wọ́n ń pa àwọn èèyàn mọ́ wọn lábẹ́, wọ́n ń pariwo náà ni. So káwá sọ pé léyìí tán mójútó èèyàn á ní kú mbẹ̀. Èyí tán mójútó ta ní campaign náà lé kiri wọ́n ń para wọn bẹ̀ náà. Lost grace. We've lost grace. Just because there was no oxygen to stable our health. There was no oxygen. Ó dá káàbọ̀ padà ibi tí a ti ń sọ yẹn náà lọ́wọ́ náà ní àwa wo fọ́nrán yìí o, níbi tí àwọn ọmọ ogun Nàìjíríà àwọn tán shortlist ẹ̀mọ̀ pé iléeṣẹ́ ológun shortlist wọ́n gbà àwọn èèyàn ní ìsìn, mo ti ẹ̀ ti gbà jẹ́ ṣe 10,000 láàrin olódò dẹ́nìkan gbà bí 20,000. Wọ́n sàn gbà àwọn èèyàn wọlé sínú iléeṣẹ́ ológun, wọ́n náà tán ti shortlist wọ́n ń lọ wọ́n bá l'accident. Ẹ bá rí ó dùn mí èmi inú wọn sì rí wọ́n ló sì ṣe gan-an tí ó ti mọ ọ̀rọ̀ kan wípé wọ́n mọ bẹ́rí fóun láìpẹ́, ṣùgbọ́n àyá ni ọ̀gá mi àṣekàn mọ́kù lọ́lọ́run bóyá Ọlọ́run fi dá ẹ̀mí wọn sí ni o, ẹ bá ń tẹ̀sí ẹja o. Ó dá níbẹ̀ já wáyà lọ́dọ̀ àjọ EFCC. Wọ́n ní EFCC has recovered over 9.4 billion
ní báwọn ṣe mú àwọn olè tó wọ́n ní $21.2 million dollars, 9.4 billion naira, $21.2 million and various landed properties in an ongoing investigation into the diversion of funds meant for the turnaround maintenance of Nigeria's refinery, including the dollar denomination asset. Total recoveries are estimated to exceed 38.66 billion naira. Wọ́n ní kẹ́ pàtẹ́wọ́ fáwọn mo ní ṣe nínú 210 trillion wọ́n ní kí n mọ́ bí àwọn lẹ́jọ́ báwọn ṣe ń rí làwọn ń gbà wípé ó sì kú òkú nìbọn ró owó táwọn máa gbà sí pọ̀ nítorí iye tán kó jẹ wọ́n ṣe Nàìjíríà sùtá o mo ní ṣe lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní ṣùgbọ́n báwọn ṣe ń gbà lé ní tere èyí tere yìí wọ́n ní ibi tán kó àjọ wọ́n ní ibi tán dá owó yẹn sí bí àjọ wọ́n ní ibi tán kó owó yẹn pamọ́ sí èyí tán tí nà ń bẹ̀ tán kó sí bí ìgbà tán bá gbàjọ tán wá kó pamọ́ wípé àtọ́jú owó àtèlé tí báǹkì ń bá wọn fi sí wọ́n ní gbogbo ẹ̀ làwọn gbẹ̀sẹ̀ lè múlẹ̀ kárìgàrí ọmọ ọ̀dọ̀ rere bí ta ti wá ń sọ lọ́rọ̀ àyà mi ìrántí sọ̀rọ̀ yìí nínú àkórí ìròyìn àsọ ń tabadé ní àkójọpọ̀ ròyìn iléeṣẹ́ NDLEA wọ́n sì bẹ̀bẹ̀ wọ́n gbóúnjẹ fẹ́ gbẹ́ wọ́n gbà owó bọ̀ ẹni kí náà ṣe tẹ́ bá rí mọ́tò tírélà kan tán dá dúró kì í ṣe inú mọ́tò tírélà yẹn kò kó nǹkan kan sínú mọ́tò ṣùgbọ́n ṣe rí lábẹ́ pílátífọ́ọ̀mù tí ṣe àwọn pákó náà máa fi lé ẹ̀ lábẹ́ ẹ̀bẹ̀ tẹ́ bá rí bọ́ ti ń ṣe ní kọ̀ọ̀kan ìdíjì àbí àlòmí Abala Sanawole ẹ̀jẹ̀ àlòmí ẹ bá ń tẹ̀ sí. òun náà lẹ ti rí yẹn o ẹ̀jẹ̀ wọn á ṣe lálàyé o wọ́n ní 100 mg tramadol wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn olóró tẹ́ rí kì í ṣe pé bóyá àwọn báànù ẹ̀ pátápátá o ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé doctor máa prescribe àwọn kan wà tó jẹ́ pé àwọn doctor àwọn scientist ló ń lò bet quantity tán gbọ́dọ̀ lò tán gbọ́dọ̀ bá lọ́wọ́ wọn ó ní ìdíwọ̀n kódà wọ́n lẹ́ni tó wà nínú ìrora tí wọ́n prescribe irú oògùn fún irú tramadol yìí pé ó ní irú mg òdiwọ̀n tán gbọ́dọ̀ prescribe fún wọ́n nígbà táwọn wo abẹ́ mọ́tò yìí wọ́n ní 250 mg instead of 100 mg at least tẹ́ bá kó wọlé tẹ́ bá fẹ́ wá àwáwí ẹ sọ wípé ẹ fẹ́ wá deliver fún pharmaceutical ni ẹ wá kó odidi 200 mg wọlé ẹ tún wá gbẹnubodè wọlé ẹ wá gbanú gbó Togo láti Benin Republic lẹ́tí ń bọ̀ ẹ wá kó 558,900 pills of 200 mg of tramadol ẹ tún wá kó sínú mọ́tò ẹ wá fabricate ibìkan bí iron bí irin ẹ wá ti bọ̀bẹ̀ bẹ́ẹ̀ lára ti fò àwọn wípé eventually other efforts came to nothing because NDLEA Nigeria officers acting on incredible intelligence intercepted the merchants of ikú olóró wọ́n fẹ́ wá fi kú pa àwọn ọmọ wa ni as they enter Lagos and uncover everything níbi tán kó pamọ́ sí wọ́n lòun náà lè rí yàn wọ́n ní wọ́n jẹ yẹn wọ́n so àwọn sì fi òfin gbomi ata sí wọn lójú wọn ní ẹ káríjàre ọmọ ọ̀dọ̀ rere ẹ sí dáadáa inú mi dùn fún ìgbésẹ̀ tẹ́ gbé. ẹ já wá sáré yà ní Sahel wọ́n ní IS Sahel àwọn agbésùnmọ̀mí tán fojú àwọn Burkina Faso Mali Niger tán fojú wọn gbolẹ̀ wọ́n ní IS Sahel released an image showing parts of the loot captured during the attack against the Nigerian military. Nigerian kì í ṣe Nigerian o kì í ṣe àwọn ọmọ ológun Nigeria o ti Niger ni o ó fẹ́ jọra wọn i àti ha ló yàtọ̀ ń bẹ o wọ́n láwọn gbà lọ́wọ́ àwọn ọmọ ológun wọn wípé ẹ wá òbọ̀n sí fojú wọn gbolẹ̀ wọn ni kí ló wá tún kù tán fẹ́ fi bá yín já o. They confirmed the capture of an armored vehicle along with 26 pickup vehicles àti àwọn nǹkan ìjà olóró yìí during both attacks in Innate and Bani Bango. The terrorists claim to have pai 80 by their own hands but dozens more died in desert after running from their bases. Ìbọn ò bá wọn o láwọn ọmọ ológun Niger èyí sì ṣe pọ́tà àbọ̀n bá wọn o pé torí wọ́n wọ desert lọ èyí tẹ́jọ́ san ó san èyí tó rú pa ó pa èyí tí yẹ̀pẹ̀ oru yẹ̀pẹ̀ mú ó bò mọ́lẹ̀ pé ṣùgbọ́n lọ́wọ́ ara àwọn òkan tó gba àwọn kìíní tẹ́ rí ọmọ ológun Niger 80 mo ní ìwọ Ọlọ́run Niger ń bẹ̀rùn ó súnmọ́ Nàìjíríà tára mi ni mo rò dé bẹ́ẹ̀ ohun tó bá wọ̀n kan fira wọn dá lára ń bẹ̀ ká ní wípé àwọn army Niger
náà dáná ya wọn báyìí tán fojú wọn dolẹ̀ yóò dínkù lára tí a náà bẹ pressure dínkù àwọn wèrè yìí náà wọ́n collaborate pẹ̀lú ara wọn. ó dáa ní rí báyìí lọ́nà Abala ti Sanawole àyá pápápá ni ó sì wájú adébẹ̀nù Abala àwọn olólùfẹ́ wa Abala comment section jẹ́ kó wọn jákè dòó. wọ́n máa tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú Abala yín Abala comment section mọ́ mi Grace olùṣòótọ́ number 1 nìyí o. gbogbo wa náà la gbé ipò kìíní mo rọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń kọ kọ́mẹ̀ntì yẹn lánàá tó ń drop táǹjú fídíò náà lèmi náà rí o number 1 Obi wọ́n tẹ love sí a mo rí wine mo rí èso rẹpẹtẹ yọ̀ọ̀yẹ́ yín mọ́ mi kò ní yẹ ẹ ẹja mọ́ bẹ́ẹ̀ tó bọ̀ ẹ̀ ń bá lọ ló bá kú o. bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi Martins Adébọ̀wálé wọ́n fowó ránṣẹ́ sáàyáwó wọn ní káyọ̀rẹ́ ìkọ́lékórè ìnáwó kórè ìfẹ́ lákòóṣe wíkẹ́ndì wọ́n ní ṣìkìṣìkì máa mi owó dé àyà ń dúpẹ́ lọ́wọ́ yín o ń kọrin àpèkánu kò owó orin bàbá wa òwe wọ́n ní ẹ̀ẹ́nì wá kàn tán kẹ́ tó ná mi o owó ọlá rẹpẹtẹ kó fi ọ̀dẹ̀dẹ̀ yín ṣe bùgbé ẹjẹ́ wọn yà lọ́dọ̀ mọ́ mi àná ń sùn mo rí pọ̀ oyin pọ̀pọ̀pọ̀ wọn ní ká sọ pé pọ̀ ẹ sọ kó ti lọ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu odò and nation no going back àwa kò fẹ́ ṣàríà ní ilẹ̀ Yorùbá rárá àti rárá. bẹ́ẹ̀ náà ni bámi Adétáyọ̀ Adégẹ̀yìn wọ́n ní òbí àpò ètò Olódùmarè yóò máa bá wa sí Olódùmarè yóò sì máa bá wa dúró ti olóyè Sunday Ìgbòho ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA bámi Ọlọ́run ó dúró ti ẹ̀yin náà kò ní fi ń sílẹ̀ láìláì mo rí ọwọ́ ọ̀fẹ́ tẹ̀nà sí wa. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ ń yà lọ́dọ̀ bá mi Olúwadésínà òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n tẹ lọ́ọ̀fù sí wa mo rí mẹ́ta ń bẹ̀ tó dádúró tó dàmúre wọ́n ní ká ṣe fáyà kan lé àdúrà wa ti gbà. bẹ́ẹ̀ náà ni olórí ọ̀dọ́ bàbá mi White Team wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbàgbé wa débẹ̀ àtàyà ṣe dáadáa lẹ́dẹ́ fún ètò ẹbí aláyọ̀ ti ọjọ́ àbámẹ́ta tòní ẹ kú ètò Ọlọ́run lẹ́ǹkí lára wa ó dáadáa ládé o ṣe dáadáa làwa náà báyìí. bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ màmí Dorcas Jálòyà Bobby ní Netherlands wọ́n ní ajúbà Ọlọ́run fún ètò àṣálẹ́ kábíyèsí ọba àwọn ọba mẹ́ta lọ́kan àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé ajúbà kíbàṣẹ. mọ́mí Olútóyìn Yewande Lawal wọ́n ní great men fighters doing great for their people up Chief Sunday Igboho lókè lẹ́yẹ ń fọhùn mi God keep you well amen. bẹ́ẹ̀ náà ni màámi Fúnmilọ́lá Bello ìyàwó mi dáadáa yọ̀ọ́yẹ́ kò ní yẹ́ ẹ lẹ̀ bá mi sì fòǹtẹ̀ sí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ẹ kò ní í jẹ ìkorò láyé àmì àtẹ̀yìn náà ó mú kí gbogbo àwa ìyàwó Obi a kú ìtọ́jú ọkọ wa ẹ̀ ń tọ́jú mi ọlọ́mọ CSI ẹ kò ní ṣubú ara ẹ kò ní ṣubú ẹ̀mí sà àmì love you sir Obi love you I love you too wọ́n jọ̀gẹ̀dẹ̀ sí mi. bẹ́ẹ̀ náà ni mo dé ọ̀dọ̀ Preciously wọ́n ní Ìgbòho is a great man of is God sent to fight for Yoruba people God help him wọ́n tẹ love sí bàbá mi Ìgbòho ṣá. bẹ́ẹ̀ náà ni bá mi Abe Ayélọjà ayé ni market wọ́n ní me sef go start kulikuli and akara business for America thank you for your encouragement Madam Tinubu. ẹ jẹ́ wáyà tààràtàrà sọ́dọ̀ bá mi Akínyẹmí òní torí ọ̀dọ̀ wọn ni mo rán Mariam Cipriano lọ gàdé ṣe weekend mẹ́jọ níbẹ̀ ẹ bá ń ka 7 and 8 wọ́n ní Bobby àlàyé mi bámbàm sẹ́yìn náà ń gbé orúkọ tíyàwó tó ń pọkọ rẹ̀ àlàyé mi bámbàm ọkọ mi tí ò mẹ́nu ẹ̀ ṣé pé mọ̀mọ́ tán tọ́ọ̀sì mọ̀mọ́ tanná sọ́bẹ̀ ẹ̀ ò dáa mi ò mẹ́nu ẹ̀ bá mi Akínyẹmí òní ó dáa ẹ mọ̀ mánéjì ara yín o bẹ́ẹ̀ náà ni mọ́mí tó iná rìn wọ́n ní Sunday Ìgbòho àyànfẹ́ Elédùmarè wọ́n tẹ lọ́ọ̀ rẹpẹtẹ sí Ìgbòho ṣá owó bàbá dámì bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace olùṣòótọ́ wọn ní kí á tó rí oṣù kẹjọ nínú ọdún yìí àwọn ọmọ South Africa yóò mọ ibi tí ara wọn kù sí wọn kò ní àwọn ènìyàn nílùú wọn mọ́ nítorí ó dájú ìkà ni wọ́n kì í sí ronú kí wọ́n tó wà rárá Olódùmarè ayọ̀yìn ní ìtì ẹ̀kọ́ ara yín sí wọ́n fi wọ́n pa wẹ̀dẹ́n South Africa mo ti wá dé ojúde Mariam Cipriano ni wọ́n ní ẹlẹ́yà sí ẹ̀yin kò mọ̀ wípé ọmọ líle ni ọkọ wa ni ìyàwó líle náà ni ó lè fẹ́ ọkọ líle my Bobby of life èmi sọmọ líle wá wọ́n ní ọmọ líle lànà bí Bobby bàbá jẹ́jẹ́ ni mo tẹ̀lé bẹ́ẹ̀ náà ni àti evangelist dọ́kà jáde sọlá wọ́n ní àwọn ọmọ Gani ìdààmú tí ń sunkún ọ̀rọ̀ náà dùn wọ́n fẹ́ ké gbogbo ìdílé aláyọ̀ ayọ̀ ni ó wọ́n fagùn láti Houston Texas ayọ̀ wa ò ní kúrú wọ́n tẹ̀ lọ́ọ̀sì àti nǹkan ìpanu mọ́ mi ní irú àdúrà wò tún lélẹ̀ ayọ̀ wa ò ní kúrú yọ ọ́gùn ni. bẹ́ẹ̀ náà ni mọ́mí tó inárin wọ́n ní if I go to toilet it's just to detox Ìgbòho ìpá ọ̀tá ò ní ka àmì àṣẹ Èdùmàrè. mọ́mí Olúfúnkẹ́ Ajímọ́lú wọ́n ní Bobby Sunday Ìgbòho ní àgbọ̀nmọ́ owó tó ń tà lọ́wọ́lọ́wọ́ yìí Koiki Media àti Wisdom tó àṣírí Ṣèyí Mákindé tó gbé curfew jáde 16 hours nítorí Ìgbòho àti èrò ẹkùn ni nítorí pé ajẹ́pàmọ́ bá nítorí pé rẹ̀ wájú wọ́n ní South Africans ó kan tí kò bá 5 ṣe àti di 6 rẹ̀ yóò di ìnira ọmọ mi tó iná ìlò sọ bẹ́ẹ̀ ǹjẹ́ tí ẹ wà gbọ́sẹ̀ mọ̀ wípé olórí MTN pátápátá kìí ṣe ti Nàìjíríà káàkiri gbogbo àgbáyé ó ti sọ̀rọ̀ ó ní xenophobia yẹn ó ní wọ́n fi ń bayé ara wọn jẹ́ South Africa ni ọmọ South Africa sì ni bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ tààràtàrà ó ti mọ̀ pé bóun bá sí ọ̀rọ̀ sọ iléeṣẹ́ ẹ̀hún Nàìjíríà ibi mélòó náà ti ń tà tó ti Nàìjíríà
ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ mọ́mi Agnes Ọ̀sádé wọn ní Ọ̀gbẹ́ni Bobby Yorùbá Nation no going back ire o ire kàbì tí wọ́n tẹ lọ́ọ̀sì ayére ilẹ̀ Yorùbá Nation yóò sojú ẹ̀mí wa bẹ́ẹ̀ náà ni mami Dorcas jálù wọn bú sẹ́rìn wọn ní mo ti mọ̀yàn mo ti dáwọlé ayé mo ti mọ̀yàn ní mọ́mi kọ́ kì í ṣe mọ̀yàn orin yẹn ó gbolé jìgìjìgì lánàá bẹ́ẹ̀ náà ni mo rí mọ́mi Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀yin wèrè olóṣèlú ọmọ ímélò ó ní ń tàgbàdo àkàrà máàmí Grace olùṣòtọ́ ooru iná mo mọ̀ pé yóò dọ̀dọ̀ yín o wọ́n ní àsìkò ooru láwa yóò bí èmi pẹ̀lú àwọn ọmọ máa ń sanra pẹ̀lú omi tútù ní báyìí no space for hot water now mo lè wẹ̀ ní ẹ̀mẹ́ta sí mẹ́rin láàrin òru tí ó bá gbóná jù olúwa ṣeun nítorí ohun gbogbo ló fi ṣe ìrọ̀rùn fún àwa ìran ènìyàn dúdú àgàgà ìran káàrọ̀ òjìrè Yorùbá Nation going back tẹ́tẹ́ rí ó ní odò kan tó la Europe kọjá tó gba Italy River Po ó ti ń gbẹ tínrín báyìí ló kù lómi tó jẹ́ wípé nígbà winter báyìí bó ṣe ń kún tínrín báyìí gbogbo ẹ̀ka bẹ́ẹ̀ náà ni mọ́mí Agnes Adé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí wọ́n dí ọ̀nà tí wọ́n ń gbà rí ohun èlò bíi epo oúnjẹ aṣọ àti àwọn nǹkan yòókù. ire kàbìtì mọ́mí Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Fúlàní ń wá kùsà fún Ṣèyí Mákindé ní Ṣakí Ìṣẹ́yìn àti Òkè Ògùn àṣírí tó rò pé òun bò títú síta ó level tí Rẹ̀mí Tinubu gbé Yorùbá sí i ó ká máa tàkàrà north máa ta kúlíkúlí south east máa tàgbàdo yíyan wọ́n ṣe gan ni o wọ́n kú ìnáwó wọ́n kú ìtọ́jú wa bẹ́ẹ̀ náà ni at bọ́nlẹ̀ orúkọ yẹn jápọ̀ o wọ́n tẹ lọ́ọ̀sì wa wọ́n ní well done sir God bless you Káyọ̀ Dàpọ̀ mọ́ ọ̀rọ̀ yín. bẹ́ẹ̀ náà ni Mrs. C Power wọ́n ní why are they showing us the proof of you people dead and people house that burn àwọn Fúlàní tán pariwo bòsí tán kéèké bòsí lánàá. àti Olúkáyọ̀dé Hamzat ẹ̀mọ̀ kú ọdún kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run á bá wa sọ wọn lọ sọ wọn bọ̀ àmì àṣeyè ní alákànṣepọ̀ àyínlọ àyínbọ̀ lọ́wọ́ yẹnu àmì àṣẹ Ìdùmarè. àmì olùkùnmi òkèlá Adédọ̀tí wọ́n ní olùkùnmi Bobby ẹ̀kú wíkẹ̀ndì o ẹlẹ́yà tí mò ń kọ́ pẹ̀lú wòlíì Mọ́látò yóyò pẹ́ tí mo ti lọ́dọ̀ wòlíì o Òyìn Kọ́nsọ́lá ló gbọ́kàn mi. wọ́n ní ó péjọ́ mẹ́ta ṣé oorun ò dájà alẹ́ o àmọ́ ní ìjẹ́ ẹ̀ bá mi orí ìṣẹ́dú làwà o wọ́n ní ẹsẹ̀ kẹta ò ní kú yín o èwo lẹ́sẹ̀ kẹta onípọ́ngilá of Pọ́ngilá land bá mi ẹ wo bíbi tẹ ẹ sì fi ààbò sí ẹ sì fi parí kọ́mẹ́ǹtì ìwọ tó lọ ní Pọ́ngilá of Pọ́ngilá land mo rógo láìwọ̀sẹ̀ lẹ́jọ́ bò làwọn oníyàwó rẹpẹtẹ ti mọ̀ sí náà oorun lé ní wọ́n máa ń kọ timetable fún mi ni o. Mami Stella Ogunbajo àbí ṣé ká tún sẹ́yìn lọ́mọ dira ká tó ṣe ti bí fún ọ̀dà ẹsẹ̀ kẹta kò tí ì yé mi o. bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Mami Stella Ogunbajo wọ́n ní nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan òòṣà bàbá àlọ́rẹ́ àbọ̀rẹ́ Ọlọ́run á máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́ o nínú gbogbo ewu rírí àti àìrí àwọn ọmọ lẹ́yìn rẹ àti ìwọ náà ẹnì kankan nínú yín kò ní bógun lọ àṣẹ wàá. bẹ́ẹ̀ náà ni mo rí pọ̀ yín o lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni pọ̀ Oòduà Nation going back God bless Oòduà Nation. bẹ́ẹ̀ náà ni mo ti lọ́dọ̀ Alhaja Modina Solomon wọ́n ní wọ́n máa lọ ọ́ọ̀gì transformer ní sáwọn Fúlàní lẹ́yìn báwí àwọn náà ló gbọ́dọ̀ jẹ́. at Agnes Shelley wọ́n ní gbogbo àwọn agbódegbà tí ọwọ́ bá tẹ̀ wọ́n they should be prosecuted and ratted and charged for accomplices. at Kemu Blonsky mọ́ mi ní irú ẹkùn has come to stay bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ o wọ́n tẹ love sí wa. bẹ́ẹ̀ náà ni wọ́n mi Mariam Cipriano ìyàwó mi ni ìyàwó èèyàn náà mọ̀ èèyàn ni wọ́n ní Bobby mi kò bad tí ẹ bá mọ̀ọ̀yàn ṣe ẹ lẹ́ẹ̀fẹ́ dorí mi rú ni èmi náà ó yí mọ́ ẹ lọ́wọ́ mo mọ̀ọ̀yàn náà ni mo mọ̀ yín. bẹ́ẹ̀ náà ni mami Josephine Aláwìyé wọ́n ní àkàrà special àbí o kárí ìdásọ́bùlẹ̀ mọ́ mi bú ẹ̀rín. bẹ́ẹ̀ náà ni àtìmọ́rò mú bọ̀ ẹja sàn wọ́n lọ́bẹ̀ ní Bobby mi tòótọ́ my darling tí ẹ ti fi ojú wa sọ́nà pẹ́jù lálẹ́ yìí mo tètè jù lálẹ́ àná o àbí èmi dẹ̀ ni mo tètè jù mọ́ mi ò wá ago ni ọmọ aládìgún God dey your side na you jare ride on. love you plenty èèyàn mi wọ́n tẹ love rẹpẹtẹ o sí bàbá mi Sunday Igboho ṣe. wọ́n ní àbó ti di ní citizen ní ìyẹn Dangote ìyẹn ó fẹ́ di citizen Èkó dream on wishful thinking. mọ́mi Alhaja Modina Solomon ló sọ bẹ́ẹ̀. ẹ rò pé àwájọ òpònú bíi tiyín àbí. bẹ́ẹ̀ ni mọ́mi Agnes Shelley wọ́n ní Obi you deserve medals award media award wọ́n tẹ love sí mi wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n pàtẹ́wọ́ ṣé mọ́mi kọ́lọ́mbà award ẹ̀yìn náà. Bàmí Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀wá wọ́n ní Aláyọ̀wá ikú ìyànjú orin yìí wọ́n lóun gan ó jíńjà o bú sẹ́rìn wọ́n tẹ love sí a. àti Joseph Oyèkànmí wọ́n ní Obi nígbà tí Dangote bá fi gbogbo ilẹ̀ Haúsá sílẹ̀ tí ó wá gbégbá ìbò fún gọ́vnà tó wá sọ pé kò lókòǹkò ǹjẹ́ kì í ṣe ìkọjá ààyè oorun orí kẹ̀kẹ́ lélẹ́yìí but I beg Dangote to stay away from politics a man of honour from Indianapolis USA. afurasí máa ní lọ́dọ̀ tí a ò tí ì rí ọ̀nà kankan
ó ní ọ̀nà sápò ara rẹ̀ torí bí àwọn agbésùnmọ̀mí yẹn ṣe ń rí epo mi kò tí ì gbàgbé kankan yé mi bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Odele wọ́n bú sẹ́yìn wọn ní àmàrógò lọ́wọ́ Ọ̀gbẹ́ni Bobby o orin ilé kú o à ń gbádùn yín mọ́ mi àjọ ń gbàtún ara wa ni mọ́ mi Stella Odele náà ní òun ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ nǹkan tí ooru yìí fojú wa rí ní London Thursday Friday ẹ̀mí wá fẹ́ bọ́ ṣé ni wọ́n close so many schools down ìmí 1 p.m. kan máa lọlé short àti brief ni wọ́n ń wọ̀ o ọkùnrin singlet lásán ni wọ́n ń wọ̀ o wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àwọn ṣe ń wọ̀n bí náà nìyẹn o bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ ayé àlọ́dọ̀ mọ́ mi Grace olùṣòtọ́ wọ́n ní obì àtàyà mi ò jẹ́ kọ̀ sílẹ̀ láìlá nítorí ẹ̀yin ní ayọ̀ ìdùnnú àti adùn fún èmi kò sí nǹkan kan tí ó lè yà mí ya ẹ̀yin ọkọ mi ẹ ṣe wọn jù rose flower títí ayérayé nítorí ìfẹ́ olódodo àti òtítọ́ ní èmi níṣìyín o mọ́ mi ẹgbà kiss bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí Ṣọlá kó gbọ́dọ̀ kó padà sí ilé ní Dublin kí ó fún ọmọ aládìkún ní àyè àti oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ ìpè tí a pè sí ìyẹn jẹ́ kí a máa ṣe yan bí ọkà rárá kò yẹ ká máa ṣe yan bí ọkà rántí pé àjèjọ pàdé ní sókà nílé Ìgbòho sàlọ́dún 2021 pẹ̀lú Lady K ta ló ń jẹ́ Ṣọlá mọ́ mi ṣe personal message lélẹ́yìí àbá feature ẹni yẹn nínú news lánàá ni ọ̀rọ̀ yóò yé mi personal message ni mọ́ mi fẹ́ kọ́. Atolukari goodness wọ́n ní no space for Sharia law no space for agbésùnmọ̀mí no space for Islamization no space for Fulani in Yorùbá land God bless olóyè Sunday Igboho gbam. Mami Eunice Falaye wọ́n ní bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìwà agbésùnmọ̀mí yìí kò ní ìsinmi àṣẹ Oòduà nation ogun ibà àwọn tẹ̀lé ọ̀sẹ̀ láti Canada. Mami Mary Odunu yìí tèmi nìkan ẹ ti ṣọ́jú wọ́n ní ibi tèmi nìkan àtàyà mi ọ̀rọ̀ gómìnà Èkó lórí ọ̀rọ̀ owó ilé iṣẹ́ ìjọba ló kọ́ ilé fún àwọn ènìyàn ni wọ́n ṣe tí wọ́n bá wọn fi owó kún ẹni tó ti ń san 700k 800k fún yàrá kan àti pálọ̀ èlò ló máa wá san pẹ̀lú ìléwó ó tún jù bẹ́ẹ̀ lọ́nbò mìíràn olóṣèlú ti ra Ṣómólú tán wọ́n tẹ lọ́ọ̀sì ó yẹ kí Ṣómólú ti di London gbà yẹn o Ṣómólú Bàrígà àrẹsẹ̀pa bẹ́ẹ̀ náà Lady Luck gbogbo onú woro sí woro bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́ mi fún mi lọ́la ó ní òbí àtàyà ẹ̀pẹ́ iṣẹ́ takuntakun ọlọ́ọ̀lẹ́ ń kí lára wa Olúwa máa bá wa ṣe àmì kí Olúwa kí ó wà pẹ̀lú sí ẹ̀sà àti àwọn sàbí wọn mú kí gbogbo ilé aláyọ̀ wà wá náà kì í. Mami Mutolani Martins my telepathy partner wọ́n ní ibà pọ́ngílá àti àwọn náà ti já sí o ibà aláya púpọ̀ ibà dá tiẹ̀ mọ̀ wọ́n ní èmi náà dá Ọ̀gbẹ́ni Bobby mọ̀ alóyin lóhùn tèmi nìkan àṣẹrẹ ọjọ́ kí ìsinmi mọ́ hàn wọ́n ní ohun yóò nìkan lágbára Ọlọ́run àmì o ipa yín kò ní kú láéláé àyà ń pè mí lálábòsí ipa mórí mẹ́ ọ̀pá mọ́sẹ̀ ọ̀pá kan tí Fúlàní fi ń dàgbà màálù irú ọ̀pá wo ọ̀pá mi ò ní kú ó dáa kò sáà ní ikú lágbára Ọlọ́run ọ̀pá mo rògùn lọ́wọ́ yín. wọ́n la fi lílọ bíbọ̀ CSI àti gbogbo àwọn ọmọ ìwé ẹkùn sí ọwọ́ Ọlọ́run kí Ọlọ́run wọ agbára ìṣẹ́gun àti fìlà ààbò fún wọn o kí Ọlọ́run pa àwọn ọ̀tá wọn lẹ́nu mọ́ àṣẹ wàá bá mi Martins Adébọ̀wálé wọn ni trust Peter Obi at your own peril. Bọ́lá ni bàbá mi wá tí mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ará Èkìtì máa ń pe fádà wọn ní àbá ùbá or bàbá depending on their local area in Èkìtì land wọ́n tún ní dialect in different Èkìtì. Ire o Ọ̀gbẹ́ni Bobby ti wá ọmọ Ìwó olódò ọba ọmọ àtẹnigbọ̀lá ẹ kú ètò Ọlọ́run lẹ́ǹkí o bẹ́ẹ̀ náà ni mọ́ mi Agnesele wọ́n ní congratulations to our Nigerian army for doing great job wọ́n tẹ love rẹpẹtẹ sí yan. Bẹ́ẹ̀ náà ni bá mi ibà Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní ibà mọ̀yàn ní o mi ò mọ tẹ̀ tún kọ yìí o àyà ọ̀gá rẹ ti kẹ̀ fún mi ẹlẹ́yà àti Mariam wọ́n ti bàjẹ́ jọ̀wọ́ má gbèdé ọ̀dọ̀ Yín Kọ́sọ́lá tèmi o wọ́n ti love sí mi bá Fẹ́mi lóye from MD USA mo ti fún yín lóyún Kọ́sọ́lá mo ti jáwọ́ mbẹ́. bẹ́ẹ̀ náà ni Atmosa B Tropical wọ́n ní Ìgbòho ni ó wà lójú agbo kí gbogbo àwọn ọmọ àlè lọ jókòó jẹ́ ẹ tún ti kàn wọ́n léèwọ̀ bá mi Akínyẹmí ò ní ọ̀dọ̀ yín ní Mariam Zibriano sùn wọ́n ní ẹ jọ̀wọ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ bá mi kí gbogbo àwọn bàbá àti àwọn ìyá wa lọ́jọ́ ìbí oṣù yìí láti ọjọ́ kìíní títí di ìparí oṣù ẹ̀mí wọn á sì ọ̀pọ̀ ọdún láyé á sì ríra wa pẹ́ lágbára Ọlọ́run àmì àṣẹ Èdùmàrè bàbá mi Akínyẹmí ò ní mọ̀mọ́ trọ́bù wọn jù ó dáa mo ti wá dé ọ̀dọ̀ mọ́mí Ọlápẹ́jú Okos wọ́n ní CSI ìró ẹkùn àti security personnel nǹkan kò ní í ṣe ẹ̀mí gbogbo yín ní àṣẹ Èdùmàrè ààbò Ọlọ́run ọba á dájú ní orí yín ní àṣẹ Èdùmàrè we appreciate all you are doing. bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú part 2 wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá orin ó ti pọ̀ jù carry on bro nothing do you are loved bro we dey gbádùn you we dey gbádùn ourselves ẹ ṣeun ṣe mọ́ mi. ó padà sọ́dọ̀ mami Mary Odunu yìí wọ́n ní Bobby mi tòótọ́ ọ̀rọ̀ Peter Obi gba
wàhálà o ó ti sọ wípé òun máa negotiate ní tòun ọ̀rọ̀ rẹ̀ ti doríkodò ibà kò sáàyè fún ìranù kò sáàyè fún sharia kò sáàyè fún blasphemy law nílẹ̀ Yorùbá wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ Oòduà nation going back àyà mi ire o wọ́n ń kí ọ àyà bẹ́ẹ̀ náà ni àtọlọ́ládé mi Àṣàkẹ́ Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby jọ̀wọ́ ẹ má jẹ́ kéyìn yín ó ká o pẹ̀lú òyìnbó yín lórí ọ̀rọ̀ lógun ojo ara ló ń tà wọ́n ibi tí ń pa wọ́n ti jayé ọlọ́ba tán owó ti tán lọ́wọ́ owó tán rí láyé Jonathan wọ́n ní wọ́n ti ná tán àwọn ọmọ onínàkúnà àwọn gangan ni ọ̀gá ológun ń bá wí. Àmì Fikayo Victor wọ́n ní ibà ọmọ bàbá Ọ̀sádẹ́ fìmílẹ̀ ń kí o NIMC database is the best way to tackle criminality seize or block access to petroleum and food Yorùbá needs unity Sálàáfin ti sọ̀rọ̀ lórí àwọn agbésùnmọ̀mí Ọ̀yọ́ mo ti gbọ́ ní tèmi o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwò bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Olúyẹmísí Abígúndé wọ́n ní ibà gbọ́mábí wọn no space for sharia and blasphemy law in Yorùbá land gbam 100%. Àmì Rafia àti Yorùbá wí wọ́n ní most of the politicians are cowards ọ̀lẹ ni wọ́n never be trusted their lives will be miserable for all their atrocities. Àṣẹ wàá. Ó ti wá padà sọ́dọ̀ mọ́ mi Olúyẹmísí Abígúndé o wọ́n ní God bless the real Nigerian army and not those sabotaging the efforts of Nigerian army. Amen. Máàmí mo súnmọ́lá olúwo tèmi nìkan ṣó wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan wọ́n ní ó ga o abájọ tí àwọn Fúlàní ṣe ń bí ọmọ bíi eṣinṣin wọ́n ti ń hùwà búburú ìsílẹ̀ ti pẹ́ o ẹ wo òkú wọn ní ilé Bọ́sẹ̀ pòtò ikú rédèrèdè náà lẹ máa kú àmì ó dàárọ̀ àyà àti Bobby mi mọ́ mi mo rí ogun kan panu mo rí kíwì yẹn tiẹ̀ mọ́ dá mi lọ́rùn ẹ ṣeun bá mi Bọ́lájí Bẹ́ńtáì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá mọ́nà tán kú iṣẹ́ gidigidi o Ọlọ́run lẹ́ ń kí o don't mind Nigerians youth they are truly lazy by my mindset most of them are just greedy and always want quick money they are not ready to start small everything want to start today and buy bench in the next 6 months you once said you ride bike to do Okada here before but a normal Nigerian youth today will tell you the ọ̀rọ̀ yẹn wẹ́jẹ́ ń bá yín summarize nǹkan sọ náà ni pé ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ sọ wípé kàtígórì àwọn tó bá wí pàápàá jùlọ àwọn youth náà ni bá mi Martin Adébọ̀wálé wọ́n ní àjàlá tá ń nà àwọn náà ni Bobby wọ́n ní bọ̀bọ̀ yìí wà lára ìjọba tó bà Nàìjà jẹ́. Bá mi Martin Adébọ̀wálé wọ́n ní thanks to our Yoruba police force I'm proud of you guys I was proud of them yesterday I hope I'll be proud of them tomorrow again. Mọ́mí Yẹmí Ìgè ìbílẹ̀ wa wọ́n ní àlàáfíà ni olóyè ń wá àwọn ọ̀tá rẹ̀ ni yóò gba ikú rẹ̀ kú àṣẹ Ìdùmarè. Ó kan lára ni ẹmọ́bìnrin bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé mo rí yín mo yọ ṣẹ̀ṣẹ̀ wọ́n ní èmi rò pé ó yẹ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ OPC wọ̀nyí o kí wọ́n tó ba nǹkan jẹ́ fún wa lórí ọ̀rọ̀ ètò ààbò tí olóyè Sunday Ìgbòho ti ń bá wa wá ojútùú sí díẹ̀díẹ̀ yìí o nípa ìlara ṣíṣe wọn ó yẹ kí àwọn Afẹ́nifẹ́re kan kọ lẹ́tà sí wọn kan gbá wọn lọ́rọ̀ gidi. Màmí Yẹmí Ìgè wọ́n ní òótọ́ ọ̀rọ̀ nìyẹn o tí wọn bá ti répo tí wọ́n bá wọn nìyẹn o kí Ọlọ́run bá wa tú àṣírí àwọn agbódegbà àwọn àmì. Màmí Mosúnmọ́lá olúwo tèmi nìkan lẹ́ẹ̀kan tí wọ́n ní Bobby mi wọ́n ní Peter Obi yìí kò ní làákàyè kankan rárá Ṣèyí Mákindé dá wa lóhùn ọjọ́ ń lọ ó ti lé ní 40 ọjọ́ ṣé tí ọmọ tiẹ̀ bá wà ń bẹ̀ ṣé àròyé yìí ló máa ṣe. Ó dẹ̀bẹ̀rù Ọlọ́run kí wọ́n gé kòkòrò ọkùnrin tó fún ọmọ ọdún 14 lóyún ní ọ̀kan gé dànù. Ó dájá lọ tààràtààrà sọ́dọ̀ mọ́mí Teresa Òjó wọ́n ní poverty cannot be totally eradicated even in the advanced economies. State police is a necessity. Falana should therefore be very objective, stop his rhetoric and focus instead on the positive advantages which by all means outweigh the disadvantages. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Mami Florence Alade wọ́n ní CSI lọ́mọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ Fúlàní ìfẹ́ wọn kọ Ìgbòho àti ìró ẹkùn has come to stay Ọlọ́run àti àwọn alálẹ̀ kò ní fi Ìgbòho ṣàsílẹ̀ ibà gbé wa débẹ̀ ibà yànnàná ẹ̀bà mi káàyà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Michael Junior wọ́n ní èmi ní tó ń yà Michael also known as Hallelujah láti Sùúrùlérè ìbà gbọ́mà bí wọ́n ìka làwọn Fúlàní yìí ikú ló yẹ wọ́n nǹkan ti ṣe wá Nàìjíríà àfi kí Ọlọ́run gbà wá. Àtàkórè dé Ìyábọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà ọkọ̀ ẹlẹ́yà ibà fẹnuwú géètì Ìgbòho sa ọmọ kan bíi 1 billion happy Sundays gbogbo ilé aláyọ̀ wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu happy Sunday to you too. Bàmí Oris Oríọlá wọ́n ní ibà breast mọ̀yàn all market Oríọlá Oris from Dallas Texas serious. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní adúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá kí wọ́n parapọ̀ mọ́ olóyè o kí ogun yìí lè ṣẹ́ àṣẹwọlẹ̀. Àtàdébáyọ̀ Adédìgbà wọ́n ní happy weekend brother mi mo kí gbogbo ìdílé aláyọ̀ I'm not happy with what is happening in Nigeria. Olamide Adébáyọ̀ Motors from Cotonou we deliver for all West African brother mi God will continue to bless ìdílé aláyọ̀ mi. Bẹ́ẹ̀ náà ni at comfort adílẹ̀ ẹ̀mọ́ mi ní òbí àtàyà Yorùbá adage says ẹni bá jalè ló bọ́mọ jẹ́ òkí lóde tó jẹ́ gbogbo ọ̀rọ̀ là ń gbà bí ẹni gbàgbá ọtí wọ́n ní ó lágbára wọn tẹ lọ́ọ̀sì àyẹn ọ̀rọ̀ tí ìyàwó rẹ̀ sọ o.
ibà màámi mo ti dọ́dọ̀ yín wọ́n ní ibà alájà mi àdìgún Riscot àdìgún alájà mi àdìgún Riscot àdìgún ibà táwà kálítù mo bọ́ lọ́nù dúró ibà mo róhùn mú bọ̀ gà ẹja sàn mọ́ mi ẹ̀ tí kù mi. In all honesty ọ̀dọ̀ aya ni Nigeria police get idea kò sáàyè fún agbésùnmọ̀mí. Commissioner should openly commend and give kundus to aya. ẹ jẹ́ kí wọ́n di kundus wọn mú o. bá mi rábẹ́ ọlọ́pàá dé wọ́n ní state police must be established. capital letter náà kọ́ ibi tí a bá ti rò wípé a máa bá ọgbọ́n òmùgọ̀ la máa ń bá ń bẹ́ bàbá Fálànà lẹ́ ń bá wí. ibà màámi lẹ́ẹ̀kan sí wọ́n ní ibà ẹ̀sìn alálàáfíà sàlá àléwà sàlám bàbá Emeritus gbogbo àlàyé tó ń ṣe kò wà coherent confusion upon confusion ilé tí kò fẹ́ gbà wà gbà àyà Minister of Interior is a genius agbégbòsà àti Kundusi for his marvellous work distinguished ambassadors Kundus. bẹ́ẹ̀ náà ni ẹja àmì ọmọ àti ìgbúrò màámi Mama Dọ́là. bẹ́ẹ̀ náà ni bámi Richard Bídàpọ̀ wọ́n ní let's see the outcome of the situation in Nigeria. It's going to be well by God's grace. Yorùbá nation now wọ́n tẹ́lẹ̀ ọ̀rẹ́ pẹ̀tẹ́ mọ́ mi nǹkan ṣé ẹ máa bá mi kíìsì wọn yọ yẹ̀yìn. bẹ́ẹ̀ náà wọ́n ní your compilation is second to none. bá mi ẹ ṣeun I'm on board. Thank you so much. mọ́ọ̀mí ọ́nìbọ̀nì mi títí láyé bá ń jí wọ́n ní ọ́nìbọ̀nì mi ẹ̀yin náà kú iṣẹ́ takuntakun ẹ̀ lọ́ọ̀ ní í ṣe ẹ̀kú iṣẹ́ ìlú o a ó rí ẹ̀yin ọ̀tá wa àmì o abiyamọ ayé àti tọ̀run yóò gbé àdìsá níjà àṣẹ Ìdùmarè. bẹ́ẹ̀ náà ni àti evangelist Dọ̀ká Jádesọ́lá wọ́n ní òbí ò lè nísinmi lórí ọ̀rọ̀ olódò nítorí ó ní ìlara kò sísinmi ọ̀tẹ̀ ní ń jẹ́ kí òbí rí ọ̀nà lọ nítorí inú Ọlọ́run kì í dùn sí ọlọ́tẹ̀ òbí ọlọ́tẹ̀ olódò pariwo lé lórí. At Solomon Anifowose wọ́n ní their intention is to avoid creating any noise that could make them vulnerable. At Amazing Grace Mama Soja in Canada Mama Soja àgbà wọ́n ní ó ga o Bobby ó ga o ibà mọ̀yànmọ̀yàn ẹkú iṣẹ́ ìlú o olúwa yóò máa ṣe àtìlẹ́yìn àmì o enjoy the summer Mama Soja àgbà ní Canada mọ́ mi ọmọ yín sójà kékeré orú mú wa bí o. bẹ́ẹ̀ ni ẹja wa yà sọ́dọ̀ àtúnlé yẹn wọ́n ní this same Yorùbá man showing up to sabotage the establishment of state police abẹ́ẹ̀rí. wọ́n ní I don't agree with Falana's submissions. Poverty has nothing to do with police security. àtọmọtayọ akínúsì mo rí wọn ní òbí kò lè ṣe nǹkan kan fún Nàìjíríà o. kò sì pín ìlú Nàìjíríà nítorí kò ní agbára láti dojúkọ àwọn kàbá Satan of Sokoto pé kò tún lè pín gan. wọ́n ti sọ di bọ̀wébọ̀wé Adéwálé Ṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mò ń gbádùn ẹjọ́ gọ́ọ̀n sọ̀hún òkè gọ́ọ̀n sí ọ̀hún jọ yóò sì dáa fún ọ àmì o yóò dáa fẹ́yìn náà ó ṣeun jọ àbá mi ẹ ṣeun Adéwálé Ṣọlá. bẹ́ẹ̀ náà ni àtọmọ́táyọ akínúsì wọ́n ní ṣé OB Sólódò Delo abolish regional police ni ibo ni bàbá Fálànà ń ṣe gangan ṣé kí wọ́n máa pa wá lọ ni ọ̀rọ̀ bàbá yìí gan-an náà kò yéèyàn o mi ò trust bàbá Fálànà jàre. at Adénìkẹ́ Adéwálé wọ́n ní ẹ̀ ló Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ àti àyà wọ́n ní kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn Fúlàní ààyè gbà wọ́n ní gbogbo wọn ni Ọlọ́run máa bìjà yìí Rasulullah àmín okay wọ́n kí ó mẹ́rin bẹ́ẹ̀ náà ni. at unique baby girl wọ́n tẹ love rẹpẹtẹ 100% Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú o more wisdom. ẹ ṣeun o ẹ bá ń gbúrò mọ́ mi ò Yẹmí Sàlá o mọ́ mi dúró Olúwatúnmiṣe. at Jabex wọ́n ní àwọn eléré ibú kan ni wọ́n lọ ń supply wọn ní epo náà. mo ti rí mọ́ mi o mọ́ mi Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní I watched OB without comment torí wípé OB kò ka comment mi mọ́ mi ó yẹ kẹ́ ẹ ti mọ̀ ọgbẹ́ ń ṣe ẹ̀ ń bá mi ṣe ni mi ò dẹ̀ kọjú 4 lines lọ in 2 places Oòduà nation going back from Providence Rhode Island mọ́ mi YouTube ní èmi tó yẹ pé mo tún ń lọgun wípé ṣé ẹ bá ń gbúrò mọ́ mi o ẹ mọ́ bínú sí mi àtọmọlára wọn ní OB ẹ̀kú iṣẹ́ ìlú ìbáfẹ́nu tú kẹ̀kẹ́ ìròyìn désàlẹ̀ kòkò ẹ ṣe òtẹ̀lọ́run bẹ́ẹ̀. wọ́n ní ìjọba ní láti ṣe ìwádìí lórí àwọn tó gbé epo fún àwọn báńdíìtì wọ̀nyí kí wọ́n sì fi ọwọ́ òfin gbé ẹni náà gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí. wọ́n ní ààbò Ọlọ́run tó dájú yóò máa wà lórí CSI àti àwọn ọmọ ogun wọn nípa ìgbésẹ̀ wọn láti lé àwọn Fúlàní ọ̀daràn kúrò nílẹ̀ Yorùbá. wọ́n ní fi àwọn fúrúùtù jíṣẹ́ fún báàmì Sunday Igboho. àtọmọdáyọ̀ Fákọ̀yà àwọn ní ọlọ́pàá ti rẹ́dí o kí ìjọba kún owó fi iná bẹ́ẹ̀ kan fi kún owó wọn o bush allowance àbí kan fún wọn bush allowance náà wọn kò ń wọgbó ni. ó dá o mo kí n káàbọ̀ happy Sunday once again o ó yá ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí n wá mọ gbé débẹ̀ ní gbogbo tá a ti mẹ́nubà náà àkórí ìròyìn bọ́ bá dilẹ̀ báyìí ẹ bá àbádẹnu yẹn bá pín fáwọn olólùfẹ́ yín. alákọ̀ọ́kọ́ nínú ìròyìn tá a kọ̀ fẹ́ lójú Ọ̀yọ́ là ń lọ lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé gẹ́gẹ́ bá ṣe gbọ́ wọn ní ìjọba Ọ̀yọ́ fòpin sí òfin kónílé ó gbélé yẹn kọ́fíù tó gbé kalẹ̀ ní ìjọba ìbílẹ̀ 10 mú ló yá yín kí ló dé ṣe ti rí ọmú ni tó ti yá ṣiṣẹ́ tán náà nù àbí kò wà effective ẹ̀jẹ̀ á gbọ́ ìdí
tí wọ́n fi sáré káńsù ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fòpin sí kónílé-ó-gbélé tó gbé kalẹ̀ ní ìjọba ìbílẹ̀ 10 ní ìpínlẹ̀ náà o. Wọ́n ní kónílé-ó-gbélé oníwákàtí 16 náà ní ìjọba Ọ̀yọ́ kéde látàrí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire níbi tí àwọn agbésùnmọ̀mí ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé lọ. Wàyí o, nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ìròyìn ìpínlẹ̀ náà Dọ̀tun Oyèládé fi léde, ó ní ìjọba Ọ̀yọ́ ti fòpin sí ìṣẹ̀lẹ̀ náà báyìí, àwọn èèyàn sì lè padà máa gbé ìgbé ayé wọn bó ṣe tọ́ àti bó ti yẹ, bó ṣe wà tẹ́lẹ̀ ṣáájú àsìkò yìí. Wọ́n ní tí ẹ kò bá gbàgbé ìséde oníwákàtí 16 náà ni wọ́n kọ́kọ́ kéde kí ìjọba tó fi ọjọ́ kan lé o. Oyèládé kan sára sí àwọn olùgbé agbègbè tí ìséde náà ti wáyé fún sùúrù àti ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú ìjọba lásìkò ìséde ọ̀hún. Ó fi kún wípé iṣẹ́ ń lọ lọ́wọ́ láti rí dájú pé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n wà lákàtà ajínigbé ni wọ́n tú sílẹ̀ ni wọ́n gbà lẹ́ o. Mo ní kí wàá nìdí abájọ, kí ni láríjà tẹ́ẹ̀tìlẹ̀kùn máwọn ọmọ onílé tẹ́lẹ̀, kí ni ó dá, kí ni ìséde yẹn kí ló mú wá? Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ará local government yẹn sọ́ti wọ́n sàn wá àtàmọ́ wọ́n sàn gbóríṣiríṣi kalẹ̀. Ilé ló wá mú kí iléeṣẹ́ ọlọ́pàá tán náà gáhùn sí máìkì wípé ẹ wá o, àwọn kan ń gbé ìròyìn fògànà, ẹ jẹ́ káwọn sí lálàyé fún yín o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde pé kò sí òótọ́ nínú ìròyìn tó ń lọ ní ìgboro pé àwọn ti fi sìnkún òfin mú pásítọ̀ kan lórí ẹ̀sùn pé òun ló pèsè ohun ìjà olóró fún àwọn agbésùnmọ̀mí tó jí olùkọ́ àti akẹ́kọ̀ọ́ gbé lọ ní ìjọba ìbílẹ̀ Oríire, torí wọ́n ní àwọn mùsùlùmí kan fọ́n síta, wọ́n bẹ̀rẹ̀ sí kígbe, wọ́n ń pariwo wípé kò tán bí ò tán o, àṣírí ti tú o. Wọ́n máa ń parọ́, wọ́n máa ń sọ pé àwọn mùsùlùmí náà wà ń di agbésùnmọ̀mí, tó bá ti fi agbésùnmọ̀mí sápá ọ̀tún wọ́n á fi Islam sápá òsì, pé ìkànnì ní ìsìn tásìrí ti wá tú tí iléeṣẹ́ Arise TV kan gbé. Mo ní Arise TV àjẹjọ́ tó wáyé pé lóòótọ́ náà gbé irú ìgbékúgbé wo nìyẹn? Odidi Arise TV náà ló ń sọ wípé wọ́n ní wọ́n mú sẹ́rí ń gbà mí. Ọlọ́run ẹ ṣé o, tẹ́ fún mi lórí ọ̀fẹ́ àti mọ́ confam and reconfirm and confirm síbẹ̀ náà òyí sí o. Àwa mọ̀ òwe Arise TV wọ́n jáde wá sọ̀rọ̀ ọkọ̀ lábójá wọn kan lọ́lọ́ ṣe, ṣùgbọ́n mò ń gbọ́tà yá ń sọ fún mi pé kì í mọ̀ sẹ́bi Arise TV wọ́n náà kan ń lọ ṣe AI rẹ̀. So oní fídíò yẹn lọ́wọ́ ni oní lọ́wọ́ Evangelist Ezekiel lílo àbí ẹ̀jẹ̀ àsáré gbọ́ná. Wọ́n ní pásọ̀ yẹn máa gbá àwọn òpùrọ̀ yìí, òun ní provide, òun ní supply, òun ní arms, gbogbo àwọn nǹkan ìjà, àwọn ìbọn olóró tí wọ́n ń lò ní wọ́n ní sọ fún tí ń bẹ lọ́wọ́ wọn ó ju tàwọn sọ́jà lọ, wọ́n ní pásọ̀ yẹn ní supply wọn. Bákan náà gbogbo ògùn olóró tí wọ́n máa mú ó ní wọ́n fi máa dàrú pé wọ́n bá rí ìyàn báyìí àfi bí ẹranko ni wọ́n máa pa àwọn yẹn lọ, òun náà ní supply wọn láwọn kan yẹn, atọ́kọ̀ tí wọ́n ń lò Ọlọ́run kádàrá kọ́wọ́ tẹ àwọn tàn sọ. Imagine ká pé bó ṣe jẹ́ pásọ̀ yẹn kápá àfáà lọ́ba jẹ́ ká ní mọ́ọ̀mù kẹba ni wọ́n mú kájẹ owó yẹn sí mọ́ lórí pé in supply àwọn bandits àbáwọn terrorists in supply wọn ní arms. Àrùn ìgbékúdá wọ́n ti gbọ́ ìròyìn yẹn yóò ti kọjá, wọ́n ti gbọ́ ní sẹ́mọ̀ gbogbo àgbáńlá ayé pátá, gbogbo station radio station tàbí ẹ̀sẹ̀ tí mẹ́láì pátá ni wọ́n gbé, wọ́n ti silent lórí ẹ̀ tí wọ́n mẹ́lò lórí ẹ̀yẹn, gbogbo wọn ni wọ́n ti gbé. Orúkọ ìtọ́nà àwọn pamọ́ yẹn àti ọ̀chì rẹ̀ yẹn ó báyìí pé mọ́ọ̀mù lù kan báyìí wọ́n ti tàṣì rẹ̀ pé mọ́ọ̀mù lù báyìí. Praise the Lord, hallelujah. Ojú tí òkùnkùn o, gbogbo àwọn ọmọ náà tá a bá wo fídíò ẹ máa bá mi share thousands of share ni, torí pé àwọn pípì fẹ́ ba ìgbàgbọ́ wa jẹ́, wọ́n fẹ́ sàn kán tí ìgbàgbọ́ wa ò jẹ́ látara fake news tí wọ́n gbé káàkiri, wọ́n fẹ́ ba kìrìsìtẹ́nì lójú jẹ́, wọ́n fẹ́ fi ẹrẹ̀ tó wà lára tiwọn wọ́n fẹ́ fi yí wa lára tí ó dẹ̀ nìkan sílùú. Bàbá ṣe ti padà gbọ́ news ṣe ti kà lórí Punch newspaper tó sọ wípé police sọ pé kò deny, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n gbé pásítọ̀ kan pé tó ń sọ̀kọ́ ti tó ń fún àwọn tó jẹ́ jihadist tó wá jẹ́ àwọn èèyàn gbé ní Ọ̀yọ́ pé ó ń fún wọn lóyún oògùn ohun agbára kan àbí nǹkan ìjà kan, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, wọn arrest anybody. Hallelujah o, hallelujah o, ojú ti àwọn ọ̀tá ìrere, ojú ti àwọn ọ̀tá kìrìsìtẹ́nì. First news tí Arise News gbé jáde tí àwọn mùsùlùmí pín káàkiri tí wọ́n ń bi àwọn èèyàn wípé kọ́bẹ̀tì ní báwọn share, gbogbo èèyàn ọmọ Ọlọ́run mo bẹ̀yìn kílẹ̀ ní tó súnmọ́ nídìí 5,000 share ẹ wo. Oní ẹ̀lẹ́ ti dọ́yẹ̀ o, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti wá sọ wípé kò sí tó jọ o, ẹ lọ sọ wí abíjẹmọ́wọ́ o, ẹ má fi ọ̀rọ̀ ìdá ìjà ẹ̀sìn lẹ̀ o. Ibo lẹ ti gbọ́ wípé kìrìsìtẹ́nì ni pé kìrìsìtẹ́nì lẹ́ni tó ń pèsè kinní fún ọ ń bẹ̀. Ṣáájú ni àtẹ̀jáde kan tí mílẹ̀ títì lójú òpó Facebook pé pásítọ̀ kan ló ń kó ohun ìjà olóró fún àwọn agbésùnmọ̀mí náà, bó tilẹ̀ jẹ́ wípé àtẹ̀jáde náà kò kéde orúkọ pásítọ̀ ọ̀hún tàbí ibi tó ti ń gbé mu ní èèyàn kan ló máa jókòó síbì kan tó máa kọ right off yẹn báyìí oníkọ́nà yàrá rẹ̀ bóyá ó yá owó dátà ni. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá CSP Àyànládé Ọláyínká fi léde, ó ní ọlọ́pàá kò mú pásítọ̀ kankan lórí
ẹ̀sùn náà bẹ́ẹ̀ ni àwọn agbófinró míì kò mú pásítọ̀ kankan lórí rẹ̀ o. Ó fi kún pé ìwádìí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sì ń lọ lọ́wọ́ o. Nítorí náà kí àwọn aráàlú má ṣe ná ní ìròyìn ọ̀hún tàbí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ mìíràn tó lè dá ìpayà sílẹ̀ láàrin ìlú. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá rí àtẹ̀jáde náà gẹ́gẹ́ bí ọ̀nà láti mú ojú àwọn agbófinró kúrò lára akitiyan wọn láti dóòlà àwọn èèyàn náà tí wọ́n wà ní àkàtà agbésùmọ̀mí. Àní òun là ń pè ní security saboteur. Saboteur ni wọ́n kàn mọ́ sàwọn àwọn wá àwọn èèyàn ẹ̀mí àwọn tán wá òjò wọn lójú àwọn àwa push propaganda. Bẹ́ẹ̀ bá ń push propaganda lórí nǹkan míì ìyẹn lè lọ, ṣùgbọ́n lórí ẹ̀mí èèyàn ẹ wo àwọn tí wọ́n tán dóòlà lánàá l'Ogun State àti Lagos State. Ẹ wo ohun tójú wọn rí láàrin ọjọ́ kan sọ́jọ́ méjì, òun pa wọ́n òjò pa wọ́n, ìtẹ́yìn ẹ yọ lọ́mọ jẹ́ kí infection ti wọ̀. Ẹ wá àwọn ọmọ kéékèèké ó ti kọjá 40 days báyìí, ṣé mo gbà? Ẹ wá àwọn ọmọ kéékèèké àtàwọn àgbàlagbà, òjò sì ń rọ̀ gan-an, kò sórú lè ń bẹ́ o, kò sí lè ń bẹ́ o. Kódà kan gbẹ́lẹ̀ gan inú òòlẹ̀ kan mọ́ kó wọn sí kan mọ́ torí bọ́bẹ̀, òtútù tí ó mú lábẹ́ òòlẹ̀ ebi inú ilẹ̀ ni omi òmò sínkì sí. Kọ́lọ̀ ń jẹ́ káwọn ọmọ yẹn pé mọ́. Ẹ̀wà alẹ́ ṣe kọ́fíù, kí ni láríjà kọ́fíù yín? Ẹ̀yin náà ń fi falẹ̀ jù. Bó làwọn oníròyìn fògàn náà ṣe ní mọ́ ráàyè. Ẹ̀yìn bá pẹ́ lórí míkímí, èsì làwọn oníròyìn eléyìí sí. Àwọn ẹlẹ́sìn oníjàgídíjàgan, àwọn onímọ̀ náà fìkì orí ẹ̀rọ ayélujára, àwọn náà dẹ̀ ń push narrative yẹn. Àwọn náà ń push ẹ̀. Ẹ̀mí yẹn dẹ̀ wà nílẹ̀. Torí ẹ̀ ló ṣe mí láàánú lánàá nígbà tí wọ́n gbọ́rọ̀ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà àtàwọn kan táláwọn ò fọwọ́ sí state police. Mo ń wò báyìí pé sóyẹ kárí èèyàn kankan. Tẹ́ bá ti ẹ̀fẹ̀ àdírẹ́sì kùdìẹ̀kùdìẹ̀ tó lè tibẹ̀ jáde, wọ́n níbẹ̀ ṣe máa àdírẹ́sì ẹ̀. Kẹwàá máa ní ẹ̀yin ò lérò pé poverty, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé poverty, wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ dojúkọ poverty náà. Poverty, ìlú wo ni ò sí poverty? Poor people wà nínú èbò, degree of poverty ló yàtọ̀ síra wọn. Àwọn tó ń sojú títì tán ń sun kíní wọ́n wà nínú èbò, kán wá torí ẹ̀kan láwọn ò ní ṣe state police lórí ọ̀rọ̀ lórí kí state police gan ní ìdí dáadáa nítorí criminal ó pọ̀ níbi tí poverty bá ti wà. Ìjọba kò dá wọn dúró láti ṣe àyàn lórí bóyá wọ́n ṣe mú poverty kúrò nínú Nàìjíríà. Ní ọbẹ̀ yìí ṣe ń wo Nàìjíríà tó wà retrogressive tí ọlá rẹ̀ rẹ̀yìn gan ju bó ṣe ń lọ wájú lọ. Ọ̀pẹ́lọpẹ́ wọ́n lè ní mínísítà ẹyọ kan ṣoṣo tí mo rí tí ń ṣiṣẹ́ rárá àbí méjì ní mínísítà Olúbùnmi Òjó àti Wike. Ẹni Wike ò ṣiṣẹ́, Wike ń ṣe iṣẹ́, ṣùgbọ́n irú iṣẹ́ tí wá ń ṣe àkàtà àti ibi tí ń ṣe iṣẹ́ wá dúró ilé tó pọ̀ fún àwọn judges. Iṣẹ́ ni o, ṣùgbọ́n ta ní mẹ̀kúnnù náà kọ fún, ó yẹ kọ́rọ̀ mi ti yé yín. Ó ṣe iṣẹ́ ṣùgbọ́n ó ti ẹ̀jẹ̀ kan fojú àwọn mẹ̀kúnnù gbolẹ̀ ni. Ṣùgbọ́n ṣe wá rí mínísítà Olúbùnmi Òjó, iṣẹ́ gidi lòun ṣe, ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ tá a fi iṣẹ́ gidi rán ni. Àwọn ọlọ́pàá ti ní ẹmọ́ gbèròyìn fògànà mọ́ o, ṣùgbọ́n ìyẹn ò dá òótọ́ dúró o. Fọ́nrán ibi tí wọ́n ti fẹ̀sùn kan Ṣèyí Mákindé ẹ̀jẹ̀ á lo díẹ̀ ń bẹ́ẹ̀ kéèyàn tó wá mọ́ kó gbọ́ pípa àwọn Fúlàní ní ṣe wàhálà yìí, kó gbọ́ gbogbo wàhálà tán ṣe káàkiri Sàǹfàrà ní gbogbo wọléwọ̀de wa àti gómìnà Bauchi tó ń sọ wípé àwọn ó ṣílẹ̀kùn fún ẹni Fúlàní from any part of the world láti wọ Nàìjíríà. Ìbúlẹ̀ ti rí Fúlàní tán fẹ̀sùn kàn yín wípé àwọn lẹ̀ ń lò tẹ́ fi ń wa kùsà, ṣé ìjọba federal mọ̀ sí kùsà tẹ́ ń wà? Ó sì jẹ́ Fúlàní ní ń wa kùsà, ṣé lóòótọ́ ni? Ẹjẹ́ àgbọ́ lẹ́nu arákùnrin. A ní àṣírí àwọn amòṣèkà, àwọn amòkùnṣèkà nílẹ̀ Káàárọ̀ Oòjíire, àṣírí wọn ò ní bò. Ṣé wọ́n rò bóyá ó máa bò ní? Kò ní bò. Àṣírí yín ò ní bò. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó tẹ́ fẹ́ máa fi ẹ̀mí àwọn èèyàn tẹ́ fẹ́ máa fi ní ọlá, tẹ́ fẹ́ máa fi ní owó, àṣírí yín ò ní bò. Bẹ́ẹ̀ni, àṣírí gbogbo yín ò ní bò, àṣírí yín á bẹ̀rẹ̀ sí ní máa tú ni. Ẹnjìnà Olúmọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, ìdí kan pàtàkì tí wọ́n fi wá kí ìlú ẹkùn ṣiṣẹ́, àṣírí wọn ti ń tú. Bá wa gbọ́ lè ṣe ọ̀tí, ẹ ṣí ẹ̀ tó kó kàn wọ́n lára, kó kàn gbogbo wọn alábàáṣiṣẹ́ wọn, kó kàn wọ́n lára kí wọ́n mọ̀ pé ohun tí wọ́n ń bò ní kọ̀rọ̀ gbangba báyìí ní lójú ọmọ aráyé. Àwa dẹ̀ sọ àní bo àṣírí yín sẹ̀, a máa tú àṣírí yín síta ni, nítorí pé àwọn kan ló máa rò bóyá President Bola Ahmed Tinubu ni ìṣòro orílẹ̀-èdè Káàárọ̀ Oòjíire tí a wà yìí. A máa rò bóyá òun ni problem wa. The main fact is that òun ṣe
President Bola Ahmed Tinubu kọ́ ni ìṣòro wa ẹ já bí àwọn gómìnà wa ẹnjìnà Olúmọ ẹ̀rọ Ṣèyí Mákindé ẹ̀rìn lágbára ju Ọlọ́run lọ ẹni tí Ọlọ́run ò lè mú Ọlọ́run ò tí ì dá sórí ìpẹ́ ààyè gbogbo kùsà gbogbo àlùmọ́nì tí wọ́n wà ní òkè Ògùn axis ẹ jọ̀ọ́ ẹnjìnà Olúmọ ẹ̀rọ Ṣèyí Mákindé kí lẹ mọ̀ sí kí ni ohun tí ẹ mọ̀ ń pa kùsà tí àwọn Fúlàní ń wà ní Ṣakí area throughout the Ọ̀yọ́ state kí ni ohun tí ẹ mọ̀ sí ẹ fẹ́ sọ fún wa pé ẹ mọ̀ ń pa ẹ̀ now àṣírí kan tú ní bí oṣù bíi 4-5 sẹ́yìn tí ìbá ní ṣe mistake tó bá ṣe program náà nípa ètò ọ̀rọ̀ yẹn gbà yẹn wọ́n mú about 6 truck tí ó ń kó kùsà tí wọ́n wà ní Ṣakí táwọn Fúlàní wà Ṣakí wọ́n kó lọ wọ́n mú truck gbogbo àwọn truck yẹn wọ́n mú wọn lé Ìlọrin lọ́jọ́ náà lọ́hùn nípasẹ̀ pé àwọn kan fún Minister of Mineral Resources lọ́wọ́ ẹ jọ̀ọ́ kí ni ohun tí ẹ mọ̀ sí ẹnjìnà Olúmọ ẹ̀rọ Ṣèyí Mákindé torí pé tó bá tó àsìkò gbogbo yín lẹ máa gbogbo tí ẹ sì tí ló fi dó gbogbo ẹ̀ ló ti ń tú sí tó bá dẹ̀ tó àsìkò a máa bí yín lára ìbéèrè tí a máa bí yín láti ń bí yín sí kí ni ohun tí ẹ mọ̀ sí tírọ́ọ̀kì 4 tí wọ́n fi kó lára ìkan lára àwọn mineral resources wa kí ni ohun tí ẹ mọ̀ ń pa tírọ́ọ̀kì 4 tí wọ́n mú ní Ìlọrin pẹ̀lú àwọn Fúlàní táwọn kan bẹ́ẹ̀ lógbó lára àwọn tó wa tírọ́ọ̀kì yẹn kí ni ohun tí ẹ mọ̀ sí ó túmọ̀ sí pé ẹ wà lára àwọn tó ń ta ọmọ Yorùbá fún Fúlàní yes ẹnjìnà Olúmọ ẹ̀rọ Ṣèyí Mákindé a bẹ̀rù yín mọ́ àti pọ́n yín létò àbẹ̀yìn àròyìn ṣùgbọ́n torí pé ẹ fẹ́ ná lájú brigade lọ ẹ fẹ́ náwó ju brigade lọ ẹ wá fi life and property ọmọ káàrọ̀ òjire ẹ fi ń gbájú ká òṣèlú kò wá ń ṣe òṣèlú kọ́ ló ń play o kò ń ṣe òṣèlú kọ́ ló ń play ẹnjìnà Olúmọ ẹ̀rọ Ṣèyí Mákindé wọ́n mọ̀ sí bí wọ́n ṣe ń wakùsà bí àwọn Fúlàní ṣe wá ń wakùsà ní ìlú Ọ̀yọ́ yes ẹnjìnà Olúmọ ẹ̀rọ Ṣèyí Mákindé ẹ mọ̀ sí gbogbo atrocity tí wọ́n commit ní Ọ̀yọ́ state gbogbo ẹ̀ lẹ mọ̀ sí tí ẹ bá mọ̀ sí kí nìdí tí ẹ fi jẹ́ kí ìrò ẹkùn ṣiṣẹ́ kí nìdí tí ẹ fi ń gbógun tako ìrò ẹkùn kí nìdí tí ẹ fi ń gbógun tako ìrò ẹkùn kí nìdí tí ní 4 days ago kí ni ohun tí ó fà á tí olóyè Dr. Adéyẹmọ Ìgbòho-Ṣà tí wọ́n fi ń lọ Ṣakí same day yẹn ẹ lọ declare curfew kí ló fà á. àyà mo ti ronú lọ lórí gbogbo ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu bọ̀dá wa yìí èèyàn gbọ́dọ̀ mọ ríran kedere dáadáa àwọn kan kàn lajúlẹ̀ wọn fi ríran ni o àwọn tó ríran jọ á lọ àwọn náà fi ń yé wa yìí àwọn ìbéèrè tán béèrè lásán ó jẹ́ ń ríran kedere ó jẹ́ kí n mọ̀ wípé èèyàn gangan ní sẹ̀tánì lèèyàn Ọlọ́run ọba mọ̀ ṣùgbọ́n ṣẹ́ra lágídí agodi irú agídí irú orí kókó tí Fáráò ṣe lọ́jọ́ sí rèé ó lèyìn ó sì mọ̀ dìde sí ìran rẹ̀ ẹ̀mọ́ yóò sojú wa kò ní sẹ́yìn wa yóò sì lé kókó ńgbà náà abáwárẹ̀ èèyàn kankan tí ó wà mọ́ bọ́n sunkún tí ó mọ́ bọ́n rawọ́ ẹ̀bẹ̀ wípé Ọlọ́run ó ti tó ìyà tó fi wọ́n jẹ tó fi jẹ wọ́n ètí tó irú ẹni bẹ́ẹ̀ jọ ìwọ̀n yóò gbà yà wọ́n jẹ. ẹlẹ́ẹ̀kejì ní ìròyìn tòní ẹja lọ tààràtàrà sórí ọ̀rọ̀ Trump àwọn èèyàn wọ́n ń bínú sí Trump pàápàá jùlọ àwọn kan ní north pé àwọn làwọn ọmọ bíi tí bàtà ti ń ta àwọn lẹ́sẹ̀ ta ló wá sọ fún ọ wípé wọ́n pa Kristẹni mọ́ why would you say something like that ẹ kọ́kọ́ bá tẹ fọ́nrán bíi tí Trump ti sọ ká tó wá gbọ́ ìdáhùn tán àjọ kan ilẹ̀ Haúsá fi dá lóhùn. As you know, we recently struck Nigeria and largely ended the slaughter of great Christian populations. They have a great Christian population. They were being thousands and thousands of people were being killed. Women, old people, just being slaughtered. They know that if they go further, the attack will be far greater and that they don't want to really get involved anymore so much. You know, we hit them very hard. We knocked out their leader. We knocked out their second leader and their third leader. Ó dá èyí ní ìdáhùn ìsọ̀rọ̀ ìgbésí tí Trump ọ̀rọ̀ tó sọ nínú fọ́nrán yẹn àwọn kan náà fẹ́ dá lóhùn àyà sì ń fọwọ́ já mi lé kan náà ní ìsìn wípé lọ́dọ̀ tó ń wo original kan tó mọ̀ àti original Christians pílẹ̀ Haúsá ní gbogbo wọn wà. The Christian Association of Nigeria in the 19 northern states
and the Federal Capital Territory, alongside bishops under the aegis of the ecumenical synods of bishops, archbishops, apostles, senior clergy, have dismissed the claim by the United States President Donald Trump pé tó bá fẹ́ gbọ́ bó ṣe ń lọ ẹnu àwọn ló ti gbọ́ o that the US military had ended ìpànìyàn of Christians in Nigeria pé ẹ̀ tí ẹ̀ ń jẹ o pé ìbẹ̀rẹ̀ ò kìí ṣe oníṣẹ́ o ẹni tó ṣe dópin lágbàlá o. Only the clerics described Trump's claim as misleading, false, and detached from the realities on the ground, warning that it could trivialize the country's persistent security crisis. Pé kó mọ̀ tún dá wàhálà lẹ́ o ó wá gbèjà ní lóòótọ́ ilé tó ń sọ yìí àwọn ọmọ ibi tó ti rí o tó bá jẹ́ pé owó lọ́bì ní ṣiṣẹ́ o. Trump during an interview àti òun la lò lẹ́ẹ̀kan yẹn. As you know, we recently struck Nigeria and largely ended the slaughter of great Christian populations, the US president said. Onírọ̀ wọ́n ṣe end ẹ̀kọ́ nìyẹn o wọ́n ṣe end ẹ̀kọ́ nìyẹn o. Wọ́n jẹ́ pàtẹ́wọ́ ló fẹ́ kán gbà fún ọ wọ́n yẹ pàtẹ́wọ́ ló fẹ́ kán pa fún iye kan Trump dà kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ yìí bá mi rẹ́mi. Commenting on the claim, the CAN chairman in the 19 northern states and the Federal Capital Territory, Joseph Ayat, faulted Trump's assertion, insisting that Nigerians, not only Christians, were being spied, wípé and abducted. Pé àwọn tí ọ̀rọ̀ kàn tán wọ bàtà tán wọn tó ti ń ta wọ́n lẹ́sẹ̀ nìkan náà lè sọ fún Trump ibo ló ti gbọ́ wọ́n fẹ́ gbọ́ bí tó ti gbọ́ ròyìn àwọn ọ̀tá àwọn wọ́n ti gba wájú wọ́n ti gbẹ̀yìn irọ́ àwọn ògbà o. Ayat described Trump's statement as a political claim based on misleading misinformation from advisers who did not understand the security situation in Nigeria. Pàwọn olóhùn fún advice. The right people who should tell whether Trump has succeeded should be Nigerian Christians or Northern Christians, not Trump himself. But probably he's getting his information from the wrong source. I think some of his political claims are not good enough to resolve things. Pé ó ń bá nǹkan jẹ́ sí ni. Wọ́n láwọn Haúsá wọ́n bá kóra wọn síra wọ́n bá bẹ̀rẹ̀ sí fi kìrìsìtẹ́nì ilẹ̀ Haúsá sí yẹ̀yẹ̀ àti gbogbo kìrìsìtẹ́nì Nàìjíríà lápapọ̀ pé kò tán bí ò tán. Ìbọn kìlọ̀ fún yín pé Trump ó bá nǹkan jẹ́ sí ni àwọn sọ fún yín ẹ gbọ́. Èmi náà bá yá dákẹ́. Ìwọ ni ibo ló ti gbọ́ pé wọ́n pa kìrìsìtẹ́nì mọ́ 22 kì í ṣe èèyàn ni. Kò tiẹ̀ wá ló ti reduce wọ́n ni wọ́n ti stop wọ́n pa Kristẹni mọ̀ báwo tó bá tó ọ̀pá kúkú fẹ́ sọ pé ò sì rànwọ́ mọ́ kó kúkú já mọ̀. Trump should allow the victims to make the conversion, not him. The victims are the right people who can tell whether ṣe rí èèyàn bá wà ní ipò ńlá kọ́lọ́ ṣàánú èèyàn ni o tó bá rò pójú ẹ lè tó lé ó lè tó ko àbí tó ti ń get it right àwọn kan máa sọ ẹ wọ́n máa sọ ẹ di wọ́n mọ̀ pé ìgbà kan ní ìgbà n ò fẹ́ sọ pé ìgbà ìnífura ìgbà àárẹ̀ kò sí ọjọ́ tí ò sí ìgbà àárẹ̀ nínú ọjọ́ èèyàn ìgbà téèyàn sùn nígbà àárẹ̀ èèyàn kì í ṣe àárẹ̀ pé ara èèyàn ò yá o nígbà tí téèyàn dá gbogbo ẹ̀ lẹ̀ gbogbo tá ń lé lọ́ba léèyàn hibernate gbogbo wa ṣe ń sùn yẹn àwọn hibernate ni o gbàárẹ̀ tó jẹ́ ó gbọ́dọ̀ mọ́ sùn ó nígbà téèyàn ò ní oorun sùn tí nǹkan ó sẹ̀mí èèyàn so kò sì sí béèyàn ṣe smart tó àwọn tó lọ àwọn ológun gan tán lójú ogun náà wọ́n ń doze off àwọn ò lójú oorun tí ẹná ṣùgbọ́n wọ́n ń sùn náà o imagine kéèyàn rí mọ́ dojúkọ àwọn agbésùnmí kó wá mọ́ so ṣe rí àwọn ọ̀tá èèyàn wọ́n mọ́ dúró de ìgbà yẹn ni wọ́n ti mọ̀ pé bó máa dúró àgbà títí sometimes ìrẹ̀wẹ̀sì máa bá ẹ lọ́jọ́ kan ó lè jọjọ́ yẹn náà máa dúró lè bó mọ kíní kò sí tó mọ́ sí títí nítorí ẹ̀ lọ́lọ́run ṣe pèsè àyè grace nítorí pé ní grace the G factor in our race ó ní the G factor in our race lọ́lọ́run ṣe pèsè ẹ̀ lẹ́fọ̀n tí ò bá sí grace àdúrà ò lè gbà wá o tí ò sí àánú mercy àdúrà ò lè ṣe o àdúrà gbá o ṣùgbọ́n torí àánú àtorí ọ̀fẹ́ tó wà ìgbà ìrẹ̀wẹ̀sì wà fún gbogbo èèyàn láyé wọ́n máa ń dúró de àwọn téèyàn bá jó lórí kò sí bó ṣe ní etí rẹ̀ ó lẹ̀ mú gidi tó àwọn èèyàn máa sọ ẹni wọ́n á kàn tì sí ẹ wọ́n dẹ̀ mọ̀ pé òun náà ìgò wà egoistic ó láìkì kan mọ́ celebrate wọn wọ́n á kàn celebrate ẹ̀ ní pé ọ̀gá you have done well o gbogbo àwọn tó ń pa Kristẹni náà ti pa Nàìjíríà o in fact ẹ ti kó gojagan o òun náà a rí pé àwọn yin òun náà ya sáré sọ síta ó náà ló wá dífà àti Morikas the inside Lagos home linked to blacklisted ISIS financier pé ọmọ Nàìjíríà náà pàápàá jùlọ iléeṣẹ́ Sunday Punch
wọ́n ní wọ́n rìnrìn àjò lọ bẹ̀ tán báyàn bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ àgbọ̀ the Lagos resident identified by the United States as belonging to a Nigerian accused of financing the Islamic State of Iraq, ISIS, and Syria has been deserted for years. Kò sí yẹn bẹ́ẹ̀ kò sí yẹn bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ará àdúgbò bẹ́ẹ̀ residents of the White Agege community said they neither know the suspect nor ever suspected that their neighborhood could be linked to an international terrorism financing network. Wọ́n náà ń gbọ́ ni ó yà lẹ́nu. Number 45 ní ojúlé ibẹ̀ yẹn ní Abimbola Street ní Morikas Lagege. The address listed by the United States Department of State as the residence of the alleged ISIS financial facilitator Mukhtar Adamu Muhammad. It found a locked building with no signs of habitation. The dark cream-colored bungalow tucked between houses number 43 and 47 stood eerily silent. Only number 45. So láàrin number 43 àti 47 ló wà. Lẹ́yìn 43, 45 ló kàn. Wọ́n mọ̀ ìka numeric kìíní bẹ́yẹn. Kìí ṣe 46 ló kàn o. Even number bóyá lápá ọ̀tún náà máa wà. Odd number apá òsì náà máa wà. 43, 45, 47, 49, 51, 53. Àwọn tí even number lè bẹ̀rẹ̀ látòrí 2, 4, 6, 8, 10. Má ṣe ń ṣe nọ́mbà lẹ́nu. Ìyẹn ní Èkó sọ ti bí o. Lọ́wọ́ kan wọ́n ní the visit came barely days after the US government imposed sanctions on Mukhtar and 3 Nigerian bureau de change firms. When in a statement issued on June 22, 2026, the US Department of State named Muhammad, also known as Mukhtar Muhammad, alongside Generation Currency Bureau de Change Limited, Mahanta Bureau de Change Limited, and 9-9 Exchange Bureau de Change Limited as part of a network allegedly used to move funds for ISIS operation across West Africa and beyond. One in the US listed Muhammad's address as number 45 Abimbola Street off Capital Road, Morikas Agege. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà wá ń sọ wọ́n ní bóyá ó gbé wọn mága ni ó gbé wọn mọ́ra. Mo ní kì í sì ṣe Nàìjíríà nìkan náà dárúkọ, wọ́n dárúkọ France, USA gan, wọ́n ní àwọn kan wà ń bẹ̀ tọ́jọ́ move àwọn tí USA yẹn wọ́n ní cryptocurrency náà lò. Mo ní sàn ti lọ wo àdírẹ́sì wọn náà so wà eligible. USA ṣé ń gbé wa mọ́ra ni ìyàmọ̀ orúkọ báyìí ó di méjì wọ́n bá wọn ká o wọ́n fẹ́ káwọn àwọn ọmọ àlùsì náà yìí wọ́n fẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ nìyẹn o pé sáwọn òkìlọ̀ fún wa tó sẹ́yìn òṣìṣẹ́ ìwádìí yìí ni inú sátáláìtì wo lẹ ti rí wọ́n náà ilé yẹn ò sọ wípé èèyàn wà ń bẹ̀ ṣùgbọ́n ọmọ Nàìjíríà ló wá ní kán wádìí tílé yẹn fi wà deserted tí ò fi ṣe èèyàn ń bẹ̀ èèyàn wà nọ́mbà 43 ó wà nọ́mbà 47 kí ló ṣe nọ́mbà 45 ta ni láńlọ́ọ̀dù bẹ̀ ta náà tà fún tọ́ bá ti tà á bóyá bàbá Ìjẹ̀bú ni bóyá bàbá Ìjẹ̀bú kan ló tà bẹ́yẹn torí àwọn Ìjẹ̀bú nílé tó pọ̀ ń bẹ̀ tó ti padà sóko wọn mi ò pè Ìjẹ̀bú lóko tó ti padà sí Ìjẹ̀bú city Ìjẹ̀bú country tó ti padà síbẹ̀ ta náà tà fún àwọn wo ló ń lo bẹ̀tẹ̀lẹ̀ in the history of that place ṣé wọ́n ti fi ṣe irú nǹkan bẹ́yẹn rí kán dẹ̀ wò lórí ọ̀dọ̀ CAC kò sí at least àwọn tó ń register company wọ́n máa register company wọ́n á register address àwọn iṣẹ́ tó kù tí Nàìjíríà máa ṣe nìyẹn o iṣẹ́ èrè elérèfèlè léyìí o a lérò pé Nàìjíríà máa ṣe iṣẹ́ ìwádìí yẹn délẹ̀délẹ̀ ọwọ́ àdẹ̀bà arákùnrin yẹn bóyá ó sá lọ ni bóyá fún wọn ní fake address ni wọ́n ní àwọn ti bùjú ẹ ṣe o ó dẹ̀ ẹjá tẹ̀wájú àròjọ musolókun o ẹjá wáyà lọ́dọ̀ bàrà Ṣẹ́gun Sówùmí wọ́n ga òun sí máìkì wípé àwọn ò gbọ́dọ̀ rí gómìnà kankan kó mọ give excuse kó mọ wáwà wí bí eléyìí tí Ṣèyí Mákindé ṣe lọ́jọ́ sí tó ní wọ́n di ọwọ́ òun mú ni o látòkè lọ́hùn o wọ́n jẹ́ kó ń gbé àwọn ìgbésẹ̀ o àfi tó ń bá di ààrẹ orílẹ̀-èdè o kó ń tó lè láṣẹ o láti pàṣẹ fáwọn ọlọ́pàá o ṣé ìtún tó wá ń sọ ni pé o láṣẹ láti pe commissioner of police lọ́yọ̀ọ́ ẹjẹ́ agbọ́n tí bọ̀dà Ṣẹ́gun Sówùmí sọ o wípé àwàwí lásán ni gbogbo àwọn tó sọ wípé state police ò tí ì tààkò bó ti tààkò báyìí owó sì wà táwọn gómìnà lè nà ẹ̀mọ́ wulẹ̀ yọra yín lẹ́nu pé ìbọn náà ti máa rówó owó wà lọ́wọ́ wọn ẹ̀yin ọmọ state wọn ni kẹ́ẹ̀tì wọ́n gbọ̀ngbọ̀n ẹjẹ́ agbọ́ lẹ́nu wọn. We have had this federal policing structure. It came from the British. And even at that, before we amalgamated it together around 1914, there were structures of policing up to the level of kingships. And by the time we entered into the republic system,
We even had county polices or something like alcalis, and there were those type of arrangement. Then those who wanted the unitary system, the Roses and Coos of this world, they wanted the federal policing structure, with Louis Edet being the first Inspector General of Police. And if you like our country, you must understand that our population is getting larger. Our challenges are getting more, urbane and urban. We're now dealing with existential crisis around security that you can criticize those who are battling with it, but you must look at what is the structural component that can help security. And then you're going to say that, yes, the federal policing structure is good, we can tinker with it, we can make it better, but how about we give the states now, like a proper federation, how about we give them the power to police? They have the powers to have their own assembly, that means they can make their own laws. They have the power to have their own attorney general, that means they can basically take people to court, and all that. They have their own federal high court, and now I know that by the Additional Criminal Justice Act, they have the powers to have their own prisons. Now, what then would be the missing component? If you're building the infrastructure, you need policing. And you know what? Most of our leaders before now, I hate to say it all the time because it kind of make me feel like closet APC, but most of the leaders before now, they will look at the big issues and they will shy away from it. One of them was this restructure, was the subsidy. No sane person could have allowed us to be wasting money, but it was difficult. Once you do it, it's going to have percolating effect on the people, and if you can't take the heat, you won't do it. So everybody kept postponing it until we got into a mess. Look at the arbitrage we were dealing with our currency. We couldn't even balance it in such a way that investors would say, okay, the country is stable, we can put money in there, we can take money out. All the airlines, remember, they stopped taking our money. It's a difficult decision, because once you do it, it's also going to percolate on, and he's done it. And now, dude has done stupid, Mr. President, Eagle One, well done. Because the argument people make that, oh, it will be abused, oh, it will be this, is so annoying. How do you say you call a governor, you give him all the right, all the privileges, all everything, and then the one thing he needs to be held responsible, to make him absolutely responsible for whatever insecurity is happening today, you don't give him. And every time there's a problem, you know what governor says? No, we're not in charge of security. So now we've removed that excuse. How will it work in practice? I'm not as pessimistic as people. I expect that every state now know that, one, you have the capability to recruit. Forget about even who is leading. First of all, recruit your own people. That means that they are emotionally invested in solving crime of their people, number one. Number two, the crimes in areas are different. Some locations in Nigeria, the main crime they need to be dealing with is preventing people from preventing their children from going to school. Most of their leaders who talk now, their parents were handled by local police and thrown in jail because they tried to prevent their sons from going to school. And some of their sons have gone on to be one of the biggest in the society only because there was a local policing arrangement that said, not in this line. Ó náà lẹ́tí báyẹn wípé ká mọ owó ìṣe wọn wọ́n rí àwọn àmọ́ tẹ́wọ́ pẹ́pẹ́ lójú wa ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ English Alhaji òun ló fẹ́ tẹ́ wa sí pẹpẹ ìròyìn eléyìí gbogbo ẹ̀yin tẹ́ gbá Hausa ẹjọ́ ẹ wá bá mi fetí balẹ̀ sí ọ̀rọ̀ tí wọ́n ní Kàchálà ń sọ yìí òun ní olórí agbésùmọ̀mí ní area ti Katsina tí agbẹnusọ ológun tẹ́lẹ̀ tó kú sákàtà wọn láìpẹ́ yìí ìyàwó rẹ̀ náà Ọlọ́run ló yọ ọ́ wọ́n ló ti wá sọ̀rọ̀ òkè jẹ́ ń kọ́kọ́ sọ díẹ̀ náà ọ̀rọ̀ tó sọ ẹ gbọ́ ní ìsìn á kàn play díẹ̀ mbẹ́ nítorí ogun díẹ̀ wọ́n ní nínú fọ́nrán tẹ́ fẹ́ gbọ́ èyí tẹ́ bá gbọ́ Haúsá dáadáa ẹ wá bá wa confirm ẹ jọ̀ọ́ bí rọ́bà wà bẹ́kẹ̀ jẹ́ àmọ́ torí àwọn kan ti bá wa túmọ̀ ẹ̀ bẹ́ẹ̀ náà ló náà tún sí ìtumọ̀ ẹ̀ lára túmọ̀ tó ṣe síbẹ̀ ẹ jẹ́ ń sọ Yorùbá náà ni wípé Kàchálà ń sọ fún èèyàn kan nínú ohun tẹ́ fẹ́ gbọ́ yìí wípé òun máa pa ségesège pé 200 kan wà tó ń fẹ́ gbóhùn ẹ̀jẹ̀ wọn ní Katsina pé èèyàn mẹ́ta kọ̀mọ̀ndà àwọn mẹ́ta ló ń fẹ́ kán túlẹ̀ pé tán bá ti túlẹ̀ wọ́n mọ̀ pa ségesège níbẹ̀ yẹn o wípé gbogbo ẹ̀yin tẹ́ wá rò pé lè róhun pé bá abala máa mẹ́rin ọ̀la la máa mú pé àwọn ọmọ iléeṣẹ́ ológun allegedly ó fẹ̀sùn kàn wọ́n náà ń jẹ́ ń bẹ́ àwọn ọ̀gá wà tán wà lẹ́yìn ìhun tó jẹ́ wípé gbogbo ìgbà táwọn ọmọ iléeṣẹ́ ológun bá ti gbéra wípé àwọn ń bọ̀ wá mú òun o kì í ṣe pọ́n lè rómù ṣùgbọ́n ìdí tí wọ́n ìṣe lè mú afẹ́fẹ́ ẹ̀hún náà ni wípé lára wọn ni ó sọ pé wo ibi táà ń rìn sí rèé o ibi la fẹ́ gbà wọlé o ibi la fẹ́ ká ọmọ o pé ó lè jẹ́ a day before làwọn ó ti kú òǹbẹ̀ tó ó ti rèé bo síbì kan nígbà táwọn ti mọ ibi tán fẹ́ gbà wọlé làwọn bá lé ambush fún wọn lẹ́ẹ̀bà tún gbọ́ pé wọ́n kú lọ rẹ́rẹ́rẹ́ pé so àwọn gbogbo owó táwọn ń gbà yìí àwọn ò dájẹ́ àwọn ń bùjẹ́bùdànù fún wọn èlò náà fẹ́ san fún wọn èlò ní gọ́ọ̀mẹ́ntì ń san fún wọn mo ti ń fi tèmi kún o kò sọ yún o ṣùgbọ́n tí mò ń rò nìyẹn pé nígbà tí ológun tó pé ológun tó sì rí tán fẹ̀mí àwọn ológun ẹgbẹ́ rẹ̀ ṣòfò tínú rẹ̀ sì ń dùn ẹ̀wòrò ẹni tán náà ń ta tán ń fabricate tán manufacture local weapon tó tún ń tà fáwọn aráàlú tán fẹ́ fi defend aráàlú náà aráàlú ló náà o
ó sì tún wá ń ta jù bẹ́ẹ̀ lọ fún àwọn agbésùnmọ̀mí torí ẹ̀ la ṣe sọ lánàá à ń bọ̀ lórí ọ̀rọ̀ epo ẹ bá ń tẹ̀sí. kaɗan ma kun kaɗa ni na rantsa da girman Allah in dai haka milsisi take ko in dai haka gwamnati take ba adalci ko to ni yanzu ma abinda na kulla ga raina in ba duk yan ƙauyukan gaba zan bi su duk in kama kashe su ai ka ji dai aikin da na yammacin in ko to yan jami'an ga duk kai ne riba in ka ji ka kashe wani ne riba menene riba ta ana zuwa ana bin mutane kullum ana kore ma wasu dukiya yanzu a misali menene riba kai ka taba ganin abun da ba sulhu a ce za a kwaci mutum da siya ko kai ku yanzu da aka turo jami'an ga suna ta yawon banza ni da kun ka kama man yara ba cewa ne a ban yara na bayin sako mutanen nan ba kiyawa ne ba kiyawa kun kai ba wallahi ma na kamo wasu waɗanda zan tabbatar mu da duniya wallahi tallahi duk dama ba san na yi ƙarin gwamnati ba yanzu ai akwai waɗanda nake bi ta gitin waɗanda zan kamo tunda na ga jami'an ga yanzu zo su kama toye ma mutane gidaje suna kore ma mutane bisa she kai yanzu nan sauran shanun mu duk sun zo sun hahalle su ai ka ga ba bijiya ban na lafiya ba ita dukiya mai ruwanta misali in ma haka nan ne tunda sun saba ci mana dukiya ai su kora su cin mana ne na su zo su tada bisa she duk su alli bisa she su koko ne mana gidaje ai duk duniya kowa ya san abun nan dai kai kanka komai da bai haifar mai ido a misali amma na fahimci na sani amma kai kanka su wa'ancan mutanen da kaje kana kashewa su wa'ancan mutanen da kaje kana kashewa me laifin su yawa laifin su sun ka kira sun ka ce ga mutanen nan goye da matan nan ai su suka ja an ka kashe matai kai wa ya ga maka ita su ne suka kira ni da ranti gare ni yan garin su suka kira ni ka san dai ai ba ya cewa duk fadin yankin nan a ce babu waɗanda muke yi da su kai kanka ka san ya misali ba zanne muke lafiya da su ba da inda ba mu da tabbaci ai da ka san ba mu zuwa mu yi musu hakan nan su kadai ne a misali ka kalla ina ƙara tunatar da kai ubangiji ka gane ko shi wannan kashe-kashen a kashe can a kashe nan duka ba zai zama mafita ba. Ni kuke bida ai. Inda ba shi kuke bida. Ni inda za ka min adalci ko da za ka kalubalanci kowa ni ba za ka kalubalance ni ba. In dai har za ka min adalci. Yanzu in zan tambaye ka tsakaninka da Allah akwai jami'in tsaron da nike magana da shi in ba wanda zai bani bayanan sirri da wani abu wanda dai ta bangaren sasancin ga ai da kai ya ce mani yanzu ni duk abun da aka yi ma a misali dai kana san ba dai in ku bane kuma inda kuna kai da ana yarda da shawarin ku da ba ai haka ba amma ai ku zan ga dai in ku a misali tunda ku kuka gaza ba za yi ba ko kun kai korafi a inda ya kamata ba za a saurari korafin ku to wa zan je in yi ma kuka ko shi media zan hau korafi ka san me yasa kaga idan mun kai korafi ma idan mun kai magana ka ba a sauraron mu saboda kai din ne an yi da kai akan ga yace ake so a yi kai din kaki mun yi da kai ga yanda ya kamata a yi kai kaki kenan ku wai zan tambaye ka dan girman Allah menene laifin kama su Aminu da dukiya ta a matsayin mi an ka kama ta na tambaya a faɗi man an kiya su Aminu na tambaya a matsayin mi an ka kama su an ki a faɗa man a misali haka kaddan an kama man yara to wallahi tallahi ka san wake da ba Allah ba kuma ko yanzu in ba sako su Aminu ba wake da ba Allah ba billahi la ilaha illa huwa idan za a turo bataliya dubu idan za ó dẹ káàbọ̀ padà ojú English alájìlẹ̀ rí fídíò ń bẹ̀ yẹn ohun rẹ̀ pẹ̀lẹ́ ń gbọ́ ohun ti Kàchálà lẹ̀ ń gbọ́ ohun ló ju fídíò yẹn síta ohun ló wá mú mi ṣe kàyéfì lórí ọ̀rọ̀ epo ìṣẹ́ tán ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò nílò kéèyàn láàgùn jìnnà kí ló dé tí wọ́n lè mọ ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kan mọ àwọn tó ń fún wọn lépo ó ti tó ẹ mọ̀ wulẹ̀ wá àwọn tó ń fún wọn níbọn ẹ mọ̀ wá ẹ̀ ẹ mọ́ wá àwọn tí wọ́n ń kówó fún wọn ẹ mọ́ wá wọn yẹn àwọn tó ń fún wọn lépo tó ń gbépo fún wọn kò gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ń fi owó ara wọn èmi ò lérò pé wọ́n ń fi owó ara wọn ra epo wọ́n ń gbé fún wọn ni tó ń gbé epo fún wọn ibi tó ti ń gbépo fún wọn kì í sì ìṣenú gbó àárín ìlú náà ti wá ń gbépo fún wọn kó jẹ́ wípé láàárín ibìkan nú gbó wọ́n máa wá táǹkì lọ ọbẹ̀ nǹkan tó sì dùn ún mọ̀ ní torí ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ńlá kò lè dénú igbó kìjikìji etí igbó ni ó wà etí igbó ni mọ́tò ńlá ilépo mélòó ló fẹ́ wọnú igbó wèrè yìí táwọn wèrè tó fẹ́ wọnú igbó Ọ̀yọ́ National Park mọ́tò ńlá mélòó láìsí onígẹdú igi gẹdú gan mọ́ rìn sójú ọ̀nà so wọ́n kàn ra mú díwọ́bì kan ni tó bá jẹ́ wípé wọ́n ń gbé mọ́tò wọbẹ̀ kó jẹ́ wípé wọ́n ń wá sí gbòòrò every day wọ́n á mọ̀ gba epo kó jẹ́ wípé ọjọ́ tán bá fẹ́ wá tán bá fẹ́ ṣe wèrè wọ́n lè mọ̀mọ́ lọ anywhere wọ́n ti láwọn tó wá fún wọn láwọn kìíní yẹn so tán bá lè apá bọ́n sí ń rí epo 85% wọ́n ti borí agbésùnmọ̀mí 85% nìyẹn wọ́n ti borí wọn
so gbọ́ ẹ̀yin tẹ́ gbọ́ haúsá ṣe rí gbogbo tó sọ ń bẹ̀rùn tí ń lérí tí ń léka èmi náà ń gbọ́ tátàtà ní gbogbo tí ń sọ pé yámútù mo gbọ́ yámútù ń bẹ̀ òun ó yámútù wọn ní imagine máa ń wò pé àwọn ọmọ tí ò níran àwọn aràn lásán yìí ṣùgbọ́n wọ́n ní tán gbójúlé o torí ẹ̀ yóò bá lọ wọ́n bọ̀ wọ́n ní bí ajá bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́ sájà tó bẹ́ẹ̀ ń sìn àfi búdọ̀gì sáwọn búdọ̀gì gan lè pa nàkì wọ́n lè pa kí tó bá léèyàn lẹ́yìn tó náà ń pakuru mọ́ ọ̀bọ ìmọ̀ sáwọn ọ̀bọ kéékèèké tó wọ́n so mọ́lé yìí sáwọn yẹn àwọn ọ̀bọ gangan dúdú àwọn nàkì dúdú náà wá o ọ̀bọ gangan náà yá wèrè o ọjọ́ kan lèmi àti bá mi tá ń lọ ó ní gádà kan gádà yẹn omi ọba odò ọba náà ló gba bẹ̀ kọjá ṣùgbọ́n kì í ṣe the normal one gangan ó tínrín gbà náà wọ́n ti fẹ̀ báyìí ní ìsìn ó tínrín gan láyé kékeré mo wà nígbà náà lẹ́yìn yẹrí ń bẹ́tọ́ ó sọ àjìn kó tó gorí odó tápà àárín bẹ̀yẹn gangan lọ́bọ́n yẹn dúró sí ní mọ́tò tó wà lẹ́yìn ní ẹgbàdànù kẹgbà kí ni ẹgbọ́bọ̀ dànù yóò fòlù ọ ní àwọn ọ̀bọ kìí sáwọn ọ̀bọ ayé òde òní àwọn ọ̀bọ àtijọ́ àwọn yóò pa ó tó kìí sẹ́nà kí ó ọ̀bọ gangan nílá rẹ̀ dúdú mi ò mọ́rú spíṣì yẹn mo rántí dáadáa bóyá mo ti ju ọmọ ọdún 4 sí 5 lọ mo rántí dáadáa èmi kàn ń wòran lẹ́yìn ni ajá tó bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ̀. ká tó gbàgbé ẹja sáré yà lọ́dọ̀ Braga ní níbi tí wọ́n ti ń yinra wọn bí bẹ́ẹ̀ bá yin àwọn ó ṣe bí aláǹgbá tó bẹ́ látòrí ìrókò wọ́n ní ó mírí ẹ̀ sọ́tún sósì pé bẹ́ẹ̀ kankan bá yìn òun yinra òun pé òun ìsọ̀lẹ̀ o ẹ̀ wá gbọ́rọ̀ lẹ́nu òun o ṣùgbọ́n kì í sọ̀dọ̀ wọn gangan là ń lọ wàá kàn fi ọ̀rọ̀ tí wọ́n sọ á fi gbé wọlé ni ṣùgbọ́n bọ̀dá kan ló dán lóhùn pé òun mọ bọ̀dá ìdélédélé pé ọ̀lẹ́ẹ̀dì wọn ò mọ̀ wọ́n délédélé ẹ̀ wá ohun tó ń ṣe fún wọn lọ́wọ́ lọ́jọ́ sí oníṣẹ́ lóòótọ́. gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi ààrẹ kì í ṣọ̀lẹ ọ̀rọ̀ security time hub tí a gbà kúrò lọ́wọ́ àwọn security agencies ó wà lára nǹkan tó bà orúkọ OPC jẹ́ so jẹ̀yà rí ológun ta ni tíṣà ẹ àwọn ìyá tá a ti jẹ síwájú òun ló ń ká ìjọba báyìí ìwọ tó bá tún fẹ́ kí láàrin ṣe màá nára ọ̀tọ́ ọlọ́kùn wá tì wá ní ìmí tó bá ti ń sọ́jú àájá máa fi inú ṣépè fún tó wọ́n mọ̀ pé tó bá ṣe wàhálà ní láì gbàṣẹ lọ́wọ́ governors tí yóò wá máa tì wọ́n máa kó máa mú gàdí ní lọ́wọ́ òun wá yorùbá bá láìpọ̀ yẹn ń tìyàn débi tẹ́sán kó máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́ yorùbá wọ́n mọ̀ pé kí ní yóò ṣe é ṣe o wọ́n fẹ́ tì ẹ́ sí wàá rò pé wọ́n tó tì ẹ́ sí ni wọ́n dìbẹ́ ẹni pọ̀pọ̀ bẹ́ẹ̀ tó há ni. ó ń surprise mi pẹ́yìn kan ṣì pa ń believe òun Gani Aríkúyẹrí èmi mọ̀ dáadáa ní 2002 wọ́n kóra wọn wá sọ̀wọ̀ wọ́n fẹ́ dọ̀wọ̀rú àwọn boys ti jáde sí wọn wọ́n pa wọ́n bíi wèrè ni wọ́n pa wọ́n finá sí wọn ẹni tó bá parọ́ ayé ẹni tó bá parọ́ ní dáa aṣọ obìnrin náà wọ̀ fún tó fi sákò lọ́wọ́ wọ́n gba mọ́tò wọn wọ́n finá sí mọ́tò wọn 2002 ìmí inú wọn tó jẹ́ indigin ọ̀wọ̀ wọ́n lè kúrò lọ́wọ́ ìgbà tí bàbá mi ń kú kò wá sí bàbá wọ́n tiẹ̀ wá ń bẹ̀bẹ̀ fún wọn ni ayé onírọ́mù ní kò ní dáa ẹ máa bí àwọn OPC léèrè lọ́rọ̀ tí mo sọ yìí àwọn tó wá nú wọn tán kóra wọn wá gbà wọ́n pa wọ́n ní 2002 Gani ó ṣáájú rélùwé lọ́bẹ̀ tí ń wò yẹn nǹkan pé kí ni ẹ wá fi kọ̀ǹpì olóyè Sunday Igboho ẹ sọ kọ̀ǹpì kan tí ẹ gbọ́ tẹ́lẹ̀ yẹn bá ṣe kúrú mọ́ Sunday mọ́ Gani asa ẹ̀yin Ìbàdàn ẹ ti gọ̀jù ẹ̀yin Èkó ẹ ti gọ̀jù tó bá ti gbégi òró dání lóògùn ọ̀fẹ́ ẹ̀ ń bìlífù ẹ̀ pú òní ẹ fi hàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó o bá tiẹ̀ lọ́fẹ̀ẹ́ wá tiẹ̀ lájàbò ó wá ń bẹ̀rù station ó ń bẹ̀rù kékeré kan àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń fẹ̀mí wọn lẹ̀ fún wọn Yorùbá ni kì í ṣe oyè tán fi ń gbádùn kì í ṣe oyè tán fi lọ́wọ́ wọn fẹ́ níbo òní pú òní tó bá ń ṣe tó bá táyé bá yọ ẹ̀dà gbajúmọ̀ kò sí kankan lọ́wọ́ ẹ̀ kò sí kankan lọ́wọ́ nǹkan wà láì kò ní kankan mo ní wọ́n ti lúrí lọ́wọ́ wọ́n escape ẹ̀ aṣọ obìnrin ọjọ́ tán fi joyè mo níta ló fi woman yìí joyè báyìí obìnrin ẹ máa lo chief fún ṣe ṣe woman Gani Aríkúyẹrí èmi Ondo state mọ̀ ọ̀wọ́ mọ̀ dáadáa àwọn tí fà ṣeun yẹn àwọn yẹn strong ṣẹ́rí tiẹ̀ tó kójọ yìí wọ́n fi ń ṣa nǹkan jẹ ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìn ìṣónú gbó ó gbọ́n jù yín lọ kó lè lọ tẹ bá bẹ́ẹ̀ ayé mọ́ ó gbọ́n kò ní lọ Gani Adams ẹ sọ bí kan tó lọ rí ẹ sọ fíìmù kan tó ṣe ń lẹ Yorùbá rí ẹ̀rọ àtàbà ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀yin tẹwà lọ yẹn ẹ máa jára yín ẹ má jẹ́ kí nǹkan kan kéékèèké máa mú yín mọ́lẹ̀ gbégi òró dání lóògùn ọ̀fẹ́ ó fẹ́ lè máa rí àwọn ọba ilẹ̀ Yorùbá fín a máa rìn bí kò ní pú agbọ́tọ̀ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò táàrẹ bá ṣojú wò ẹ wàá mọ̀ pa akọni ló wò ẹ tí ẹ fi nídìí wàá tiẹ̀ gbìyànjú kó lájàbò
ilé tó máa ń fi kúlú sọ ṣe wọ̀nyẹn kéékèèké wọ̀nyẹn wà á tẹ̀ ẹ́ ní ẹ̀rù ò ní bà ẹ́ ìkìyà gan wà tún ní èèyàn gbúdọ̀ jákín ó gbúdọ̀ jákín ó gbúdọ̀ jákín akín àwa tá a ní kankan gan tá a bá rí opportunity mo lè tẹ̀lé wọn lọ bí mo ṣe ń sọ ẹni tó bá fẹ́ sọ pé mo lẹ́nu ó gbìyànjú gbá research lẹ́nu fún kí mo lè lọ I can go with them sọ pé pú òní ẹ má fọ́ fún ẹ má kò lè lọ tẹ bá tì ó ń wo gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀tá òun ni ẹ̀rí tó sọ pé tí wọ́n sọ pé wọ́n máa ti ààrẹ ni ó sáré ju rélùwé lọ bó ṣe wà yẹn ẹni tó ṣó mọ nǹkan ẹni tó pa àwọn èèyàn síta pé kó máa búlẹ̀ olóyè Sunday Igboho ó lè ṣe ẹni tó ṣe oníkó máa búlẹ̀ why so ẹ fi lẹ̀ kó aṣọ woman ni ọjọ́ tó wá sọ̀wọ̀ mo ń sọ ní 2002 ẹbí léèrè ẹ sọ pé ṣé wọ́n parọ́ ni ẹ̀yin oníwèé ìròyìn ẹ béèrè ẹni tó parọ́ ni mo ló sá ni aṣọ obìnrin náà wọ̀ fún lọ́wọ́ tó fi sá lọ ayé onírọ́mù ni kò ní dáa ẹ béèrè. aya ní ọ̀gá mi ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní o ìdí tán ti wá sí obìnrin fẹ́ ní ẹlẹ́ni bọ̀bọ̀ ìyẹnu ẹ̀ ò dáa mo rò pọ́ mọ́ ọ̀wọ́ ni ẹni kò ní pú ẹni pú ó máa ṣá lọ ni obìnrin ní kẹ́ ẹ máa pé ọkùnrin ní ológun obìnrin yìí jẹ́ ológun ọ̀fẹ́ obìnrin yìí jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ẹjọ́ o ọkùnrin lẹ́ni ẹlẹ́ni o lẹ́kílẹ́ afẹ́ sọ́dì ṣé rí àìgùn oríṣiríṣi náà fi ń ṣe ṣùgbọ́n kì í ṣe pé bóyá wọ́n ń pe Gani Adams pé obìnrin ni wọ́n lábẹ́ nínú ṣòkòtò wọn nǹkan sọ náà ni wípé òjò ni wọ́n ṣùgbọ́n àwọn obìnrin náà obìnrin bí agbé ọkùnrin wà o àwọn akọ obìnrin wà o àwọn obìnrin bí ọkùnrin náà wà o. ṣùgbọ́n mo rí nǹkan kan nínú ọ̀rọ̀ rẹ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe ti Gani gbọ̀ngbọ̀n tó wọn ni kò ní lọ anywhere excuse ni wọ́n fún yín bàbá excuse àwọn ọmọ rẹ̀ sì ń jáde wọ́n ní tó bá fáwọn ní kinní àwọn ò wọgbó ẹ̀rù ń bà Gani bí wọ́n ní ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bá kó so ṣùgbọ́n nípa ìṣe èèyàn náà la fi mọ̀ bóyá kọ́ nílé èèyàn ọ̀rọ̀ ẹ̀rù ọ̀rọ̀ ìbẹ̀rù ló ń jáde lẹ́nu wọn ọ̀rọ̀ ìbẹ̀rù gbáà ló ń jáde lẹ́nu wọn nígbà tí odidi ọba Ọ̀yọ́ Aláàfin tán ti ṣẹ́gun fún ọ kí ló wáá dé tí ò ní kí Aláàfin rè bọ́ gba kọ̀ǹfà kínní wá lọ́dọ̀ kínní tó bá sì wá tí wá bá Aláàfin sọ̀rọ̀ táláàfin ò tí ì lọ sọ́dọ̀ àwọn gómìnà ó sì wá sọ fún wa pé Aláàfin ni o wọ́n sì gun fún ọ o wọ́n gba confirmation nígbà téèyàn bá rè gbóògùn lọ́wọ́ babaláwo tí ò rántí gbà yọ̀ǹda ìyọ̀ǹda àtògùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni o kò sí bóògùn ṣe lè múná tó bọ́ọ̀ bá ti gbà yọ̀ǹda ẹ̀ kò lè ṣiṣẹ́ rè béèrè lọ́wọ́ wọn kódà kó lọ ọ̀dọ̀ àfà kọ́ ní kó fún ọ ní hàntù bọ́ọ̀ bá ti gbà yọ̀ǹda kò lè ṣiṣẹ́ ọwọ́ mọ̀ tó mọ̀ yọ̀ǹda ni for example sórí àwọn babaláwo tí wọ́n máa ń ṣe kinní lórí ẹ̀rọ agbàgbé lórí íńtánẹ́ẹ̀tì tó máa ní ẹjọ́ ẹ bá wa ṣíà ẹ̀ ìmí àní kọ comment kọ wípé yóò dáa fún bàbá yìí ìyọ̀ǹda nìyẹn yóò wà kọ lóògùn ó lè ní oògùn jẹ̀dí ó lè lóògùn kókó le bọ́ọ̀ bá ti ṣíà ẹ̀ gbàgbé kò sí tó lè pòpọ̀ kó gẹ́ẹ̀tì gbogbo òṣùwọ̀n rẹ̀ gbogbo ìdíwọ̀n rẹ̀ jàre òdiwọ̀n rẹ̀ kò lè ṣiṣẹ́ ìyọ̀ǹda wà bọ́ọ̀dọ́dọ̀ prophet náà gbogbo ìyọ̀ǹda wà torí yóò fọ̀rọ̀ sí gbogbo ohun tó bá ní kó rèé ṣe yóò fọ́n sam ìyọ̀ǹda nìyẹn so a jẹ́ pé kì í ṣẹ̀bi Gani o Aláàfin tó sígun fún wọn tán fún wọn ní confirmation ìyẹn ìyọ̀ǹda ìṣígun fún ni bí àtòrí ẹ̀ ni Gani ṣe lọ sí Ifẹ̀ lẹ́nujọ́ mẹ́ta tán rè rá bàbà níwájú ọba Ọ̀ọ̀ni pé olórí ọba aládé gbogbo àwọn kan ló jábọ́ lẹ́nu wọn ni wọn mọ̀ sọ mọ́ mi tó ní mọ́ lò wọ́n mọ́ ẹwọ ẹmọ́ bínú ọ̀rọ̀ ló famukómoro akọ́kọ́ fi gbé wọn wọlé ká lè gbọ́ èsì ọ̀rọ̀ tán fún wọn ni ẹ̀rí pa àlọ́ àwọn ọmọ wọn tí ń ṣépè kiri torí orí elépèlépè ń lọ àwọn ò wọ́n ràn ní wọ́n kàn ń jánu kiri ó fi hàn gbangba ó nídìí láti lọ pe psychologist kó tó mọ̀ wípé ara ni wọ́n frustration bá wọn àti mi Mokúfáyọ̀ náà wọ́n sọ ìyáláyọ̀ ọ̀rọ̀ ṣùgbọ́n torí kò sí time la kàn ń wò wọ́n ràn ní bí ẹni tí bí àgékù ejò tí ń ṣòro bí agbọ́n ó ká wọn lára gan o orí fífọ́ gidi wọ́n fẹ́ para wọn lórí ọ̀rọ̀ Sunday Igboho ni o. ó ra òyìn tá a ṣe lọ́dọ̀ Gani tó ẹja wáyà lọ́dọ̀ Ṣeun àti Sunday Dáre ìkan nínú àwọn agbẹnusọ ààrẹ wọ́n bí léèrè nípa ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ ṣe sọ wípé fámìlì wọn ṣe wá láìkè àgbàdo gàrí ẹ̀wà kúlíkúlí àgbàdo gà bẹ́ẹ̀ náà ni òun náà sọ tí ìyàwó ààrẹ mí ni wọ́n tún bí lórí ọ̀rọ̀ tí Oríire sẹ́wọ̀n pé gbọmọsọ ni bọ̀dá yìí náà ti wá wọ́n ní kí ni ọ́pdéètì sẹ́wọ̀n wòran ni
wọ́n bí lóríṣiríṣi nǹkan wọ́n fẹ̀sùn kan ọ̀gá rẹ̀ náà ṣojú rẹ̀ wípé ṣé bí kinní náà fi sẹ́wọ̀n yìí Ọ̀gbẹ́ni Sowore pé àwọn èèyàn sì sọ pé olódòdó burú ju Àbáṣà lọ pé bàdà Délé Mọ̀mọ́dù náà sọ ǹjẹ́ ò ti di mẹ́ta báwọn àtàwọn nǹkan míì náà wọ́n ní tán bá fẹ́ wá ṣe ẹlẹ́ẹ̀kejì àtàwọn ọ̀gá wọn kí ló máa jẹ́ selling point wọn kí wọ́n fẹ́ sọ fún ọmọ Nàìjíríà pẹ̀lú bí ìyà ṣe pọ̀ tí IMF náà sọ pé ìyà ń jẹ àwọn Nàìjíríà náà bá tún dá sí wípé nǹkan tí IMF sọ kì í ṣe láì kan náà dúró sí o ẹ mọ́kàn capitalize lórí negative tán sọ pé àwọn nǹkan tó dáa tí IMF sọ náà rè náà tó àpèdé ẹ lọ́dọ̀ wọn o ṣùgbọ́n mi ní kí n ṣe atótónu lẹ́ni kẹ́ ẹ lè mọ́ ń tẹ́ẹ̀bà lẹ́nu wọn ẹ jẹ́ àfarabalẹ̀ ká gbọ́ ọ̀dọ̀ ìyàwó rẹ̀ náà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tán sọ lánàá nípa àkàrà àti kúlíkúlí àmọ́ bóyá náà mú búrẹ́dì dání tán fi jẹ àkàrà yẹn. Recently encourage Nigerians to explore small-scale businesses such as selling akara, roasting corn. And it does look like the president and his wife, there's something about corn and in that family. And he also talked about, she also mentioned making kuli as pathways to economic empowerment. How do you think some Nigerians... So when you look at the informal sector of our country, which is, its resilience continue to lift this economy, is also because of these small-scale entrepreneurs, those that sell akara, those that sell, because you find it predominantly everywhere and also in the north. They're also significant. And our point, you must not miss our point. Our point is that whatever it is, try and do something. Have some level of entrepreneurial skill. Sheon, look at me. Wherever I am today, my mother sold akara. Wherever I am today, my mother sold bananas. I carry bananas on the tray in my head to markets in Jos Plateau State. My mother sold oranges. And through that, they were able to train me. What is wrong with that? If that was right 60 years ago, what is wrong with that now? Because it's about what capital you have. When you grow these small businesses, you start small. Go and read Dangote's story. Go and read Dangote's story, where he started from. He also started like a trader. So the point she is making is, whatever it is, be engaged in some kind of enterprise. Mr. Dare, the president is pushing hard for state police. Yeah. But politicians and opposition are very suspicious. They say, why now? Elections are coming. Postpone it and defer it after the elections. Would the president listen to these opinions? So, Sean, the debate and the debate around state police has been ongoing for between 18 and 20 years. There's never been any time that we have had a complete let-up about the idea of the state police. We've had people divided on both sides. Just as people are against it, we've had people that think it's what is needed. It has come to the fore right now because this is the president who, like I said, as far back as 2010, 2011, or 2009, had been a pioneer advocate of the state police in terms of our security architecture. Our security situation right now shows a lot of gap. And when you look at the options that are there, one of the best options is that of the state police. And I think the president has done the right thing. Apart from openly advocating for it, he went the right way. He says, let it go to the National Assembly. We have seen the Constitutional Amendment Bill has taken place. Let it go through that mill. It's going to go to all the states' House of Assembly. Well, you need about 24 to be able to get it to pass. Now, there is no policy beyond state police that is foolproof, that is 100%. But when you look at our security architecture as it is now, this devolution of power is one of the biggest decisions ever taken to devolve power when it comes to security. And I think that we should let this play out because state police did not just come up as an idea under President Bola Ahmed Tinubu. It had been interrogated by several other presidents before now. There are those who say, why did he not implement it or push for it a year ago? Why? It has always been on the table. You don't think that the president also should be sensitive to the suspicion of opposition forces? Well, that's why the Senate is planning to use it to rig the election. Have you read the bill? I've read some portions of it. You've seen the guardrails. I've studied it. You've also seen the efforts to put guardrails to make sure that it's not abused. You've seen the recourse to what will happen when a state governor abuses that right. You've seen the overarching power of the federal police. So there are 36 states in the country. Your party controls 31. And there are those, the thinking of opposition is that putting police directly in the hands of those governors there's a law. To rig the election. There's a law. This is a federation. There's a law. You won't say because you're an APC governor, you nilly-willy violate the law of our country. It's not going to happen. This assumption that because they're APC control states, they can do anything. No, it can't happen. Even as we speak, if in an APC state. Mr. Dare, before this president took office in May 2023, right, what is the life and the quality of life of the average person? Is it better today than it was? I think this is what I'm going to answer. When the president took over in 2023, what was the situation in this country?
If the president had done nothing, where would we have been now? And because he did something, what is the outlook for this government? We know clearly that in 2023, we were neck deep in debt. We know that in 2023, when he took over, our results were down. We know that we were sweating out on subsidy. We were printing money on a daily basis. We know that investors were not looking our way. We know that our young people were not getting the support to the level that was needed. We know that our debt servicing was at 94% as a country. We know that our creditworthiness as a country. In fact, the Quantum Economies, a research group, came out 4 months ago and did a very analytical survey and said, if the reforms the president brought on in 2023 had not come on, our economy was about to tank and collapse. So it's very simplistic to just say, what was the quality of life? Because when you talk about building a nation, when you talk about restructuring, it's beyond just the quality of life. What also contributes to the quality of life? It's beyond food on the table. It's about shelter. It's about transportation. It's about infrastructure. It's about even the health of the economy. Is this country credit-worthy? Is this country taken seriously? Because we play in a global economy. But look at what the IMF has said about, and they've warned this government. IMF says poverty remains high, with many households struggling with the rising cost of living. IMF says food insecurity remains a serious concern. IMF says inflation has eroded purchasing power despite signs of microeconomic improvement, meaning that your indices of macro and microeconomy are not gelling. The IMF has said the government to expand targeted cash transfer and social protection for vulnerable Nigerians because the money your government says it is spending, the average person cannot feel it and cannot see it. It has also called for greater fiscal transparency, stronger public financial management, and caution over complex off-budget financing arrangement. So, this is issue of transparency. So IMF, these are the warnings of IMF to this government. Okay, so let me also read out what IMF said. IMF says the Nigerian economic outlook has returned to stable. IMF predicted a 4.01 GDP increase. Growth. IMF says scale up your social protection program. You're on the right track, but scale it up. IMF has come here to commend the reforms that have been taken by this government. The same IMF, on a constant basis, while it gives what it thinks are the dangers, also comes to commend the effort, saying, stay on the track of reforms. In fact, one of his latest reports says, if this administration ever thinks of reversing the reforms that have been in place, then the result will be catastrophic. So it's a balancing act when it comes to economic development. When it comes to fundamentals here, Mr. Daddy, is about the average person, the poverty in the land, the capacity of the average person to buy. There are ongoing efforts to address the question of poverty. And in addressing the issue of poverty, it doesn't have an open overnight. Here is a country that has been bedeviled with a number of challenges. And when you develop a country, you look at production capacity, you look at infrastructure, you look at human capital development. If you don't get all these indices to sync to some extent, you are going to lose that battle. So, do we have challenges of cost of living rising? Absolutely. Shown in this country for several months on the pages of the most critical newspapers. We saw them go to the markets for 7-8 months, talk about a 40% drop in prices of foodstuff. Just several weeks ago, they were talking about domestic gas going up. As we speak, just last week, it dropped from 2,500 to 1,500. When you have kids and you send them to school and they're not performing well, or you train them and you beat your kid will tell you you're a wicked father. Is this you keep absolutely. Considering the disaster that happened in the security area where a 3-year-old was among the abductees in an environment like that. Well, for several days they're still in captivity. Would you be able to tell the people of Ogbomoso and his environment where you come from, where you're seeing as a leader, that this government has performed well without being stoned? I'll be able to tell the people of Ogbomoso that what happened, unfortunate incident happened. I'll be able to tell them that this government is doing all that is necessary. A specialized team, boots are on the ground. We have drones working. In fact, we have our special forces right there in the forest. But they've not been able to cite. Yes. I'll be able to tell them that before Ogbomoso happened, we've had challenges in other parts of the country. I'll be able to tell them that we need to trust this government to bring back the captives. I went to Ogbomoso when it happened. I went right into the village, sent by Mr. President. We had interactions with them. And I think the understanding exists that this country faces a security challenge that is multi-dimensional, that has grown over time from when it started as a jihadist movement under Boko Haram, ISWAP,
And then it grew into the farmers' elders clash. And then it became transnational in nature before it was internationalized. That understanding must be deep. You can't take Ogbomosho alone in isolation. It falls within the bigger challenge of insecurity and the influx of guns and ammunition that flowed into the country over time. It falls within the fact that for almost 2 decades, the Nigerian government has been trying to deal with some of these security challenges that are actually reinforcing. So that understanding must be created. And as I speak, you can't bring all of this on the radar. We know that there's been an intensification of making sure that the abductees are freed, making sure that casualty, collateral damage is reduced. Several of our forces are in that forest combing it night and day. If you watch over the skies, apart from drones, you see Air Force jets. So the government is bringing to bear every resource and every gadgets of security at its disposal to make sure they track down the terrorists and also free the captives. So there's a possibility that those abductees will be freed very soon. That is the utmost desire of Mr. President, and that's why he's giving all and that there it are will hopes, take. Mr. Dari. There are hopes, because I see our security forces working day and night. Do they have any clue to? I'm not at liberty to even disclose. I don't have that information, but I'm not at liberty to make that disclosure. Of all of these other ones. My selling point for President Bola Tinubu. What would be President Bola Tinubu's selling point? What will he be telling Nigerian people? Well, first, millions of them that has been thrown into poverty. There are more. Where's the evidence? Where the evidence no, of the millions? statistics show that there are more people in poverty in the last 2 years than it was because 3 years. we're undergoing reforms. Yeah, we're going to turn the corner. Record of poverty. That's the poverty record. But there are other records. There are the records of making sure that the reforms in 10 different sectors are working. The reform in the oil sector. There's a record of the fact that from 800,000, this country depends on oil revenue. We're now at 1.6, 1.7 million. That's the record. There's a record of 1.4 million Nigerian young people benefiting from Nelfon. That's the record. There's the record of our reserves at 50.14 billion. That's the record. There's the record of the trade surplus. There's the record of the diversification of our revenue base. That's the record. There's the record of the health facilities being built across the country. That's the record. What do you tell the hungry man that is watching you right now? What do you tell that man that is more poor than he is?Han he was before President Tinubu got into office? No, you talk as if there were no people that were poor before he came in. What I'll tell them simply is this: this country is undergoing reforms, and these are reforms that are necessary, and also they must be timely. It's the president that understands that with these reforms there will be pains, there will be sacrifices. But then a president has brought to bear certain policies, certain palliatives. As we speak, look at health, for instance. When it comes to cesarean birth, 100% free. When it comes to support for our young people, never happened before. When it comes to 270 roads being built across the country, critical. When you see the ongoing efforts of 9.1 million people with a plan to get 50 million vulnerables to be supported, that's what I'm going to tell them to say, let's tarry a little bit more, because these reforms are trackable, and eventually we will turn the curve as a country. Because the president has made the point clearly that these reforms, we're talking about just 3 years. Just 3 years and 1 month. 4 years. Who says that your reforms must deliver 100%? You don't have assurance of a second time. No, you cannot declare the results of the election. I'm saying it is not assured. It is a chance. It's a game of chance. We're going to win the second term. What gives you the assurance? Because of the performance. Because of the records I've reeled out. People are planning to rig the election. Why is the evidence? That's what they say. That's what they say, but that doesn't make it. Why should we rig? Rigging will not be necessary, because President Bola Tinubu stands on the solid platform of performance. And we're going to continue to tell that story. Is the president desperate? Does he look like a desperate president? To return a president that is not given to popular applause? He's not looking for popular applause? In the government that is prosecuting someone who is said to have insulted the president, called him corrupt. You see, there's a process. There's a legal. We have judiciary. There's a legal process. Even under democracy, that's why we have a constitution. We have laws. Every country has laws. Even in America, journalists have been tried. You see, so whoever it is that has been tried has not been denied representation, has not been denied the judicial process, and I think that's what's important. Sometimes we want to suspend the rule of law because it's the media, it's journalists, it's an activist. You understand? But it's different, because your right starts where mine stops. If somebody injures your reputation, there are libel laws, cybercrime laws, universal, and the application of that comes up. So there's nothing wrong in criminal prosecution of a Sowore for criminal defamation. Well, the case is in court. He has lawyers to argue. Just like I have the right to sue anybody for libel, you approach the court of law, the temple of justice, and that process is ongoing. And I think that he has been able to make representations. He's make references to
other people that have said that in the past. It's left for his team of lawyers to argue his case. Even in America, we see this. Do you think there's free press today in Nigeria under the Tinubu government? To a very large extent, there is. Let me and the indicators. Yeah. No newspaper has been shut. Under military rule, virtually all the flagship newspapers were shut. Guardian, Concord, all of them were shut down. The News, Tell Magazine. No journalist has been declared wanted. Under military rule, more than 11 journalists were declared wanted. So you can start to draw clear lines of departure from what we saw under the military. So I think to a large extent, there's been freedom of the press, to a very large extent. We have seen newspaper headlines. Remember, under the military, there was no social media then. Now we live in an age where everyone is a journalist. Extremely dangerous. With a smartphone, with $1,000 to buy some data, you can simply cast an headline. We also have the tyranny of the headline. Somebody can just write something on Facebook. So it's more dangerous. The journalism profession is more imperative because everyone is a journalist. And but, I mean, your principal, the president, has been compared to Abacha, the dictator. You can see me laughing. And it's not one person that have described him. People are at liberty. Sally Lukman described, he said Abacha was even more accessible than President Tinubu. Dele Momodu has said it, that the president is behaving like a tyrant. That doesn't make it right. Sean, listen. Beyond working now for the president as special advisor on media and communications, I think my experience counts here. Not just as a journalist over time, 3 decades ends, but also as someone that has known the president for 29 years. We were part of that struggle, the Natego struggle, the June 12 struggle. I've worked closely with him for 7 years as a special advisor media. And I have authored books. I've written speeches for him. For those 7 years I was writing the speeches, I sat with him. We went through various situations, elections, crisis in the country, protest over policies and the rest. So essentially, I know the man, Bola Ahmed Tinubu. Like I used to say in the past, I said, this is a man that stayed in the progressive ranks, never switching to the conservative. So you don't think Tinubu is a tyrant? He's not a tyrant. Where are the indicators of tyranny? Dele Momodu said he's a tyrant. It doesn't make it right. Lukman said he's a tyrant. These are just two single individuals who have issues to grind. For every single Dele Momodu you can find, I would say that, you can find 200 who will tell you that with their experiences and what's happening, they tell you that Bola Ahmed Tinubu is a progressive and a Democrat. Àtijẹ́ta ni mo ti fẹ́ mẹ́nu lé lórí ọ̀rọ̀ ogun Russia àti Ukraine. Omi ti tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu. Putin ti ń ké ìran adìyẹ rẹ̀ ńláàgùn. Putin ti ń ké sínú, ó ń kérora adìyẹ rẹ̀ ńláàgùn, ìran ara òjò àmọ́. Ogun ìgan ti falẹ̀ ti pẹ́ jù pẹ̀lú ìròyìn Russia tá ń gbọ́ ńgbà náà. Bí ẹni wípé kò ní ju oṣù mélòó kan táwọn ò fi pa Ukraine. Ó náà sọ wípé ẹ fáwọn ní ọ̀sẹ̀ mélòó kan Ukraine àwọn ó parí ogun yìí. Ọdún kẹrin là ń lò lọ yìí, February 2022 ló bẹ̀rẹ̀, February 24 2022 2026 la wà yìí. Ọdún karùn-ún lágbẹ́sẹ̀ lé, yóò bá fi di February 2027 yóò di ọdún karùn-ún. Àwọn èèyàn ti wá ń ṣe ìkìlọ̀ fún lọ́tún lósì wípé ó fẹ́ para rẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ ogun Ukraine tó wà ní Crimea náà jáde lára wọn wípé ó ti tó gé ọmọ Léfì, àwọn ò bọ́ sí mú, àwọn ò dojú ìdàpọ̀ nìkan lára wọn gbójú rẹ̀ jáde, ó nìkan ojú ń dáadáa, orúkọ òun rèé, àdírẹ́sì òun rèé, ó náà ní tó ń fẹ́ sọ fún Putin. Ó ní tí Putin ò bá fóun láàyè kóun wá sọ̀rọ̀, ó ní láàrin ọ̀sẹ̀ kan, ó ní àtàwọn tó súnmọ́ àtàwọn ọmọ ogun rẹ̀, ó ní wọ́n máa gbẹ̀yìn gbẹbọjẹ́ fún un, pé kò síbi tó lè sàsí, pé kó jẹ́ kóun wá bá sọ̀rọ̀ ní ìsinyìí wọn ní àbò fẹ́ dọ́gbọ́n rí sí ń sùtà. So confusion break the bone gangan ni Putin wà. Ó wá jẹ́ double wàhálà fún for dead body ẹ̀ torí ó ti sú ọrọ̀ ajé gan impact ẹ̀ ni. Owó ogun ṣe wá rí Ukraine ní ìsìn yẹn wá ti declare 40 days tán fẹ́ mọ́ fi da àdó olóró gbogbo eléyìí tán símà tí ìyẹn á rò pé òun dá mísáì sílùú wọn tán kàn ọ̀rá ń ṣe jẹ́jẹ̀jẹ̀ gbogbo owó tán rí gbà lọ́wọ́ partner ya àti eléyìí tán EU àti eléyìí tí EU freeze tó jẹ́ owó Russia wọ́n ní àkàtà ti Ukraine ní ó bọ̀ sí. Àwọn yẹn wá lọ fi ń ṣe drone, wọ́n wá ṣe drone, wọ́n wá ṣe bí ìgbà tí oyin. Ta ló ti rí migration oyin rí? Àwọn tí mo tún bí ẹ̀yin mọ́ mi ẹ̀yin bá mi. Ṣùgbọ́n tí ò bá lo oko, tí ò gbé ní agbègbè oko, ó lè mọ́ rí o. Tí oyin bá move, ẹ rò pé àṣàsí ni. Tán bá dé, wọ́n máa dúró lójú ọ̀nà, tán máa sinmi ọjọ́ kan
tán dúró wájú ilé mi, igi kan wájú ilé mi tán dúró ń bẹ̀, mo ń bind and cast ni láàárọ̀ kùtùkùtù wọ́n kàn mọ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí wọ́n fi lọ bí iṣẹ́ mo pa owó lẹ̀kùn lédè wọ́n wọlé mi ó sì súnmọ́ kí wọ́n yà lé mi rárá. Nígbà tí wọ́n fi move báyìí wọ́n ròyìn bọ́n ṣe move, wọ́n ṣe fídíò ẹ̀dì mi wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bọ́n ṣe máa migrate ni. So style tí Ukraine lò nìyẹn pẹ̀lú drones, kéèyàn send 660 drones lẹ́ẹ̀kan náà, kó sì send ẹ̀ sí location kan náà, jurisdiction kan náà, pé àwọn máa báyé ẹ̀ jẹ́. Èlò ni drones tó sì ń send nǹkan kan, kéèyàn wá máa lo defense air system tó jẹ́ pé tẹ́ bá send missiles ẹ̀yọ̀ kan báyìí $millions ló bá dé, ẹ wá ń fi ń pàdé drones, ẹ wá ń já wọn wálẹ̀ irọ́ ó ju 660 lọ, 660 náà já wálẹ̀, ó dá pé 800 and something náà send. Ẹ wá wò kí bí 200 wá rí ìjálulẹ̀ pẹ̀ládùn olóró ó bà nǹkan jẹ́, pàápàá jùlọ ibi epo rẹ̀ gangan àti bíríjì kan ní Crimea náà ń target. Wọ́n náà ti wá ready báyìí, wọ́n ní 40 days kéèyàn wá máa send the drones tó káti ẹ̀ pé ní 500 drones every day. Bí kankan ò bá balẹ̀ ń bẹ̀ tó bá súùtì gbogbo ẹ̀ dáhùn, nǹkan ò ní rí bákan náà fún Russia, nítorí owó kí ló fẹ́ fi owó bó ló ti fẹ́ rówó tún nǹkan fi missiles tán fi ń pàdé drone yẹn wọ́n. Ara mistake America náà ṣe ní Iran nìyẹn, ọlọ́gbọ́n lórí ẹja mú Trump ó yá tètè wá ọ̀nà tán fi reach peace deal. Mo gbọ́ kan tó ti ju àdó olóró síra wọn lánàá nítorí wọ́n ní Iran náà ó ju àdó olóró sí ọkọ̀ ojú omi ilé náà bá ní ó dáa àwọn ò dọ̀ lóhùn. Wọ́n ti jọ fẹnu sọ wípé kán sí Strait of Hormuz, ó tún lọ ń jà àdó olóró, wọ́n dáná ya wọn gidi ni o, inú wa ń bí Iran pé Iran náà lágidi. So lọ́rọ̀ kan ń jọ bí ẹni wípé àpò ti ń tó báyìí. Ó tún wá nílùú kan tán pè ní Belarus, ẹni tó jẹ́ kíní ibẹ̀ òun bá Putin ṣe, òun ràn Putin lọ́wọ́. Ukraine ti wá fi ohun líle lẹ̀, wọ́n wá fi ìjẹ́sì 24 hours náà fún pé tán bá tún rí tó send anything, ìlú kékeré lòun náà lára àwọn tí Russia annex ni bí Ukraine náà ṣe rí, ṣùgbọ́n wá fara mọ́ Putin láti mọ̀ dáná yá kìíní òun ó dojúkọ. Ó sì dùn mú tiẹ̀ torí ẹni tó gbójúlé yìí ń lọ́wọ́ rẹ̀ òun àwọn yìí ọdún 4 ó ti kọjá, ẹ̀rù páwọn ó parun sáwọn parun báyìí, ẹ̀rù wá ń bà yẹn wọ́n ló ń tó ara báyìí. So káwọn orí tí ọ̀rọ̀ wọn jà sí o, bóyá Putin pẹ̀lú ìgbéraga rẹ̀ yóò padà wá simmer down. Òun náà ó sì máa rántí wípé tí ìyà kékeré ìbádùn ìsanlẹ̀, ìyà ńlá gbogbo nǹkan ogun tó ń lò ní tó ń fi ń ṣàkárà USA ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ti fẹ́ lò tó fi lọ ń yá nǹkan ogun ní North Korea àwọ̀wọ̀ kúndùbù tí wọ́n tẹ́sítì kìíní lójoojúmọ́ ẹ̀. Ẹ wá mọ iye ọmọ ogun ẹ̀ náà tó ti ṣòfò dànù. Wọ́n tún ti wá rí president Ukraine bí alágídí wípé ilé ìgbọ́ kì í gbà ní, kò ṣetán láti gbọ́ anything. Nínú ẹ̀ náà ti ń develop ogun gidi ni o, kì í ṣe ogun ajósùnmọ̀mí o. Ẹ wá wo bọ́n ológun Nàìjíríà wọ́n ṣe ń bọ́ sí ibi tá ti ń ṣe local weapon tó, ṣé Nàìjíríà náà ò lè máa ṣe local weapon ni? Ó ti ẹ̀jẹ̀ AK-47 locally náà tán gbé fáwọn Àmọ̀tẹ́kùn. Ẹ wo iṣẹ́ táwọn Àmọ̀tẹ́kùn ń ṣe, ẹ wo iṣẹ́ ribiri táwọn Àmọ̀tẹ́kùn ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta. Kánà náà ní agbára láti prosecute, tí ìṣe pé wọ́n á tún ṣe mọ́ fàlẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n a dúpẹ́ o tí iṣẹ́ tí ọlọ́pàá Ogun State àti Lagos State ṣe lánàá, operation kò sáàyè fún wèrè mọ́, kò sáàyè fún agbésùnmọ̀mí. Ẹ sọ pé no space for Sharia law in Yoruba land, no space for blasphemy law in Yoruba land. Ẹjá mọ̀ fi lè ṣe lọ ẹ bá pín wá dénú yín o, àyá ó ti ń dóde wá fẹ́ gbọ́ adébẹ̀nù Abala ń bára ẹ̀. God bless you. Ọ̀sẹ̀rẹ̀ lọ́sẹ̀ yóò jẹ́ fún wa and I love you, I do. ẹnu Abala ń bára ètò ní ẹjẹ́ ń sáré gbé débẹ̀ pàápàá ọ̀dọ̀ Mr. Yofayose là ń lọ, ó sì ń tẹnu mọ́ wípé a ní lórí ọ̀rọ̀ oríire àwọn ọmọ tán kó lọ ń bẹ̀ wípé jò lọ́wọ́ nú pé òun ò ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ àwọn kan máa ń plánù ìjínigbé ara wọn. Ní kí ló tún wá ń sọ, ó ti sọ lẹ́ẹ̀kan, kí ló tó tún ṣàtẹnumọ́ pé ṣé ń tó wá ń sọ fún wa pé bọ̀dà sí Mákindé ẹjọ́ fẹnu ara rẹ̀ sọ ẹnu àgbà lóbi ti ń gbó, ẹnu oníkàn
láti gbọ́ pọ̀n òun yóò kúkú là mọ́lẹ̀ bó bá ṣe là mọ́lẹ̀ mo jẹ́rìí rẹ̀. You ask questions about Governor about- Makinde of Oyo State. Is Go there ahead. something personal between both of you? Because you accused him of politicizing security, and the people of Ibadan have said they have responded, and they have said you should not set Ibadan on fire because you are saying Makinde's ambition is to dethrone the Olubadan. Is there something personal here? Yes, let me explain to you. You know, today, let us leave Oyo State first. I'll come back to that. Many people form their own kidnapping. Many, even husband and wife, can form it for material gain. You see a situation where a council chairman forms our own kidnapping or arrange kidnapping of some people just for them to be in office. So there's no big deal. It is the thing, it is what they are doing today, which is regrettable. It has been monetized, even at the security levels. At different levels in families and colleagues, a lot is done. So what I'm saying in effect was an allegation. In my view, the incident surrounding what happened in Ogomosho and the response of the state government. But let me tell you very quickly, it is equally the responsibilities of the state. The federal government is to complement efforts of the state. Yes, they are not chief security officers, but the necessary resources are in their hands to mobilize the police in their states, to mobilize relevant agencies of government for information that can prevent, that can act on the spot, and that can cause after incidents response. You see, no governor here will tell me that we don't have resources to manage our affairs. When there is a declaration of a state of emergency, in some states, it brings in the federal government's intervention. And I want to say to you, it was the responsibility, and it still is the responsibility of all state governors to manage the security network of their states. Again, when I was governor of Ekiti, I prevented, through due legislation, you cannot carry cows in my state. I mean, cows cannot roam in my states. Cows cannot move in my states in the night. You have to actually have a dedicated place where cows should be. And when some flouted this authority, we pursued these cows, took custody of them, and we were it for the state's benefits. If your cows are very important to you, if there are certain things that are important to you, you must guide it jealously. You don't go in the night and destroy the livelihood of so many people. Those are at the state level. Don't bring the government, federal government into this. It is easy to blackmail anybody. It is easy to blackmail the federal government at all times because people are interested in the seat of the president. So, for me in Oyo State, in the course of that problem, Governor of Oyo State, Governor Makinde, and the government were not proactive enough. While you still have to do what you have to do, it took a while before the response. You understand? And there are things we must remember. Don't tell me anybody cannot do anything in Nigeria. A lot get away because they are not caught. They seem to be saints because before they are not caught. So it is expected of a government, not only in Oyo State, the local government and the state government, to ensure and have proactive measures. I don't care what anybody says in Oyo State. Anybody talking from Oyo State is definitely on the other side. Recall I said that the Olubadan was to be removed. I stand by that at the time. I don't play to the gallery. But when you are caught and you are in the ring, you barely can do nothing. In Oyo State, the traditional rulers, the foremost traditional rulers, the Alaafin of Oyo was installed by Governor Makinde. The Shango of Ogomosho was installed. The Olubadan was installed. When you look at the controversies leading to their installation, and the face-off today, you will not be surprised that Governor Makinde has capacity to do anything. How do you coronate a supposed traditional ruler without their presence? How do you spend so much resources when the people you want to coronate are not seated? It was Governor Makinde that brought the Alaafin for you. They are back to back now. If I'm not making this mistake, the situation is still the same in Ogomosho. So something is fundamentally wrong. If anybody is timid, I am not timid to say my mind. I'm a former governor. If you are governor today, you met us on the job. It's only governors that doesn't know what is, former governor that doesn't know what's up. That a sitting governor can be doing the wrong thing, you can't tell him. So I say it again, everything I've said before now, I stand by them, I don't shy away from them, and I want to say to you, there's still a lot to be desired. Okay. Of the government for your state. Led by Governor Makinde. Just one more question on Oyo State politics and Governor Makinde. You said that you will work against Governor Makinde because he disrespected you. And that's why I asked the question, is there something personal between the two of you, or is it the issue that he has gone to another party while you are still in the People's Democratic Party? But let me say to you, Dr. Abati,
I was sitting on that same seat, and then as the only governor of the West. And I stand to be corrected. Anybody can say whatever they like. I was in very vantage position to block Governor Makinde getting the ticket at the time if I'd wanted to. Babala Doja, the current Olubadan, and a few of them were interested in the ticket. We worked for Governor Makinde, we worked for God. Let's put that aside. If I were to be not on the same page with him, why would he invite me to Bomosho to come and hand in the flag to him, the red pen, and all that? So let's call it spade a spade. You see, it doesn't matter what it is today. Makinde has not been fair to me. He has not been fair to me. He took all the structure of the PDP from me since 2022. He took all the structure. We were given 4 slots from the federal. We were given the national vice chairman. We were given the deputy national secretary. We were given the national publicity secretary and one other. I can't remember now. And the understanding is that because Governor Fayose is a major factor there, please, he should take one. He took everything. But that's not the issue. But that won't seal my mouth. I'm not that kind of a person that will be timid when you are doing the wrong thing. He personally took the candidate that was defeated in Ekiti, using the boys that I brought up. Today, the candidate has gone home now, defeated with about 10% of the vote. And he went about all the states of the Southwest to install cronies. So when you say there are issues that has nothing to do with observations in terms of issues that concerns the state. My family is in Ibadan. I grew up in Ibadan. I was born in Ibadan. My business is in Ibadan. So you can't come and tell me I don't have a stake in Ibadan. So there are issues on a personal note, but on the political turf, the truth must be told. Are we saying he doesn't have issues with the governor of your state, with the Olubadan of Ibadan? Olubadan can deny sometimes. When he denied this one, when his palace denied that they don't have issues with Governor Makinde, why did the House of Assembly person came and mention stories that Olubadan tried to invite him to talk to him? But Olubadan has denied that. So when I give information, when I told them that Governor Makinde took 50 billion from the presidency, they denied it. Eventually, they owned up to 30 billion. So when you follow my trend, you will see that whatever I say comes to pass. And not only in your state, in most states, because I do my own work, I get the facts right. I don't just come to the television and be blabbing.